kí gbogbo wa nínú ilé, mo kí àwa bàbá, mo kí ìyá, mo kọ́mọdé, mo kọ́kùnrin, mo kọ́ ọ̀dọ́, mo dẹ̀ kí gbogbo àwọn arúgbó wa ní pé Ọlọ́run lọ́jọ́ èní kò ní fi gbogbo wọn sílẹ̀. Ẹ̀yin tẹ́ bá tí wọ́n ń darapọ̀ mọ́ wa lórí ètò títí alẹ́ òní, ẹ má gbàgbé láti máa bá wa ṣe kíni, láti máa bá wa pín ètò yìí síta. Ẹ má bá wa like ètò yìí. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́ tẹ́ bá ti subscribe sórí ìkànnì wa, ẹ bá wa subscribe sórí ìkànnì wa yìí. Green for God News, Green for God TV, G4G Support. Ẹ wá tí wá lọ sórí ìkànnì mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí. Ẹ rí ìkànnì bàbá Adele síbẹ̀. Ẹ lọ bá mi gbé ọwọ́ lé subscribe button wọn. Ó ṣe kókó. Ọlọ́run ọlọ́jọ́ èní kò wá ní fi gbogbo wa sílẹ̀ o. Tẹ̀sí wá ń bá wa subscribe sórí ìkànnì tí mo dárúkọ. Green for God News, Green for God TV, G4G. Tẹ̀sí ń gbé ọwọ́ lé. Ọlọ́run ọlọ́jọ́ èní kò ní fi wálẹ̀. Orí ìkànnì mẹ́tẹ̀ẹ̀ta láti máa bẹ̀rẹ̀ ètò ní alẹ́ òní. Orí ìkànnì mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ, a máa ṣe ètò lórí ẹ̀. Ètò kan náà ní gbogbo rẹ̀. Ibikíbi tẹ́ bá wà lórí ìkànnì mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ bá wa dó síbẹ̀. Ẹ ní láti kó mẹ́. Ẹ ní láti ṣe kíni, láti kúrò lórí ibi tẹ́ bá wà. Ẹ bá wa dúró síbẹ̀. Kẹ́ máa gbọ́ gbogbo àlàyé tá máa ṣe ní alẹ́ òní. Mo wá kí gbogbo wa o lórí títí alẹ́ òní, lórí ètò títí alẹ́ òní, pé Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀. Ọlọ́run ọlọ́jọ́ èní kò ní fi wálẹ̀. Ibikíbi tá bá wà lórí ìkànnì ní gbogbo orí mẹ́tẹ̀ẹ̀ta, mo kí wa dáradára. Mo kí àwa ìyá, mo kí àwa bàbá, mo kí àwa ọ̀dọ́, mo dẹ̀ kí obìnrin sọ́kùnrin, gbogbo wa pátápátá ni mo kí lórí ètò títí alẹ́ òní ní pé Olúwa ọlọ́jọ́ èní àníṣe kò ní fi gbogbo wa sílẹ̀. Ọwọ́ ta wá fi ń pín ètò yìí, ọwọ́ ta fi ń like ètò yìí, ọwọ́ ta dẹ̀ fi ń subscribe sórí ìkànnì tí mo dárúkọ, ọwọ́ wa a mà ní fi gbé ọwọ́ sí. Ẹ wá bá wa lọ sórí gbogbo àwọn ìkànnì tó ń gbé òtítọ́ dání. Ẹ bá wa lọ gbé ọwọ́ lé subscribe button sórí ìkànnì wọn. Ẹ má fi ẹnì kankan sílẹ̀. Gbogbo wa pátápátá ta dúró lórí òtítọ́. Ẹ bá wa subscribe sórí títí ìyá wa bíbí ọmọ Yorùbá, bàbá wa ìjìnlẹ̀, AY, àtètè dé talk show, bàbá wa Julius, bẹ́ẹ̀ lọ. Àwọn tẹ́ mọ̀ pé wọ́n gbọ́ òtítọ́ dání, ẹ bá wa subscribe fún wọn. Ẹ bá wa pín ètò wọn. Ẹ bá wa like ètò wọn. Olúwa ọlọ́jọ́ èní kò wá ní fi wálẹ̀ o. Ibi tẹ́ tún wá lọ subscribe sí, ẹ wá lọ sórí ti bàbá wa Black Lion. Ẹ lọ bá wa gbé ọwọ́ lé. Ẹ lọ bá wa gbé ọwọ́ lé. Olúwa ọlọ́jọ́ èní tàbí máa ń sọ́sẹ̀, kò ní fi gbogbo wa sílẹ̀, kò ní fi yín lẹ̀, kò ní fi èmi lẹ̀, kò ní fi ẹnikẹ́ni sílẹ̀ lórí ètò, kò ní fi ẹnikẹ́ni sílẹ̀. Ẹ má bá wa pín. Orí ìkànnì tẹ́ ẹ bá wà lórí ètò tí alẹ́ òní tí mo ṣe ń sọ, ẹ máa gbé ọwọ́ lé. Ibi tẹ́ bá wà, ẹ dúró síbẹ̀. Nǹkan kí nǹkan tẹ́ bá ń gbọ́ lórí Green for God TV, òun náà lẹ máa gbọ́ lórí Green for God News, òun náà lẹ máa gbọ́ lórí G4G Support. Ìkankan náà ni, kò sí yàtọ̀ lórí gbogbo ẹ̀. Ìkankan náà ni. Ìkankan náà ni. Ojú tẹ́ ń wò ńbẹ̀ náà lẹ máa rí. Ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ níbẹ̀ náà lẹ máa gbọ́. Kò sí yàtọ̀ lórí gbogbo ìkànnì tá a dárúkọ yìí. Lẹ́ẹ̀kan sí, mo kí wa o, mo kí àwa ìyá, mo kí àwa bàbá, mo kí àwa ẹ̀gbọ́n, mo dẹ̀ kí àwa àbúrò. Gbogbo wa pátápátá lẹ máa mo kí. Àwọn kankan máa wà tá máa ṣọ́ àwọn fídíò kọ̀ọ̀kan tó máa dẹ́rùbà àwọn èèyàn kọ̀ọ̀kan. Kò yẹ kó dẹ́rùbà àwọn èèyàn kọ̀ọ̀kan. Kò ní ṣe eléyìí ń ṣe ọ̀rọ̀ fídíò tó máa ń dẹ́rùbà èèyàn. Fídíò yìí jẹ́ fídíò tó jẹ́ pé ó máa ṣí ojú àwọn ọ̀dọ́ síta, tó máa ṣí ojú wọn sílẹ̀ láti máa mọ gbogbo footstep tó yẹ kán gbé, láti máa mọ gbogbo footstep tó yẹ kán gbé lórí Ìjọba Adele tó ní pẹ́ wọlé. Láìpẹ́ láì jìnnà Ìjọba Adele máa wọlé bí olè lóru. Mo kí wa o, mo kí gbogbo wa pátápátá. Ọlọ́run ọlọ́jọ́ èní kò wá ní fi wálẹ̀ o. Bọ́kà tó wá gbẹ́nu wọ̀rọ̀ ní alẹ́ ètò ní, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa like ètò yìí, ẹ bá wa share ètò yìí. Jẹ́ wá mú kíkí mi lọ báyìí. Kíkí mi lọ sórí màmá wa mrsmudupeonitirimkoabiola. Màmá wa tó dúró, tó ń ṣiṣẹ́ takuntakun. Màmá ẹ ṣé gidigidi gan níbi tẹ́ bá dé, ẹ dẹ̀ ṣé gidigidi gan níbi tẹ́ ẹ mú wa lọ. Ọlọ́run ọlọ́jọ́ èní kò wá ní fi yín lẹ̀. Ṣé rí ibi tá à ń lọ, ọmọ Yorùbá, ẹ jẹ́ á ṣí ojú wa. Ó ṣe kókó lórí ìrìn àjò táwa yìí, ó ṣe kókó. Màmá wa ti ṣiṣẹ́ takuntakun. Màmá wọ́n ti ṣiṣẹ́ takuntakun. Òun la láti máa ṣe kíni, láti máa kí màmá. Wọ́n ní pé
ẹ jẹ́ á kí àwọn èèyàn tó bá ń ṣe dáadáa. Màmá ń ṣiṣẹ́ fún ìran wọn, wọ́n ń ṣe gbogbo nǹkan dáradára fún gbogbo ìran ọmọ Yorùbá. Ó yẹ ká wá ṣe kí ni, ká máa gbé gbùsà fún màmá ní gbogbo ìgbà. Tá bá jí láàárọ̀, ẹ jẹ́ á gbàdúrà fún wọn. Tó bá jẹ́ lọ́sàn-án, ẹ jẹ́ á gbàdúrà fún wọn. Tó bá jẹ́ lóru, ẹ jẹ́ á gbàdúrà fún màmá pẹ̀lú iṣẹ́ tó ń ṣe. Ní pé Olúwa kó má fi wọ́n sílẹ̀, k'Olúwa kó má dẹ̀yìn lẹ́yìn wọn, k'Olúwa kó gbé wọn débi tó ń lọ, èrò ibi ayọ̀ tá ń lọ, k'Olúwa gbé wọn débẹ̀. Kí wọ́n tó débẹ̀, kí Olúwa ti lọ tẹ́lẹ̀ fún wọn bẹ́ẹ̀. Kán tó rò ó, Olúwa ti máa bá wọn rò ó. Gbogbo nǹkan tó bá ń ṣe, Olúwa yìí ni kó máa bá wọn ṣe. Ẹ wá máa bá wa pín ètò yìí, ẹ máa bá wa like ètò yìí. Màmá, a kí yín gidigidi gan. Mo wá tún wá kí gbogbo àwọn ìyá, àwọn bàbá tó ń gbójú síta, tó ń ṣiṣẹ́ pẹ̀lú màmá. Màmá, bàbá, gbogbo yín pátápátá la kí lórí ìkànnì yìí. Ní pé Olúwa ọlọ́jọ́ ìní kò ní fi gbogbo wa sílẹ̀ o. Ọwọ́ tẹ fi ń pín, ọwọ́ tẹ fi ń ṣiṣẹ́ yìí àti làákàyè tẹ fi ń ṣe gbogbo ẹ̀. Olúwa ọlọ́jọ́ ìní àwa máa wà pẹ̀lú yín, kò ní fi yín sílẹ̀. Olúwa á máa tẹ̀lé yín lọ, á dẹ̀ máa tẹ̀lé yín bọ̀ ibikíbi tẹ bá ń lọ. Ọlọ́run á máa ṣíwájú yín débẹ̀. Gbogbo ọ̀tá nínú ọkùnrin, nínú obìnrin ni, tó bá dẹ páńpẹ́lẹ̀, orí ara wọn náà máa fi kó sí láṣẹ Elédùmarè. Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ẹ ṣé gidigidi gan. Kíkí mi wá tún wá lọ sórí bàbá wa Black Lion. Bàbá, ọmọ Yorùbá mọ̀ lóore fún yín bàbá. Iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ takuntakun ni. Gbogbo ọmọ Yorùbá pátá ló mọ̀ lóore fún yín. Iṣẹ́ tẹ̀ ń ṣe, Olúwa ọlọ́jọ́ ìní kò wá ní fi yín lẹ̀. Gbogbo àwọn ọ̀tá yín pátá báyìí náà máa ṣe kí ni, náà máa filẹ̀ ṣaṣọ bora. Ó ti di dandan bẹ́ẹ̀. Gbogbo ọ̀tá yín, ó jẹ́ ọmọdé ní, ó jẹ́ àgbàlagbà ní, ó jẹ́ ọkùnrin ní, ó jẹ́ obìnrin, ó jẹ́ ọ̀dọ́, ó jẹ́ ẹnikẹ́ni nínú àwọn ọ̀tá lọ̀tá ń jẹ́. Gbogbo wọn pátápátá náà máa ṣe kí ni, náà máa filẹ̀, wọ́n máa fi aṣọ bora láṣẹ Elédùmarè. Mo wá kí gbogbo wa pátápátá, àwa tá wà lórí ètò. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí. Mo tún wá kí bàbá wa Ìjìnlẹ̀. Bàbá Ìjìnlẹ̀, iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ máa báṣẹ́ yín lọ. Mo ti máa ń sọ, ẹ dé fìlà má wo bẹ̀. Gbogbo àwọn ọ̀tá yín lẹ́ẹ̀kan, gbogbo wọn náà máa ṣe kí ni, náà máa tàkìtì. Nínú tàkìtì, tó bá tàkìtì, inú kòtò náà tàkìtì sí. Gbogbo ọ̀tá nínú obìnrin, nínú ọkùnrin ni, gbogbo wọn máa tàkìtì ni láṣẹ Elédùmarè. Ẹ máa báṣẹ́ yín lọ bàbá. Ọlọ́run ọlọ́jọ́ ìní kò ní fi ẹ̀yin náà. Gbogbo àwa tá wá dúró tán pátápátá, ká dúró lóbìnrin lọ́kùnrin, Ọlọ́run ò ní fi wálẹ̀ láṣẹ Elédùmarè. Olúwa tó ti ń bá wa bẹ̀rẹ̀ ìrìn àjò yìí kò wá ní padà lẹ́yìn wa o. Nǹkan kí nǹkan tó bá lè ṣẹlẹ̀ láàárín àwọn ọ̀tá tó fẹ́ gbé wá sí àárín wa, Ọlọ́run ọlọ́jọ́ ìní á bá wa dá padà sọ́dọ̀ wọn. Àwọn náà máa forí ara wọn, náà máa fi gbé. Tó ṣe máa rí nìyẹn. Mo wá kí gbogbo wa o. Mo wá kí gbogbo àwa tá à ń ṣí ètò, tá máa ń like ètò, tá máa ń comment, tá máa ń ṣe gbogbo ẹ̀ létòlétò. Gbogbo wa pátápátá ni mo kí. Mo kí bàbá wa Isaac, mo kí ìyá wa bíbí ọmọ Yorùbá, bàbá ìyá, mo kí yín. Mo kí bàbá wa Samson, mo dẹ̀ kí bàbá wa Àlàbí, mo dẹ̀ kí ìyá wa àbí bàbá wa Christiana, mo kí yín gidigidi gan. Pé Olúwa ọlọ́jọ́ ìní kò ní fi wálẹ̀. Àtàwọn tá tún sì máa padà láti lọ wo ètò yìí, gbogbo wa pátápátá ni mo kí. Àtàwọn tá máa wà lábẹ́ ètò, tá máa gbọ́ gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, gbogbo wa náà ni mo tún kí láṣẹ Elédùmarè. Ọlọ́run ọlọ́jọ́ ìní kò wá ní fi yín lẹ̀, kò ní fèmí lẹ̀, kò ní fi gbogbo wa sílẹ̀. Ọwọ́ tá fi ń pétò yìí, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa ṣí ètò yìí, ẹ bá wa like ètò yìí lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo wa o. Mo kí gbogbo wa nínú ilé. Ó yá, ẹ jẹ́ á máa fi lé kíni, ẹ jẹ́ á kọ́kọ́ fi lé ká máa fi ṣí ètò ti alẹ́ òní. Ní pé Olúwa ọlọ́jọ́ ìní kò ní fi wálẹ̀ o, kò ní fi yín lẹ̀ o, kò ní fi gbogbo àwọn ọ̀dọ́ sílẹ̀ o. Ọ̀dọ́, àsìkò yín rèé o láti dìde, láti gba ògo yín. Ó ti dé báyìí, ọgbọ́n ọ̀dọ́. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, bí Ọ̀yọ́ lẹ́wà, bí Ọ̀ṣun state lẹ́wà, bí Ògùn state lẹ́wà, bí Oǹdó ló wà, bí Ọ̀yọ́ empire ló wà, bí Èkìtì ló wà, àbí bí Èkó ló wà. Gbogbo yín pátápátá là ń pè báyìí pé tí ìjọba àdèlé bá wọlé, ẹ má ṣe kí ni, ẹ dìde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, bílíọ̀n kẹ́ dìde, kẹ́ lọ tààrà ṣàṣàṣàṣàṣà, kẹ́ lọ ṣe kí ni, kẹ́ lọ gba oríire yín. Gbogbo àwọn àgbààgbà yìí ilẹ̀ Yorùbá, gbogbo àwọn bàbá, gbogbo àwọn gọ́vnọ̀, gbogbo àwọn àgbààgbà elite, gbogbo wọn pátápátá lọ́ ti ṣe kí ni, lọ́ ti fẹ́ẹ̀lì gbogbo ẹ̀yin ọ̀dọ́, gbogbo ẹ̀yin youth, gbogbo yín pátápátá lọ́ ti fẹ́ẹ̀lì. Àsìkò yín wà rèé láti ṣe kí ni, láti lọ gbọ́ ògo yín. Tẹ́ bá rántí orin yẹn tó máa ń kọ ní pé ọ máa ń kọ pé orin yẹn jẹ́ kó kúrò, ẹ ṣá orin yẹn lẹ́nà tó bá wá máa gbé wá padà.
wọ́n máa ń kọrin kan wọ́n máa ń kọ àwọn orin kan bọ́ ẹ̀yin ọ̀dọ́ àsìkò yín rèé láti dìde láti gba ògo yín lọ́wọ́ àwọn amúnisìn ó yá ẹja ṣe kí ni ẹja ọkọ̀ fèlè ìbẹ̀rẹ̀ ètò tẹ̀sí wá ń darapọ̀ mọ́ wa ẹ máa bá wa pín ètò yìí ẹ máa bá wa like ètò yìí bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́ ẹ máa bá wa subscribe sórí ètò yìí dẹ́gbà tí subscribe sí Olúwa lọ́jọ́ èní kò ní fi gbogbo wa sílẹ̀ o mo kí gbogbo àwa ìyá dáradára mo dẹ̀ kí gbogbo àwa bàbá dáradára gbogbo àwa ẹ̀gbọ́n dáradára gbogbo àwa àbúrò dáradára both ọkùnrin àti obìnrin gbogbo wa pátápátá ni mo kí ní pé Olúwa lọ́jọ́ èní kò ní fi wálẹ̀ o mo kí wa dáradára gan pé èní jẹ́ Sunday Ọlọ́run lọ́jọ́ èní wà ní fìyín lẹ̀ etí tẹ́ fi ń gbọ́rọ̀ yìí ò ní di ojú tẹ́ fi ń wò ó mà ní fọ́ gbogbo ọ tẹ́ fi ń ṣètò yìí nínú ìkànnì yìí lórí Green for God News Green for God TV G4G support lórí ìkànnì Baba Adele àti lórí gbogbo àwọn tó gbọ́ òtítọ́ dání ọwọ́ yín tẹ́ fi ń share tẹ́ fi ń like ọwọ́ yín yẹn ní fi gbọ́mọ sí láṣẹ Elédùmarè lẹ́ẹ̀kan sí mo kí wa o ire ayọ̀ wà ní wọn wa o ẹ má bá mi ká lọ lórí ètò tí alẹ́ òní ó yá ẹ má bá mi ká lọ ẹ ṣé gidi gan ó yá o. Yorùbá lápapọ̀ ó yá kárẹ̀lẹ̀ ọmọ Yorùbá ká dìde ó yá kárẹ̀lẹ̀ gbogbo àkájọba délé wọlé ó yá ṣẹ́yà kárẹ̀lẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá ẹ̀yin ló kàn ó pẹ́ tí a ti ń sọ wípé ẹ̀yin ni ògo ọjọ́ iwájú wípé ní ìgbà tó bá yá ẹ̀yin lẹ́ ó máa wà nípò àṣé àwọn àgbààgbà ìkàntàn yẹn lásán ni wọ́n mọ ohun tí wọ́n fẹ́ fi yín ṣe àbí àti wá ń gbọ́ báyìí wípé ẹ̀yin ọ̀dọ́ Yorùbá kọ́ṣẹ́mọṣẹ́ níṣẹ́ ni ẹ fi ń gun márúwá wípé ẹ kàwé gboyè níṣẹ́ ni ẹ fi ń gun ọ̀kadà wọ́n sọ yín di oní POS ní ẹ̀gbẹ́ títì ẹ̀yin ọmọkùnrin wá di yahoo wọ́n wá ń sọ ẹ̀yin ọmọbìnrin wá di olóṣó wọ́n fi yín ṣe ìṣekúṣe káàkiri àwọn ọba yìí jẹ́ àgbààgbà ìkà àti àwọn olójẹ̀lú arógbogbògbò jẹ́ wọ́n fi ògo yín tọ́jú ògo àwọn ọmọ tí wọ́n ń fò lókè wọ́n kó àwọn ọmọ tí wọ́n lọ sí ilẹ̀ òkèèrè láti lọ kàwé bí wọ́n bá kàwé tán wọ́n á fi wọ́n jẹ olórí nílé iṣẹ́ ńlá gbogbo bẹ́ẹ̀ ni wọ́n sọ ẹ̀yin di ọ̀rá ìsàsí títì wọ́n ní kí ẹ máa ṣe agbèrò nírònà káàkiri bẹ́ẹ̀ ìbí ò sì jù bí àparò kan kò ga ju àparò kan lọ ó ṣe wá jẹ́ tí àwọn ọmọ tí wọn kì í tọrọ bárà lójú títì tó jẹ́ wípé ẹ̀yin àti àwọn òbí tiyín ní ṣàgbé kí ẹ tó jẹun àsìkò wá ti tó wà yí ẹ̀wẹ̀ tí ìtàn ẹ̀yin ọ̀dọ́ Yorùbá yóò yí padà sí rere ẹ̀yin ọ̀dọ́ Yorùbá ẹ dìde nílẹ̀ agbára tí yóò gba ògo yín padà fún yín ti dé kí ẹ̀yin náà lè gbé ilé ayé ṣe rere ìjọba orílẹ̀-èdè tiwantiwa ti Yorùbá ó ń bọ̀ lọ́nà ìjọba ẹ̀yin ọ̀dọ́ nìyí nítorí gbogbo ìlànà tí a ti là kalẹ̀ nínú ìṣèjọba orílẹ̀-èdè Yorùbá àǹfààní ẹ̀yin ọ̀dọ́ ni ó pọ̀jù níbẹ̀ a fẹ́ máa gbóhùn ẹ̀yin ọ̀dọ́ Yorùbá lókè a fẹ́ kí òkìkí yín kí ó kàn káàkiri àgbáyé níbi ẹ bá ti ń gbé ohun ribiribi ṣe bí ẹ bá ti wá gbọ́ pé ìjọba Adele orílẹ̀-èdè Yorùbá ti dé ẹ̀yin ọ̀dọ́ ẹ̀túyàyà bọ́ sóde kí ẹ wá gbé ìjọba yín wọlé kí a gbé àṣẹ ìlú lé yín lọ́wọ́ kí ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba a ní ìgbàgbọ́ nínú ẹ̀yin ọmọ ọlọ́lá ológo ọ̀dọ́ Yorùbá wípé ẹ lè ṣe ìṣèjọba ilẹ̀ Yorùbá kí ó dára ìjọba orílẹ̀-èdè Yorùbá nìkan ni ó lè fún yín nírú àǹfààní yìí tí ẹ̀yin náà yóò fi rógolo gbé ilé ayé ṣe rere ìjọba Adele orílẹ̀-èdè olómìnira Yorùbá ń bọ̀ ẹ̀yin ọ̀dọ́ Yorùbá kí lẹ tún dúró mú ẹ dìde nílẹ̀ kí ẹ ṣègìrì ẹ̀yin ló kàn. àwa ti gba gbogbo sọnù padà àwa ni ọmọ orílẹ̀-èdè Yorùbá. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé. Iṣẹ́ Olúwa ju tàfà lọ.
Nigeria and orílẹ̀-èdè? Let us start with the understanding of the word èdè. The main word there is the word dè, and it means to bind. It is from that word we got the word ìdè, which means bondage. A Yoruba saying goes, èdè la fi ń dè èrò, and that gives us an insight into how the Yorubas see language. Before words are spoken, they first have to come to our minds as thoughts. It is language that we use to bind those thoughts into something that can be spoken. Èdè la fi ń dè èrò, ohun tó ń dè nǹkan là ń pè ní èdè. And what are we binding? We are binding our thoughts into spoken words. But more than that, èdè is what binds a people together. When a group of people speak the same language, they share a very different kind of bond. To speak the same language already means we think alike, because the pattern of the thinking of the people is always embedded in their language. So ohun tó dè wá papọ̀, òun ni èdè wa. And that is why the Yoruba word for nation is orílẹ̀-èdè, orí ilẹ̀ tí a ti ń sọ èdè kan náà. A geographical expression within which a mutually intelligible language is spoken. And that is why the word tongue can be used in place of nation, because what makes a nation is the fact that they speak the same language. And this sameness of language is always responsible for the greatness of any nation. England understands this fact, and that is why they have pushed the English language to where it is today. Russia understands this, and that is why they seize every opportunity to speak their language. The Chinese understand this importance of language, and that is why their own language is the language of all their technological products. Ashalewa also understands this fact, and that's why they have devoted their lives to promoting the culture and language of the Yoruba people. There is no telling the greatness that the people will experience if only they decide to speak their language aggressively. That saying goes, èdè la fi ń dè èrò. Ẹni bá ń sọ èdè elédè, èrò elérò ni ó máa rò. Ẹni bá ń ro èrò elérò, ìṣe oníṣe ni ó máa ṣe. Ẹni bá ń ṣe ìṣe oníṣe, ìwà oníwà ni ó máa wù. Ẹni bá sì ń wo ìwà oníwà yóò jẹ́wọ́. Our ancestors came up with that because they understand the importance of speaking one's own language. As I have said earlier, a people's way of thinking is found in their language. Their culture, their concepts, their reasoning, everything about them can be found in their language. You can't be a proper Yoruba if you are not speaking the Yoruba language. So if you are watching this and you can't speak the Yoruba language, you've got to do something urgent about it. Ashalewa is an institute that teaches everything about being Yoruba. They teach the language, how to speak it and how to write it. They also teach the culture and the history of the people. You should take advantage of this for yourself or for your children, especially for those of you outside Nigeria. If you want more information about how they run their programs, please send a DM to this Instagram handle or contact this number on WhatsApp. Trust me, this is the decision you're going to be glad you made. Washiri. Àìtètè jí mi lénìí kì í ṣe tàsùnpara. Ọ̀rọ̀ orílẹ̀-èdè mi ló mú mi lọ́kàn tí ṣorílẹ̀-èdè Yorùbá. Orí ìrònú yìí ni mo wà tó oorun fi mú mi lọ o. Ní kété tí oorun mú mi lọ ni mo bọ́ sójú àlá. Ohun tí mo rí lójú àlá mi, ó yà mí lẹ́nu. Gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá, ẹ bá ń wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ máa bá mi kà lọ. Ní kété tí mo bọ́ sójú àlá sójú ìran, mo rí ọ̀pọ̀lọpọ̀ arúgbó tàwọn tó mi jẹ́ lójú, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀pẹ́ẹ̀rẹ̀, mo rí ọ̀pọ̀lọpọ̀ aláboyún, ọ̀pọ̀lọpọ̀ amúkùn lọ́kùnrin àti lóbìnrin. Kí ni gbogbo wọn ń ṣe ni wọ́n ń sunkún o. Wọ́n ń bomi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, wọ́n ń sunkún bí ọmọ tuntun. Àmọ́ ohun tó wá yà mí lẹ́nu tó jọ mí lójú ni wípé kàkà kó mi ó máa jáde lójú àwọn tí wọ́n ń sunkún yìí, ẹ̀jẹ̀ tó nípọn ló ń jáde lójú wọn. Mo dúró mo wòye mo wò sùn. Ṣàdédé ni mo rí ọkùnrin kan ló dúró tì mí. Ó ní ọmọ. Ó ní ǹjọ́ rí àwọn tí wọ́n ń sunkún yìí. Ó ní lára àwọn tí wọ́n ń sunkún yìí, àwọn tí wọ́n ti fi ikú oró tí wọ́n ti fi pa ń bẹ lára wọn. Àwọn tí wọ́n ń sunkún yìí, àwọn tó jẹ́ wípé nípa ìbímọ ni wọ́n gbà lọ sọ́run àṣàǹtẹ̀ ó ń bẹ lára wọn. Àní àwọn tí wọ́n ń sunkún yìí nípa pé à ń jà fún òmìnira orílẹ̀-èdè lọ́pọ̀lọpọ̀ wọn fi sọ ẹ̀mí rẹ̀ nù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn amúkùn tó rí yìí nítorí wípé wọ́n fẹ́ kí orílẹ̀-èdè wọn di òmìnira ni wọ́n fi di amúkùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tuntun tó rí yìí níbi tẹ́lòmíì ti ń sá àsálà fún ẹ̀mí rẹ̀ ń ló ti fi ilẹ̀ ṣaṣọbora o. Ọ̀pọ̀lọpọ̀ fọjọ́ ọlọ́jọ́ lọ nítorí ẹ̀ṣẹ̀ tí wọn ò mọ̀dí. Wọ́n kàn ṣàdédé mú ẹlòmíràn, wọ́n fi rọ́pò ẹni tó ṣẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n, wọ́n dájọ́ ikú fún, wọ́n sì pa á lábàádì. Oríṣiríṣi ọ̀rọ̀ ni bàbá yìí sọ ìdí tó fa ìdí tí àwọn ẹni wọ̀nyí fi ń sunkún.
tó sì jẹ́ wípé ẹ̀jẹ̀ ló ń jáde lójú wọn. Mo wá kọjú sí bàbá ẹ̀, mo ní ǹjọ́ wá lè túmọ̀ sí wípé ẹkún tí wọ́n ń sun yìí ló máa mú òmìnira wá bí? Bàbá ẹ̀ mérí, ó ní ọmọ, ẹkún ẹ̀san ni, torí pé ẹ̀jẹ̀ wọn, ìṣẹ̀dá wọn ó ń béèrè fún ẹ̀san. Mo mí kanlẹ̀, mo ní lórílẹ̀‐èdè mi tí ṣorílẹ̀‐èdè Yorùbá. Bàbá yìí tún wá sọ fún mi, ó ní kí n wò ó, ọ̀pọ̀lọpọ̀ sì wà nínú oko ẹrú síbẹ̀, ṣùgbọ́n mo rán áńgẹ́lì mi sí wọn, bí wọ́n bá lè gbọ́, bí wọ́n bá lè gbà, torí pé mo ti tú wọn sílẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, kí wọ́n ó kàn dìde láti fi òmìnira wọn sójú ìṣe ni. Èyí ló tún mú kí n tún gorí afẹ́fẹ́ wá láti wá sọ fún gbogbo ọmọ Yorùbá wípé láti òkè ọ̀run mímọ́ lọ́lọ́wọ́n bá mi ti ṣètò màmá wa tí ṣe Chief Mrs. Modupeonitirimkoabiola aya Abiola, àní láti tú gbogbo ọmọ Yorùbá sílẹ̀ kúrò nínú ìdí ẹrú tí wọ́n fi wá sí lọ́jọ́ tó ti pẹ́ o. Ìdùnnú bẹ̀ wá rèé o. Oṣù kọkànlá ogúnjọ́ ọdún tó kọjá lórílẹ̀‐èdè Yorùbá ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè káàkàn fi òmìnira wa sójúṣe lókù o. Ìyẹn ni wípé láti gbé àwọn adelé wa wọlé kí wọ́n bọ́ sójú iṣẹ́. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tó yẹ kẹ́ ẹ dìde kẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ ṣe bí ẹni wípé kò kàn yín, tẹ́ ẹ dágun lásọ̀rọ̀ wa, ẹ̀yin nù o, Ọlọ́run nù. Gbogbo ẹ̀yin ọba aládé tó yẹ kẹ́ ẹ dìde sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, tẹ́ ẹ kọtí ọ̀gbọ́n yín, tẹ́ ẹ dáhùn, ẹ̀yin nù o, Ọlọ́run nù. Gbogbo ẹ̀yin alẹ́nu lọ́rọ̀, ọ̀jọ̀gbọ́n, ọ̀mọ̀wé tó yẹ kẹ́ ẹ dìde sọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, ẹ̀yin nù o, Ọlọ́run nù. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ yìí kàn ṣùgbọ́n tẹ́ ẹ dágunlá, ẹ má gbàgbé bàbá yẹn sọ wípé ẹkún ẹ̀san ni. Ẹ̀san ò sì gbóògùn, ó dájú dandan wípé ẹ̀san á ké. Black Lion ló ní kí n máa sọ eléyìí fún gbogbo mùtúmùwà pátápátá, akíkanjú ọkùnrin lójú ogun ni. Láìpẹ́ ọjọ́ ẹ tún máa gbúròó mi o. Mo dé bí mo dúró ná, adélé wọlé tán o. Ẹ jẹ́ akéde rẹ̀ fún gbogbo ènìyàn. Gbòdògbò ọ̀rọ̀ rẹ̀ gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ àjọ mi wò, ká sì tún bẹ̀rẹ̀ wa léèrè wípé kí ti ẹ̀yìn díẹ̀ gan-an tí ọ̀tá fi pọ̀ fún òmìnira Yorùbá 2022. Kò sídìí méjì o. Ṣé ẹ mọ̀ pé ẹni tí ń múni lẹ́rú kò ní fẹ́ kẹ́rù òun ó bọ́? Ẹni tí ń múni ń sè kò ní fẹ́ kẹ́ni tó òun mú sè kó lọ lómìnira. Ọ̀pọ̀lọpọ̀ ìwà ìbàjẹ́, ìjẹkújẹ, àjẹ ìbánu èyí tí wọ́n ti ń jẹ lórílẹ̀‐èdè tọ̀hún ó ti mọ́ wọn lára. Wọ́n wá wò wípé táwọn bá fi wọ́n lẹ̀ kí wọ́n lọ lómìnira, níbo làwọn ti tún máa hùwà ìbàjẹ́ táwọn ń wù yìí? Níbo ni àwọn ti ráwọn tí ó máa ṣe túálè bàbá rere bàbá kẹ̀? Àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún màmá tí Ọlọ́run gbé dìde fún ìran Yorùbá lásìkò yìí. Ìyẹn màmá wa Chief Mrs. Modupeonitirimkoabiola aya Abiola, tọ́lọ́run fi ṣe Deborah wa, tọ́lọ́run fi ṣe Ẹ́sítérì wa àti Joshua wa lásìkò yìí. Ẹgbọ́n náà jẹ́ abẹ́ra wa, ṣé àwọn ọba wa máa sọ wípé àwọn ò gbọ́ wípé Yorùbá fẹ́ dá dúró tàbí Yorùbá ti dá dúró ni? Àbí gbogbo àwọn àgbààgbà tá à ń wò gẹ́gẹ́ bí àgbà nílẹ̀ Yorùbá ni wọ́n sọ pé wọn ò mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá ti di orílẹ̀-èdè? Ṣùgbọ́n nítorí ìwà àbàjẹ́ ká má bàa lọ lómìnira, òun ni wọ́n ṣe ń ṣe ọtí ọ̀gbọ́n yìí. Wọ́n kọtí ọ̀gbọ́n bí ẹni wípé wọn ò gbọ́. Wọ́n wá fẹ́ máa ṣọmọ ọba bí ẹrú, wọ́n fẹ́ máa ṣọmọ ọba bí ìwẹ̀fà. A dúpẹ́ o, Ọlọ́run ti kọ́ ọmọ orílẹ̀-èdè Yorùbá yọ. Ìjọba Adélé wa ló kàn báyìí tó máa wọlé. Ẹ̀yin tá a ní kẹ́ ẹ gbárùkù tí Adélé tẹ́ ẹ kọtí ọ̀gbọ́n wípé kò sí èyí tó kàn yín. Ẹ má jẹ́ ká gbàgbé wípé àwọn olórí wa àná tá a rò wípé olórí ni wọ́n, tá a gbárùkù tí wọ́n, tá a tẹ̀lé wọn. Ìka àbámọ̀ la máa kí bọ́ inú bọ̀ ọbẹ̀ tó ṣe wípé oko ẹrú ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n tún kó wa lọ. Táwa ò sì mọ̀, ṣùgbọ́n ká dúpẹ́ fún ọ̀làjú tó dé tó jẹ́ ká mọ̀ wípé ó yẹ ká tètè padà ká sì tọ ọ̀nà tó tọ́ èyí tí màmá wa mú àtúmú wa gbà. Ọ̀rọ̀ kù níkùn, ẹ má jẹ́ ń tàn yín, ṣùgbọ́n ẹ jẹ́ ń ṣe díẹ̀díẹ̀ náà. Talẹ́ tó ṣalágbàtẹrù ọ̀rọ̀ yìí, já wọn láyà ilẹ̀ Yorùbá ni o, já wọn láyà gbogbo ilẹ̀ Yorùbá. Ìyẹn ni kìnìún dúdú, Black Lion ni mò ń pè bẹ́ẹ̀, bàbá tiwa nìyẹn. Ẹ ṣeun
mo tún padà bọ̀ Adélé ló kàn ẹ má gbàgbé ẹja gbá. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé èdè. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá láti gbòmìnira. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Gbogbo ipá ṣáni kò sá o ọmọ Yorùbá láti gba ẹ̀tọ́ ẹ̀. Gbogbo ọgbọ́n ṣáni kò lò ọmọ Yorùbá láti gbòmìnira ẹ̀. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Gbogbo ọ̀dọ́ ẹ dìde ẹ múra láti jà àsìkò yín dé. Gbogbo ọ̀dọ́ ẹ múra láti jà o ẹ múra láti jà àkókò yín dé. Àwa lọ́mọ Yorùbá alẹ́ tọ̀ láti gbà òmìnira wa. Ọmọ Yorùbá ni wa àwa ló nílẹ̀ àwa lọ́mọ ìlú o. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. ọmọ Yorùbá ẹ jẹ́ àdìde láti gba ẹ̀tọ́ wa gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ ti jẹ́ lásìkò láti gba ẹ̀tọ́ wa ètò gbogbo ètò ọ̀rọ̀. Mo dúpẹ́ onítìrísà lọ́lọ́run lò aya Abíọ́lá akínkanjú obìnrin. Mọ́remí àsìkò yìí ni gbogbo ayé ẹ̀ mọ̀ pàfi gbòmìnira wa. Wọ́n bú títí síbẹ̀síbẹ̀ o ó tẹ̀ pamọ́ o ó bá wa gbòmìnira wa. November 2022 o lọ́mọ Yorùbá láti dórílẹ̀-èdè o. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Ọmọ Yorùbá ẹ kú ojú lọ́nà o fún ìjọba orílẹ̀-èdè tọmọ Yorùbá. Ìjọba Yorùbá ṣe bó máa yàtọ̀ síbi tá ti ń bọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Iná fẹ́ ṣálá ó máa lò ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ o. Oúnjẹ òní wọ́n ní orílẹ̀-èdè ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ o. Ìwòsàn fẹ́ ṣálá ó máa gbà ní orílẹ̀-èdè tọmọ Yorùbá. Ilé ìwé ọ̀fẹ́ fáwọn ọmọ wa o ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ o. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Mo dúpẹ́ onítìrí aya Abíọ́lá. Mo dúpẹ́ onítìrí o ó ṣé o.
mo dúpẹ́ onítìrí aya Abíọ́lá mo dúpẹ́ onítìrí o ṣé o gbogbo ọmọ Yorùbá ló sọ wípé o ṣé o o ṣé o àwọn bá wa wọ́n ń dúpẹ́ o ṣé o o ṣé o gbogbo ìjòyè wọ́n ń dúpẹ́ o ṣé o ṣé o gbogbo ìyálọ́jà wọ́n ń dúpẹ́ o ṣé o ṣé o gbogbo baálẹ̀ wọ́n ń dúpẹ́ o ṣé o yeye o ṣé o akíkanjú obìnrin o ṣé o obìnrin bí ọkùnrin o ṣé o mo dúpẹ́ onítìrí o ṣé o ṣé o gbogbo àwọn tó ń bẹ lókè òkun o ṣé o adúpẹ́ o ṣé o gbogbo ọmọ Yorùbá tó dáwó ṣé o ṣé o àtọmọdé àtàgbàlagbà ṣé o gbogbo ìlú o ṣé o Olódùmarè àtúndúpẹ́ ṣé o bàbá mi lókè ṣé o alágbádá ńlá ṣé o ẹ̀yin alálẹ̀ ṣé o Olódùmarè ṣé o àwa ń dúpẹ́ o ṣé o mo dúpẹ́ onítìrí ṣé o ṣé o. Mo dúpẹ́ aláya Abíọ́lá o, ọ̀rọ̀ rẹ̀ ní sọ́láwọ́n ọba, bómi bá gbẹlẹ̀ yìí ẹja, làárẹ̀ ta mú ọ, ọ̀rọ̀ rẹ̀ ní sọ́láwọ́n ọba, ọ̀rọ̀ rẹ̀ ní sọ́láwọ́n ọba, bómi bá gbẹlẹ̀ yìí ẹja, làárẹ̀ ta mú ọ̀rọ̀ rẹ̀ ní sọ́láwọ́n ọba. Ìjọba jọba kọrí o. Ọrùn àti ìrànwọ́. Adé fún bàbá àjẹrọ̀ mọ́jèlé ẹbọ ni wọ́n ní ọmọ Mùsè. Ìjẹ́ ayé gbé èlé ẹ̀rọ pẹ̀sẹ̀. Sọ́láyé ìgbín ṣe ẹ̀rọ wọ̀. Mo dúpẹ́ Ọlọ́run ní tí àyà Abíọ́lá. Ayé òní lè yé wa. Ẹ̀rọ pẹ̀sẹ̀ sọ́láyé ìgbín ṣe ẹ̀rọ wọ̀. Ìyá wa onítìrí mo dúpẹ́ aláya Abíọ́lá. Aṣáájú rẹ̀ sí ìlọsíwájú orílẹ̀-èdè olómìnira Yorùbá ṣe pàtàkì sí. Mo dúpẹ́ ọlọ́gbọ́n orí, onímọ̀ àgbọ́kú pẹ̀lú òye. Àjìjàǹgbara tó bẹ̀rù Olódùmarè. Àjìjàǹgbara tó ṣe é fọkàn tán. Obìnrin takuntakun tí ń ṣiṣẹ́ akin. Ẹ̀gúnbìnrin àbọ̀ jẹ́jẹ́ńgbẹ́rẹ́. Oṣobìnrin bí ìrìn báwọn dé wù dàrúndógún àyà Abíọ́lá. Torí kọ́wọ́ ọkọ̀ o, torí kọ́rọ̀ òmìnira lẹ̀ Yorùbá ó lè dànígbà yín títù mọ́ aráyé Elédùmarè oníjọ́ tán. Mo dúpẹ́ Ọlọ́run ní tìrí àyà Abíọ́lá. Ayé ẹ̀yin ò ní le, ìgbésí ayé ẹ̀yin ò ní ṣe èlé. Ẹ̀rọ pẹ̀sẹ̀ sálàyé èmi ṣe ẹ̀rọ wọ̀. Mo dúpẹ́ Ọlọ́run. Bá a ti ṣe náà ni ó sì máa ṣe lọ. Ìyá Ògùn Adúláwọ̀. Bá a ti ṣe náà ni ó sì máa ṣe lọ. Òrìṣà òmìnira ilẹ̀ Yorùbá. Bó a ti ṣe náà ni ó sì máa ṣe lọ. Kọ́rẹ́ bí àjà sọ̀rọ̀ kejì ilẹ̀ Yorùbá. Ìyá èwe ilẹ̀ Yorùbá. Aṣíwájú rere ti ṣe pẹ̀lú ọ̀tọ̀ àyà Abíọ́lá o. Akẹ́rẹ́kẹ́rẹ́ mo gbà fún ọ. Mo gbà fún ọ tó mo tún gbà fúnra mi èmi ọmọ bí ó dùn mọ́ mẹ́lòmí ọ̀dá mi lójú. Mo dúpẹ́ ọlá oníṣìírí àyà Abíọ́lá. Ẹ kú iṣẹ́ takuntakun.
pé ká yín mọ́lé. Mo dúpẹ́ ọlọ́run ní sí ìrìn àyà Abíọ́lá. Ẹni rẹ̀lẹ̀ ẹ̀ mọ̀ ga níwájú lọ lẹ́rìn lọ. Iwájú lọ pẹ́ ibi tí rẹ̀ sí. Ẹni rẹ̀lẹ̀ ẹ̀ mọ̀ ga ní lọ́wọ́ ọba tó lóun ò ní fi yín tọrọ fún aráyé. Sísì lọ́lẹ̀ ní sí ìnà. Ẹgbà oníjẹ̀ bá wọn rọrọ̀ ẹgbà mi lórí ọmọ. Lọ́dún tuntun tá a kọ́ sí. Àlékún owó, àlékún rẹ̀ gbogbo, àlékún àìkú baálẹ̀ ọ̀rọ̀ nínú ọdún tuntun tá a kọ́ sí. Iwájú nílẹ̀ Yorùbá mọ̀ lọ. Ọba Adé Èdùmàrè yóò bá wa gbẹ́lẹ̀ Yorùbá dé èbúté ògo. Ibi rere tá a fẹ́ ní ó sí ìjà sí. Ọba Adé Èdùmàrè oníjẹ́ kí àwọn òbílẹ̀ jẹ́ òborí ọmọ oṣù nífẹ̀ẹ́. Mo dúpẹ́ ọlá ọlọ́run mọ̀ jẹ́ ṣubú. Àyà Abíọ́lá alọ́lọ́run mọ̀ jẹ́ ṣubú o. Bẹ́nìkan ò ṣubú o, ẹnìkan ò lè dìde. Bàbá lókè mọ̀ jẹ́ ṣubú. Ọlọ́run mọ̀ jẹ́ ṣubú. Ọlọ́run mọ̀ jẹ́ ṣubú. Bẹ́nìkan ò ṣubú o, ẹnìkan ò lè dìde. Bàbá lókè mọ̀ jẹ́ ṣubú. Torí kọ́wọ́ ìlú kọ́wọ́ ni wọ́n lù. Àràbà wọ́n mọ̀ ojú sí ìrókò. Àràbà wọ́n mọ̀ ojú sí pípín ìyá bàbá ńlá bàbá wọn. Àwọn ẹlẹ́nu bí afọ́kùn garawa, àwọn abẹnú yàgbà díẹ̀ ẹsẹ̀ sókòtò. Tọ́jà pé òun tá a bí wọn mọ́ èèwù wọn òun lòun ní mọ́ ọ̀yá wọn la. Mo dúpẹ́ ọlá. Wọ́n ṣe bí àwọn ìyá ni àwọ̀ ò lè yá. Wọ́n ṣe bí àwọn ìyá ni àwọ̀ níyà. Ọba Adé Èdùmàrè. Àwọn aláṣẹkù pátápátá òun oníjẹ́kìtì àwọn òbílẹ̀ jẹ́ òborí ọmọ oṣù nífẹ̀ẹ́. Apá ọmọdé ọ̀kájọ ṣe mo dúpẹ́ ọlá. Apá ara yóò nílé ẹ̀fọ́. Apá èkúté ilé ọ̀ká òkúta ibi kó yíkiri lásán lọ́mọ. Àwọn ọ̀tá àlọ́síwájú ilẹ̀ Yorùbá apá àwọn onílé ẹ̀fọ́. Ìgbà rẹ̀ ti dùn mọ́ aráyé Elédùmarè oníjọ́ tán. Mo dúpẹ́ ọlá. A ti sọdún eléyìí o. Àjọ tẹ̀tẹ̀ ní ìṣòwò tọmọta ikú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Àsọdúnmọ́dún ní ìsáwá àsọdúnmọ́dún. Àsọ̀rọ̀mọ́rọ̀ ní ìsáwá àsọ̀rọ̀mọ́rọ̀. Ọdọọdún láàárín orógbó. Mo dúpẹ́ láàyè Abíọ́lá. Ọdọọdún láàárọ̀ Hùsà. Ọdún onídé tọ́wọ́ ẹran mọ̀bì lórí àtẹ lọ́dún léegun gbàsọ lọ́dún lẹ̀ wá wà. Àwọn ọmọ ọbẹ̀ níbẹ̀ sì ra tẹ́lẹsẹ̀ wá sí mọ́ ọbẹ̀ náà wò. Mo dúpẹ́ ọlẹ́ni tó bá ní ẹ̀mọ́ bọ̀ lẹ́ni dé bá ń lé. Ìfá kan lóde odù kan gá àtẹ̀bí ní ẹ̀pẹ́ fákìrì. Ó ní pápá láńlọ́sẹ̀ nìyẹn. Òpópó ojú ọ̀nà lọ́dọ̀ sí jùrúgbọ̀nà. Ẹ̀sẹ̀ àsáré pópó ojú ọ̀nà tán. Ẹ̀sẹ̀ àdùrù káká. Bí a kú òkè ń tàrú bá wáyé. Òkè délé ayé tán. Òkè ń bẹ láàrin ẹ̀ẹ́dìdì. Òkè ń bẹ láàrin ọ̀tá. Ó fojoojúmọ́ kọ́ mi lóògùn. Ẹ̀bọ ni wọ́n ní kó mọ́ ọmú ṣe. Ó sì gbẹ̀bọ̀ orúkọ. Ògùn lórí wa ọkọ̀ wọn ń bọ̀kẹ̀ èso ọ̀tá. Ẹ̀ka ẹlẹ́gbẹ̀jẹ̀ ìwàlẹ̀ wọ́n bọ̀kẹ̀ dí ìtẹ̀. Òkè ọ̀jẹ̀ mo dúpẹ́ alábẹ́ ní òkè òmu. Òkè náà ní ọ̀rẹ́ yìí ògùn lórí wa ọkọ̀. Ọmọ oníbọ̀ àgbọ̀n ọ̀gbẹ́. Yíyẹyẹ ní ìfìdí àkàtà. Ìsírúbà kodò ọmọ mọ́ ọ̀gbẹ́. Ìkòrò rúbà kodò ọmọ mọ́ ọ̀fà. Àgẹ̀sí àsìkòrò. Gbogbo wọn sàlá àmújọ àrùn la ọmọ oníbú ẹja. Yíyẹyẹ ní ìfìdí àkàtà. Ògúnléríwò ọkọ tí mo pè é sọ ọ̀tá ń kọ Ifá. Pẹrẹyẹlẹ, àkàtà ìgbẹ́nu wọn wọlé. Pẹrẹyẹlẹ, ẹ̀ka ilé péjẹ ìwàlẹ̀ tí mo pè é sọ ọ̀tá ń kọ Ifá. Pẹrẹyẹlẹ, àkàtà ìgbẹ́nu wọn wọlé. Pẹrẹyẹlẹ, mo dúpẹ́ ọlá oní tí ìyá
àmọ̀déjì ògbè kọ́lọ́ba nínú fa àwọn aláwọ̀ lè pè é wọn mo dúpẹ́ ọlá Abíọ́lá oníṣìírí wọn mọ̀ pé onígbà gbogbo mọ́ ṣẹlẹ̀ mi ò ní sẹ́rí àwọn rúmọlẹ̀ wọ́n bẹ lẹ́yìn ọjà rẹ̀ àwọn aláṣẹkù tí wọ́n tẹ̀lé Yorùbá ló wọ́n bẹ lẹ́yìn ọjà rẹ̀ nítorí pé ọlọ́wọ́ bá níbẹ̀ lẹ́yìn àwọn àpamọ́ aláwùrà bí níbẹ̀ lẹ́yìn ajẹ́ ẹ̀wà sùn kò ségi kò sékù mọ̀ bí níbẹ̀ lẹ́yìn ọmọ alágídí àwọn rúmọlẹ̀ Yorùbá bẹ́ẹ̀ wọ́n bẹ lẹ́yìn ẹ̀yìn ọjà rẹ̀ wọ́n ní ẹ̀ mọ́ ṣe lọ ẹ̀mí ò ní sẹ́rí ọkùnrin ló ní ẹ̀ mọ́ ṣe tẹ̀yìn obìnrin ló ní ẹ̀ mọ́ ṣe tẹ̀yìn ọmọdé ló ní ẹ̀ mọ́ ṣe tẹ̀yìn lórí òmìnira orílẹ̀-èdè Yorùbá onílé àbálejò ló ní ẹ̀ mọ́ ṣe tẹ̀yìn gbogbo àwọn rúmọlẹ̀ ni ó sì bá yín ṣẹ́gun wọn ọba mi Èdùmàrè oníjà kóbílẹ̀ ẹjọ́ borí ọmọ oṣù nífẹ̀ẹ́ mo dúpẹ́ ọlá ayé rẹ̀ ọmọ dùn dídùn lábọ́ yẹn ẹ̀bùn ayé rẹ̀ ọmọ dùn dídùn lábọ́ yín òkú kì í gbẹ ọ̀sà kì í gbẹ àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé ayé rẹ̀ ọmọ dùn dídùn lábọ́ yín ayé rẹ̀ ọmọ dùn dídùn lábọ́ yín ayé rẹ̀ ọmọ dùn dídùn lábọ́ yín òkú kì í gbẹ ọ̀sà kì í gbẹ àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé ayé rẹ̀ ọmọ dùn dídùn lábọ́ yín mo dúpẹ́ ọlọ́tẹ́tẹ́ ń tẹ́ àwọn wọn lóde Ẹ̀gbá tẹ̀tẹ̀ ń tẹ́ ẹwọ́ òde Ìjẹ̀ṣà kàkà káwọ́ sì tẹ́ wàràpá òkun owó làmẹ́jọ ọ̀sà àwọn àsì báwọn tọ́yọ̀lá mo dúpẹ́ aláàyè ọmọdún náà ní dídùn dídùn làbálẹ̀ olóyin dídùn dídùn ní báàdò ayé yín ọmọdún náà ní ọba ní Èdùmàrè kò ní jẹ́ ẹ̀rọ ọba ló jẹ́ láyé tẹ́ wá iṣẹ́ takuntakun tẹ́ kúkú ṣe lórí ìjìjàngbara àtòmìnira orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ọba ní Èdùmàrè yóò jó fúyọ́ ayé òní ṣe fi ọ̀sọ̀rọ̀ ẹ̀yìn lọ́lọ́ ọlọ́wọ́ ọba iwájú iwájú lórílẹ̀-èdè Yorùbá bọ̀mọ́ lọ lálẹ́ Ẹlẹ́dùmarè ọba gbogbo ohun tó lè mọ ní ọdẹ ẹ̀rọ gbogbo gbìyànjú yìí láti mú gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá kù nípò ẹrú láti sọ gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá dọmọ aládé gbogbo ẹ̀ ní òfúrufú àwọn rúmọlẹ̀ yọba yín ṣe wọ́n ní padà lẹ́yìn ẹ̀yìn ìbá ọlọ́pàá sọ̀rọ̀ dáyọ̀ ní padà lẹ́yìn ẹ̀yìn ọ̀sùn sẹ̀ǹgẹ̀sẹ̀ lẹ́yìn ju àánú ó ní padà lẹ́yìn ẹ̀yìn yẹmọjọ ọ̀tẹ̀rẹ̀ mọ̀ gbọ́ olómi tútù tí wàrùn sàn kò ní padà lẹ́yìn ẹ̀yìn ògúnlákà ayé ọtí ìmọ̀lẹ̀ ọkọ mi ọkọ bí ọgbẹ́ òní padà lẹ́yìn ẹ̀yìn sọ̀gbọ́n olùkóso tí olú yọba àlàkà ṣẹ́gun ọ̀tá ẹ̀yìn tọ̀pọ̀lọ́ oníwọ̀wọ́ àdúrà ní iléwé wọn ò ní padà lẹ́yìn ẹ̀yìn Ọbàtálá ọbàtá àṣà ọba tapatapa ní òde ìrọ̀jẹ́ wọn ò ní padà lẹ́yìn ẹ̀yìn eégún ilé ìyá eégún ilé bàbá wọn ò ní padà lẹ́yìn ẹ̀yìn gbogbo àwọn jagunjagun tí wọ́n ti jà fitafita fúnlẹ̀ Yorùbá rí wọn ò ní padà lẹ́yìn ẹ̀yìn mo dúpẹ́ ọlọ́wọ́ ní tẹ́ẹ̀tẹ̀ kú mọ́ mo rọ́jú ọ̀la lójú rẹ̀ àrídùnnú rẹ̀ ò ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́ lórí Democratic Republic of the Yorùbá ìyá wa mo dúpẹ́ ọlá àrọ́wọ́ yín àríṣẹ́ takuntakun tẹ́ ẹ kúkú ṣe akíyàn lu yín lọ́gọ ẹnu pẹ̀lú gbogbo àwọn alátìlẹyìn yín ìbànújẹ́ oníkan yín ẹ̀ ní sí ìṣe lọ́wọ́ ọba bá a ti fẹ́ kórí lórí òmìnira Yorùbá 2022 bẹ́ẹ̀ ni ó sì rọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba mi Èdùmàrè oníjẹ́ káwọn òbílẹ̀ jẹ́ borí ọmọ oṣù níbẹ̀ ìyá wa mo dúpẹ́ aláàkí yóò ọ̀sọ́dúnmọ́dún ní ìsáwá
sọdúnmọ́dún. Àsọ̀rọ̀ mọ́rọ̀ ní ìsanwó àsọ̀rọ̀ mọ́rọ̀. Ọdọọdún láàárọ̀ rọgbọ. Ọdọọdún láàárọ̀ Hausa. Ọdún oníyà kábọ̀ bí ọmọge àtẹ. Gbọ́dọ̀ fi Olódùmarè ọba. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ọdún tuntun ní ọ̀la ajá lọ́lẹ̀ Olódùmarè ọba. Àwọn oníbàwọ̀ kúkú ọ̀wọ̀ nítorí ikú kíkú kan kì í pẹ́ dán. Bẹ́ẹ̀ ni àrùn karùn-ún kan kì í sọ̀gẹ̀dẹ̀ odò. Ikúnikú yìí pọdún jẹ. Bẹ́ẹ̀ ni àkàlàmọ̀gbọ̀ yìí pọdún jẹ ìmọ̀hù. Ìbálẹ̀ wa máa rọ́jú. Ìyá wa Modúpẹ́ Ọlá àtàwọn alátìlẹ́yìn wọn. Àti gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá pátápátá. Àti gbogbo ẹni tí Fáráṣí tó pàṣẹ yọrí òmìnira Yorùbá 2022. Ìbálẹ̀ wa máa rọ́jú. Àwọn olè wa máa pèlè o. Ìfàfàrẹ̀ wá sínú ayé wa. Ọ̀fàfà yóò parí owó, yóò parí ọmọ, yóò parí àlàáfíà, yóò parí àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ sínú ayé gbogbo wa. Ewé gbẹgbẹ, gbogbo ẹ̀bọ̀ wá bá wá nílé. Ewé ọ̀wàwà, kọjá kíre ọwọ́ wa rí o. Ọlá kì í tán lé olókun, kòjò tẹrùn. Bẹ́ẹ̀ ni ilé alákàn yìí gbẹ. Ọba mi Èdùmàrè kò ní jẹ́ kí ọkọ lọ́dẹ̀ gbogbo wa. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ láàmọ̀ sí àṣeyí sàmọ́dún àjọṣẹ ní àjọ ọpẹ́ láyé. Ìyá wa Modúpẹ́ Ọlá Onítìrí aya Abíọ́lá. Mo ní bàbá tún ní lámọ̀dún kárìíra. Kárìíra, kárìíra, káfíńrè pàdé ara wa. Ọmọ aládé gbòdì lámọ̀dún kárìíra. Kárìíra, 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 káfíńrè pàdé ara. Ọmọ Yorùbá gbòdì lámọ̀dún kárìíra. Kárìíra, kárìíra, káfíńrè pàdé ara. Ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀ṣun kárìíra. Kárìíra, kárìíra, káfíńrè pàdé ara. Ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Ògùn kárìíra. Kárìíra, kárìíra, káfíńrè pàdé ara. Ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Ògùn kárìíra. Kárìíra, kárìíra, káfíńrè pàdé ara. Ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Oǹdó kárìíra. Kárìíra, kárìíra, káfíńrè pàdé ara. Ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Èkìtì kárìíra. Kárìíra, kárìíra, káfíńrè pàdé ara. Ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Èkó kárìíra. Kárìíra, kárìíra, káfíńrè pàdé ara wa. Gbogbo Yorùbá Ọ̀yọ́ ẹ̀mbáyà tí wọ́n ń pè ní Kwara àti Kogi. Gbogbo wa bàbá di lámọ̀dún kárìíra. Kárìíra, kárìíra, káfíńrè pàdé ara wa. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ lórílẹ̀-èdè àgbáyé. Mo ní bàbá di lámọ̀dún kárìíra. Kárìíra, kárìíra, káfíńrè pàdé ara wa. Bàbá di lámọ̀dún kárìíra. Kárìíra, kárìíra, káfíńrè pàdé ara wa. ká fi pàdé ara wa gbogbo ọmọ Yorùbá. Ẹ máa bá wa pín ètò yìí, ẹ máa bá wa ṣe ètò yìí, ẹ máa bá wa láìkì ètò yìí. Ẹ̀yin tẹ́ bá ti ṣe ẹ̀ tẹ́ bá ti láìkì ẹ̀ kò dára tó, ẹ bá wa pín ètò yìí síta. Ọlọ́wọ́ lọ́jọ́ ẹ̀ní kò ní fi gbogbo wa sílẹ̀ o. Ẹ máa bá wa pín. À ń bọ̀ òyà ìjà wọlé yìí, ẹ máa mi ká lọ lórí ètò. Yorùbá ló ní apá kan Benin Republic, Yorùbá ló ní apá kan Togo, Yorùbá ló ní apá kan Abidjan, tó fi mọ́ etí kan ní ilẹ̀ Ghana. tó jẹ́ pé Aláàfin tilẹ̀ Yorùbá, ọba ìlú Ọ̀yọ́ ló ń darí tó sì ń pàṣẹ fún wọn. Ṣé ẹ ò gbàgbé ọ̀rọ̀ aṣòfin Bìrìtìkó? Ọ̀nà ló jìn ló jẹ́ kí n mú ní kéékèèké. Ní kúkúrú, bí Yorùbá ti bọ́ sí oko ẹrú ìgbàlódé àwọn Bìrìtìkó lẹ́gbọ̀n pábánbárì. Nítorí ètò ìlànà ohun ẹ̀kọ́ ìmọ̀ àti ọ̀làjú tí Yorùbá ti ní kí àwọn òyìnbó tó dé ń kọ wọ́n lóminú. Wọ́n sì ti sọ wípé bí àwọn ò ṣe kán Yorùbá léegun ẹ̀yìn làwọn ń wá. Ẹ jẹ́ kí n sọ kíní kan kó yé eyín dáadáa gbogbo ọmọ Yorùbá. Àwọn Bìrìkó ti rí Yorùbá gẹ́gẹ́ bí ẹ̀dá tó lajú, tó ní ìmọ̀, tó ní òye, torí pé irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ yóò ṣòro láti jẹ gàba lé lórí.
ìdí nìyí tí wọ́n fi da Yorùbá pọ̀ pẹ̀lú Fúlàní àti Haúsá mọ́ Ìgbò. Àwọn 6 péré ni wọ́n ti ọwọ́ bọ ìwé àti ìṣepapọ̀ ọ̀hún. Ìlú Sùngẹ́rù tó wà ní ìpínlẹ̀ Niger lónìí ni ìjókòó náà ti wáyé torí pé ibẹ̀ ni àwọn òyìnbó British fi ṣe ibi àṣẹ ìjókòó wọn láti ọdún 1902 títí dé 1916. Àwọn 6 tí wọ́n ti ọwọ́ bọ ìwé àṣepọ̀ fún 100 ọdún náà nìyí, léyìí tó jẹ́ wípé àṣẹ ìtọwọ́pọ̀ náà fún wọn ní àǹfààní àti ṣepọ̀ fún 100 ọdún péré. Lẹ́yìn 100 ọdún, orílẹ̀-èdè tó bá fẹ́ lè kọ ìbáṣepọ̀ pẹ̀lú Nàìjíríà. Ní èdè kúkúrú tí a kì í gbọ́n tó ẹni tí ń tan ni, ìwé àdéhùn tí wọ́n tọwọ́ bọ̀, ìwé àdéhùn títa Nàìjíríà fún British kò ní o. Àwọn tí wọ́n jókòó lọ́dún náà nìyí, His Imperial Majesty Ọládìgbòlù ọba Aláàfin tilẹ̀ Yorùbá tí wọ́n sọ di Aláàfin ìlú Ọ̀yọ́, His Royal Majesty Mataurera Isakin Mùsùlùmí Sultan of Sokoto, Sakitoyi Àjàsá agbẹjọ́rò lòun, Usman Dam Majey tó padà wá di Emir àtìlú Kano òun lẹ́nìkẹ́ni tó wà lórí ìjókòó, His Royal Majesty R. Enshaw Obong tìlú Calabar, Shehu Ọ̀bọ̀rọ̀nú Alhaji Abubakar. Àwọn 18 ló wà lórí ìjókòó lọ́dún ọ̀hún, 6 tó jẹ́ ọmọ Nàìjíríà nù, àwọn 22 tó kù ọmọ Britiko ni wọ́n. Bí ọmọ Yorùbá ṣe wọ inú oko ẹrú ìgbàlódé tí àwọn Britiko lẹ gbọ́hùn, ẹ ṣáà máa fi làákàyè bá mi bọ̀. Nígbà tí wọ́n so wá pọ̀ tán ní ọdún 1914, ní ọdún 1951 ní àwọn òyìnbó pín Nàìjíríà sí region 3, Western Region, Eastern Region, Northern Region. Àǹfààní dé fún ẹlẹ́yàmẹ̀yà láti ṣe ìjọba lórí ara wọn. Western Region ti àwọn ọmọ Yorùbá ni, Eastern Region ti àwọn Ìgbò ni, Northern Region ti àwọn Fúlàní Haúsá. Àsìkò tí kó wa wọn yóò ṣe ìjọba ara wọn. Kíá ni àwọn ọmọ Fúlàní rọ́wọ́nú ẹgbẹ́ MPC tí wọ́n sì ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ wọn. Ọ̀rọ̀ kò rújú fún Eastern Region rárá. Gbọ̀ngbọ̀n ni àwọn Ìgbò dúró ti ara wọn nínú ẹgbẹ́ wọn. Tí ọmọ aládé ọmọ káàrọ̀ òjíire nìkan ló jọni lójú púpọ̀. Àwọn ọmọ Yorùbá bíi Adéníran Ògúnsànyà ti ìlú Ìkòròdú, Adélabú Adégòkè Fẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì àti àwọn aláìro àtúbọ̀tán tí wọ́n bá Azikiwe lọ fún fẹ́ kí Azikiwe tó ti lérí léka pé Ìgbò ni yóò máa ṣe olórí fún Nàìjíríà. Wọ́n fẹ́ kí Azikiwe wá jẹ́ premier fún Western Region. Wọ́n fẹ́ kí ọmọ Ìgbò wá bá wa ṣe olórí ìjọba Western Region. Ọ̀pẹ̀rẹ̀gun orí ìrókò ojú ọdẹ dá. Chief Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀ ọkọ̀ dídé olú pẹ̀lú gbogbo ọmọ ẹgbẹ́ AG bá pètèpèrò ara wọn pọ̀. Wọ́n bá sopọ̀ pẹ̀lú Ìbàdàn People's Party láti lè fi ẹ̀yìn àwọn tí kò fẹ́ kí Yorùbá gbérí lélẹ̀. Ní January 1952, ẹgbẹ́ Action Group ló ní ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nínú ilé ìgbìmọ̀ aṣòfin. Awólọ́wọ̀ ni olórí ẹgbẹ́. Ikú Bọ̀dé Thomas ló sì fún Akíntọ́lá ní àǹfààní àti jẹ igbákejì Awólọ́wọ̀. Ẹgbẹ́ tó sì ní ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nínú ilé ìgbìmọ̀ aṣòfin yóò jẹ́ olórí ìjọba bí Chief Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀ ṣe di olórí ìjọba Western Region ẹ ti gbọ́ yìí. Ogun àìníṣọ̀kan tí ń ja Yorùbá ọjọ́ ti pẹ́ kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n mo fi ẹnu àṣẹ wípé ó ti dópin. Gẹ́rẹ́ tí Awólọ́wọ̀ gba ọ̀pá àṣẹ olórí ìṣèjọba ní gbogbo nǹkan ti yí padà sí rere fún ọmọ Yorùbá. Èyí ni àwọn nǹkan ribiribi àní gudugudu 7 àti yàyà 6 tí ìjọba Awólọ́wọ̀ ṣe. Ilé ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ fún 1,400 àwọn ọmọ ọ̀dọ́ wẹ́wẹ̀wẹ́. Èyí ló sì mú Yorùbá jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ ní ilẹ̀ Áfíríkà tó kọ́kọ́ jẹ́ aṣíwájú nínú ẹ̀kọ́. 1959 Western Region ló ní èrè oko rọ́bà tó pọ̀ jùlọ ní gbogbo ilẹ̀ Áfíríkà. Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn Lebanese ni wọ́n fi dá àwọn ibi ìgbafẹ́ àti ìwòran sílẹ̀ fún àǹfààní àti ìgbádùn ọmọ Yorùbá. Casino Cinema ní Abat Macaulay nílùú Yaba, Corona Cinema ní Ìtafájì nílùú Èkó, Queen Cinema ní Èkó Tẹ̀dó ní ìlú Ìbàdàn, Rex Cinema ní Tẹ́wọ́gboyè Street ló wà nílùú Ondo, Lapa House ní Igbóṣeré ní ìlú Èkó, Western House ti Broad Street ní ìlú Èkó, 26-story Cocoa House ní ìlú Ìbàdàn, Ìkẹjà Airport Hotel ní ìlú Ìkẹjà nílùú Èkó, Rubber Plantation láti Ìkẹ́nẹ́ tó fi wọ ìlú Ondo. Ilé-iṣẹ́ amóhùnmáwòrán àkọ́kọ́ irú rẹ̀ ní gbogbo Áfíríkà kódà síwájú France
31st October 1959 ni wọ́n dá a sílẹ̀. Àwọn olórí orílẹ̀-èdè àgbáyé ń wá ń gba ìtọ́jú ní UCH ní ìlú Ìbàdàn. Olympic World Standard Stadium ní ìlú Ìbàdàn tá a mọ̀ sí Liberty Stadium ní ọdún 1959. Owó ìṣúná ìṣàkóso Western Region jẹ́ £55 million. Nígbà tí owó ìṣúná gbogbo Nàìjíríà lápapọ̀ jẹ́ £50 million. Ṣe rí i pé kò jọra wọn rárá. Ìjọba Awólọ́wọ̀ ló dá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásítì ti Ilé-Ifẹ̀ sílẹ̀ ní ọdún tí àwọn akẹ́kọ̀ọ́ gboyè jáde. Gírèdì wọn ṣe rẹ́gí pẹ̀lú àwọn yunifásítì tó kù lágbàáyé ni. Kò sì tí ì sí yunifásítì tó ní àgbékalẹ̀ ní gbogbo Nàìjíríà tó ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásítì. Ẹ débẹ̀ kẹ́ lọ gan ni. Ìjọba Awólọ́wọ̀ ló ṣe títì ọlọ́dà rẹpẹtẹ, wọ́n faná rogodo, omi ẹ̀rọ aláìníye, ilé ìgbádùn rẹpẹtẹ. Western Region wá di ohun tí àwọn òyìnbó ń jowú. Western Region ti wá ń ṣe ayé ní kàyéfì. Gbogbo ohun mèremère tí Awólọ́wọ̀ ń ṣe ló ń kọ àwọn bìrìtìkó lóminú, tí ẹ̀rù sì ń bà wọ́n àti lè gbé ìjọba fún ọlọ́pọlọ pípé bí Ọbáfẹ́mi, torí pé bí idán ni gbogbo ohun tí ó ń ṣe. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ rí? Tàbí ẹ̀yin ti ẹ̀ mọ̀ pé Nigeria Embassy tó wà ní ìlú London lónìí, Western Region ló ní ilé náà. Owó orílẹ̀-èdè Yorùbá ni wọ́n fi rà á. Ọmọ Yorùbá mélòó ló ń ṣiṣẹ́ ń bẹ̀ lónìí ń dán? Mo sì ní kí n rán yín létí pé Abuja House Mansion tó wà ní Kensington ní ìlú London, Western Region, ọmọ Yorùbá orílẹ̀-èdè Yorùbá ló ní. Awólọ́wọ̀ ló rà á fún ìgbé ayé ìdẹ̀rùn fún àwọn ọmọ Yorùbá tó bá wá sí òkè òkun láti mọ́ rí lò. Ẹ gbọ́ ná, ọmọ Yorùbá mélòó ló wà níbẹ̀ lónìí? Ẹ sọ fún mi. Àbí ẹ̀yin ò mọ̀ pé ibi tí Nàìjíríà ń lò fún àwọn alálàájì àti alálàájà tí wọ́n bá lọ sí ìlú Saudi láti lọ ṣiṣẹ́ àlà, ìjọba Awólọ́wọ̀ ló rà á fún àwọn ọmọ Yorùbá tí wọ́n bá lọ sí Saudi. Gbogbo rẹ̀ ni wọ́n ti sọ di ti Fúlàní. Ọmọ Yorùbá mélòó ló ń dé síbẹ̀ lásìkò yìí? Mo fi Elédùmarè tó ní ẹ̀mí mi búra pé gbogbo rẹ̀ pátápátá ni Yorùbá yóò gbà padà. Iṣẹ́ wa mẹ́wàá orílẹ̀-èdè wa kàgbéga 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 wa. Mo kí wa nínú ilé, mo kí gbogbo àwa ìyá, mo kí gbogbo àwa bàbá, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ọ̀dọ́, mo dẹ̀ kí obìnrin. Gbogbo pátápátá la kí lórí ìrìn àjò yìí. Lórí ìrìn àjò táwa yìí, ìrìn àjò tó ní agbára ni. Bọ̀ ìrìn àjò tọ́lọ́run Elédùmarè tó ti parí ni. Ìrìn àjò yìí la rí pé àwọn kan ló ń ṣe bálabàla, ló ń ṣe bólobòlo, ló ń ṣe jákujàku lórí ìrìn àjò yìí. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, nínú àwọn tó ń ṣe bálabàla, tó ń ṣe bólobòlo, ọ̀dọ́ náà wà nínú wọn. Màmá yìí dẹ̀ ń jà fún àwọn ọ̀dọ́ ní pé ọ̀dọ́ ló máa ṣe ìrìn àjò yìí. Àwa kan à ń kojú ikún sórí ìrìn àjò yìí. Àwa kan a rò pé bí mo mọ̀ táwa kan rò bákan sí pé bí àwọn tó ń pariwo yìí bí wọ́n fẹ́ parọ́ fún wa làwọn fẹ́ ṣe kéde kan. A dẹ̀ ti sọ táìmì nọ́mbà pé ìrìn àjò yìí ìrìn àjò Ọlọ́run ni, kò ń ṣe ìrìn àjò ènìyàn. Tá bá wo àti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ẹ wò tí ìrìn àjò yìí ṣe ń bọ̀ kékèké títí tó fi di òun. Àwa kan ò dẹ̀ jókòó wò nínú àwọn ọ̀dọ́ ká rò pé ìrìn àjò yìí àní ìrìn àjò Ọlọ́run ni, kò ń ṣe ìrìn àjò ènìyàn. Tó bá jẹ́ ìrìn àjò ènìyàn ni, mo ti máa ń sọ lórí ètò dáadáa, ó máa ń rẹ ara. Kò sí nǹkan tó lè rò nínú orí ẹ, kò sí nǹkan tó lè gbé sínú ọpọlọ orí ẹ, at the end of the day ó máa rẹ̀ ẹ́. O ò lè máa rí àwọn èèyàn tó máa jáde lójoojúmọ́, lójú méjèèjì náà fi ń jáde pé àní kí ilẹ̀ Yorùbá kó kúrò nínú oko ẹrú, tí wọ́n wá rè pé bí gbogbo ọ̀rọ̀ táwa ń sọ irọ́ ni. Òun la fi ń pe àkíyèsí gbogbo ẹ̀yin ọ̀dọ́ sórí ìrìn àjò yìí pé ọ̀dọ́ ló máa ṣiṣẹ́ yìí, ọ̀dọ́ ló máa gbé gbogbo ọpọlọ sílẹ̀, ọ̀dọ́ ló máa mọ ibi tí yẹ kí yes wà, ibi tó yẹ kí no wà.
ọ̀dọ́ ló dẹ̀ máa mọ ibi tó yẹ kí ibi tó bá sọ pé ó dàárọ̀ ni. Bọ̀ nínú àwọn ọ̀dọ́ yìí táwọn ń pariwo ní alẹ́ yìí, ẹjọ́ ọ̀dọ́ mélòó ló wà lórí ètò ní òní? Àwọn ọ̀dọ́ kan wọ́n ti lọ wo bọ́ọ̀lù tẹ́ lọ wò tó lè fún yín lálàáfíà, tó lè fún yín lórí, tó lè fún yín lóríire. Ibi tẹ́ lọ wo bọ́ọ̀lù yìí fún, ìlú tẹ́ lọ wo bọ́ọ̀lù fún kò gbádùn, kò lílọ síwájú. Ìlú ẹ̀yìn ló ń lọ. Ẹ̀yin kan ẹ̀ẹ́dẹ̀ sí ọpọlọ yín. Àwọn tẹ́ lọ wo bọ́ọ̀lù yìí tó bá yà the end of the day, á gbàgbé títí yìí, ṣèbí bọ́ọ̀lù tó fẹ́ lọ wò. Ṣèbí ní pé tí ìlú bá tẹ̀ play ball, tó yẹ pé ìlú tó da tó bá play ball, ṣèbí ìlú yẹn á dẹ̀ dára ni. Wọ́n máa gbé oríire wá sí ìlú yẹn. Ìlú ò náà ń gbé oríire bọ̀. Ìlú tó jẹ́ pé Boko Haram wà, ìlú tó jẹ́ pé kidnapper wà, ìlú tó jẹ́ pé ibẹ̀ náà ti ń wa kùsà yín, ìlú tó jẹ́ pé gbogbo àwọn elite, àwọn àgbààgbà hàn nífẹ̀ẹ́ yín. Tí màmá olóríire wá dìde wípé àní òun fẹ́ jẹ́ kí ẹ̀yin ọ̀dọ́ wípé kẹ́ gboríire yín. Ká ló yẹ kó dìde tó bá ń ṣe ẹ̀yin ọ̀dọ́ yìí ká ń pariwo lé lórí? Ká ló yẹ kó dìde kó gbàgbé pé kí ló kàn èmi àti bọ́ọ̀lù pọ̀? Ṣọ́rọ̀ bọ́ọ̀lù ló kàn mí kù. Ìgbà tẹ́ bá lọ síbi tí àwọn ẹ lọ rí wọn kiri báyìí sìn, àwọn míì ti gba tẹ́tẹ́ lọ, wọ́n ti ta tẹ́tẹ́ lọ, wọ́n ti gbàgbé ẹlẹ́dàá wọn, ilé ayé wọn ti bàjẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwọn kan kò ń ṣe gbọ́ àwọn ọ̀dọ́ mọ̀sọ̀bọ̀dọ̀, ilé ayé wọn ti bàjẹ́. Àwọn kíni ọ̀gẹ́dẹ̀ fi dábàlẹ̀ ayé wọn jẹ́ jù, òun ni gbogbo ká máa lọ ta gámbù, ká máa lọ sílé bọ́ọ̀lù, ká máa lọ ṣe ogun ẹ̀. Ibi tó yẹ kí ọ̀dọ́ fókọ̀sì sí lórí, kí ẹ kán fókọ̀sì ilé ayé wọn ti máa dá sí, tó ṣe máa ríṣẹ́, tó ṣe máa rí gbogbo nǹkan mèrè kó yẹ kán fókọ̀sì lé lórí. Wọ́n fókọ̀sì síbẹ̀. Àwa tá a bá jáde síta tán, a nípa àwọn kan ń parun lórí social media. Wọ́n mọ̀ pé ilé ayé wọn làwa ń jà fún. Ilé ayé wọn là ń jà fún. Ilé ayé wọn làwa ń jà fún. À ń sọ pé igi gogoro má gún wa lójú àtòkèrè báyìí láti wò. Ṣé igi ò ti máa gún ẹ̀yin kọ̀ọ̀kan lójú? Ṣèbí àròyé kan la gbọ́ ní Ìkòròdú tó pa èèyàn méjì, táwọn èèyàn méjì kú nínú àwọn tó fẹ́ lọ rescue ọmọbìnrin tán gbé lọ. At the end of the day, iṣẹ́ ọ̀gbọ́n ọmọbìnrin náà lọ. Wọ́n gbé lọ. Èèyàn méjì kú nínú àwọn èèyàn tó fẹ́ lọ rescue. Àwọn kidnapper gbé èèyàn méjì, wọ́n gbé obìnrin lọ, wọ́n pa èèyàn méjì. Ìbọn bá àwọn bí èèyàn mẹ́ta bí èèyàn mẹ́rin, wọ́n ní pé ìbọn bà. Ẹ yé wá sọ fún mi, ẹ̀yin ọ̀dọ́ kan wá ń jókòó ẹ wá lọ ń wo bọ́ọ̀lù. Ṣé ọ̀rọ̀ bọ́ọ̀lù ló kàn yín kù? Kò sí èyí security kò sí nínú ìlú. Èyí ìlú kò gbádùn. Èyí ìlú ó ń dàrú. A dẹ̀ ń pariwo ẹ̀. A ti ń pariwo ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́. Ẹ̀yin kan ẹ̀ tí ẹ̀ kọ bí ara sí. Etí ikún lẹ́yìn kan kọ sí. Lẹ́kọ sórí ìrìn àjò yìí. Àwa máa ṣèyí táwa lè ṣe. A máa ṣèyí táwa lè ṣe. Àwọn ò ní dákẹ́ kí tàlùbọ̀ wá wojú wa. Àwọn ò ní dákẹ́ kí tàlùbọ̀ wá wojú wa. Ẹ wo kí ló ń pè é? Ẹ wo Mali, ẹ wo Burkina Faso, ẹ wo kí lórúkọ ẹ̀ Niger, ẹ wo gbogbo àwọn tó dìde ń bẹ, young ọ̀dọ́ ni wọ́n. A máa play àwọn interview wọn bíbá ní alẹ́ òní. Kí lè fi lè jí ẹ̀yin ọ̀dọ́, kó lè jí yín ní ọpọlọ, kó lè jí yín ní ojú. Èyí tó jẹ́ pé ibi tó yẹ kí brain yìí ṣàbùsí kò ṣàbùsí bẹ́ẹ̀. Ìdí bọ́ọ̀lù, ìdí tẹ́tẹ́, ìdí yahoo, ìdí fòyàn ṣògùn owó, ìdí olè, ìdí kan rán iṣẹ́ kó má fowó kan rán níṣẹ́ 20 naira kó pe iṣẹ́ fún wọn ní 50 naira. That is all. Táwọn ọ̀dọ́ kan mọ̀ ní ilẹ̀ Yorùbá. Mo fẹ́ sọ̀rọ̀ entire Nigeria, ó ní Yorùbá. That is all tó mọ̀. Nǹkan tí most of ilé ayé àwọn kan ò fi lílọ síwájú nìyẹn. Nǹkan tí most of them ò fi lílọ síwájú nìyẹn. Èyí tẹ́yìn gan ti fọwọ́ fà nínú ẹ̀yin ọ̀dọ́ yìí, èyí tẹ́ ti fọwọ́ fà ó pọ̀. Tá bá mú ìjọba àmú ẹ̀yin náà, èyí tẹ́ ti fọwọ́ fà pọ̀ gan nínú ayé yìí.
ẹ wá rí màmá olóríire tó lójú àánú yín tí màmá yìí wá ń dìde nígbà àní àsìkò relé yìí kẹ́ dìde kẹ́ ṣí ọpọlọ rí yín kẹ́ ṣí ọkàn yín kẹ́ tẹ̀lé ìrìn àjò yìí tá bá máa wò lọ sẹ́yìn ẹ lọ wo tó ti ń play ball ẹ lè rí bíi 40 something thousand ló máa wo bọ́ọ̀lù báyìí tí mo yín sọ fún yín èèyàn mélòó ló wà níbàyìí mi ò dó lórí time mo ò dó lórí calculation o bọ́ mo kàn ń sọ fún wa ni tá bá gbé òtítọ́ ọ̀rọ̀ tí ìlú bá dára tẹ̀bí ìlú tó bá dára ni wọ́n ń play ball nínú ẹ̀ ẹ̀yin tẹ́ ń play ball tó jẹ́ pé ìlọsíwájú kò sí ìlú ẹ̀yìn ló wà nínú ayé yín tẹ̀dẹ̀ tún ṣe kí ni tẹ̀dẹ̀ tún ṣe bíi nonsense bíi wèrè kiri lẹ́sìn ń sáré kiri ẹ̀ sì ń tẹ̀lé ẹ̀mí máa lọ wo football ẹ̀ẹ́dẹ̀rọ̀ ń play lẹ́nì kìíní kan nítorí ẹ̀ náà fi sọ fún mi pé ní bàbá yín Tinubu tó fi sọ pé òun máa fún yín ní ìbùbé àgbàdo tó ní kó máa dà yín máa kó yín lọ sínú oko kìíní kan wọ́n máa lọ dà yín sí Sangija fọ̀rọ̀ ìjẹ́ máa lọ jagun tó máa pa ogbó yín dànù àwa ń parú bíbà à ń fẹ́ funfun yín ilé ayé yín lè dára pẹ̀yìn kan just something else ẹ kò wá something else ni because it's a shame most of you shame to most of you shame abáàdó òtítọ́ ọ̀rọ̀ ká bára wa sọ shame ló jẹ́ fún yín àtàtẹ̀ bá tọ́ bá gbá bọ́ọ̀lù tán ẹ bọ́ sínú sóró yín padà ó yẹ sọ fún mi tọ́ bá jí ẹgbẹ́ mi tó ti lọ wo bọ́ọ̀ kan wá kó ogbó yín bẹ̀ ẹ̀yin mélòó lẹ ní 50 billion àbẹ́ ẹ̀yin mélòó lẹ ní lẹ́tẹ̀ ní 10,000 naira lápò á kó yín lọ á gbé yín lọ sàrà bọ́ọ̀lù ló lọ wò èyí tọ́ bá ní ẹ kówó sí ẹ̀ ní kówó síbẹ̀ owó bọ́ọ̀lù ẹ máa lọ gba tẹ́tẹ́ is that a life? Ṣé life yín nìyẹn? Ṣé life tẹ́fẹ́ máa live nìyẹn? Àwọn ọ̀dọ́ ló ń gba ìlú wọn o. Ọ̀dọ́ ló máa ń dìde ló ń ṣe ìlú o. Tá bá ń pariwo ọ̀dọ́, àmọ̀kọ́ tá à ń sọ, we know what we are talking about. Àmọ̀kọ́ tá à ń sọ, ó yé wa, ọ̀kọ́ tá à ń sọ yé wa dára, ó yé wa. Ó lè má yẹ yín kan bọ̀ ó yé àwa. Ọ̀dọ́ tó bá wá dìde tó lo common sense yẹ ibi tí nǹkan tójú ara ẹ bá ti rí so be it aláti bára wa sèyí tó ń jó òtítọ́ ọ̀rọ̀ so be it ni if you don't use your common sense Fulani expert they will use your common sense for you. Because ibi tó bá yẹ kí ẹ gbọ́ sí àgọ́ là ń gbá ń bẹ̀. Most of you gbọ́ sí àgọ́ à ń bá ń bẹ̀ àṣírí lélẹ̀ òní pé kinní kan àgọ́ ni. Mọ̀jú kẹ́ máa pariwo lọ àti ìjẹun retí ìjẹun oúnjẹ èsì o àti bíi pé wọ́n fi oúnjẹ ṣépè fún ẹ̀yìn kan kò sọpọlọ mọ́. Ẹ̀rí pé àwọn tó ń jáde síta tó ń pariwo lójoojúmọ́ ẹ̀rí pé àwọn ò ní nǹkan láti ṣe ni nítorí pé Ọlọ́run fi ọwọ́ tọ́ wọn ní ọkàn lẹ́fún ní àwọn èèyàn tó ń jáde síta èèyàn mélòó ló fẹ́ ṣe ní wọn ṣáwọn tó ń gbé irọ́ dání tó ń ti kọ́kọ́ tàn yín síwájú lápẹ́rú àwọn èèyàn náà gbé dání á pa bọ́sọ̀ fi yín dànù tẹ̀pẹ́ pé màmá ò jáde ni àbáwọn tó ń pariwo àbáwọn tó ń gbìrọ̀ mọ́ màmá ọ̀hún sílẹ̀ ọ̀hún dúró pẹ̀lú màmá ni ẹ̀yin tó má ti padà nínú ẹ̀yìn ọ̀dọ́ á ti pa yín dànù a ti sọ most of you láti ju yín sí mass burial nítorí declaration tí màmá yìí ṣe màmá wa mrsmudupeonitirimkoabiola tó ń ṣe tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé wọn tó ń ṣe òun ló sì ń gbé yín dúró nínú ìlú yẹn tí ò dẹ̀ jẹ́ gbogbo yín ẹ̀yin tó ń gbà tó ń jẹ ọ̀sán fún tẹ̀yìn jẹ àárọ̀ màmá ń pariwo fún yín pọ̀ ọ̀dọ́ ló máa ṣe tẹ̀yìn inú ẹ̀yìn ọ̀dọ́ tẹ́fẹ́ ṣe náà lélẹ̀ lẹ́ ń sáré kiri ibi tó ní ẹ má lọ lẹ́ ń lọ ibi tó ní ẹ má wọ̀ lẹ́ ń wọ̀ nǹkan tó ní ẹ má lọ wò lẹ́ ń wò
ẹ̀yin kan tẹ̀ kọ́ wá lo brainwash wọ́n kọ́ brainwash yín bọ́ọ̀lù tó fẹ́ lọ wò o ò lè rí àǹfààní kankan ńbẹ̀ kò sáfàní tó fẹ́ lọ gbà ńbẹ̀ o lọ ń jẹ̀yà ńbẹ̀ ni kò ń ṣe pé ó fẹ́ lọ kówó nínú bọ́ọ̀lù tó fẹ́ lọ wò there is no happiness on it ìlú tó ò sí happiness what is the point of go and look the ball for wọ́n sọ fún yín pé orílẹ̀-èdè Yorùbá ti kúrò nínú Nàìjíríà bọ̀ ẹ̀yin kan ẹ̀ sì ń ṣorí burúkú ẹ̀ sì ń tẹ̀lé wọn kiri because ẹ fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀ bọ̀ òtítọ́ ọ̀rọ̀ ó máa eat most of yín òtítọ́ ọ̀rọ̀ ó máa eat yín most of yín ó máa eat yín ó máa eat yín in a hard way lẹ́ máa fi learn hard very way lẹ́ máa fi learn ẹ máa learn by force by fire ẹ gbà kan tí mo sọ fún yín ẹ máa learn by force by fire ẹ máa lọ wo bọ́ọ̀lù yín ibi tẹ́ máa ti learn ó ń bọ̀ ó ń dóde yín wájú tó bá ń sọ òtítọ́ ọ̀rọ̀ fún yín ẹ̀ ń gbọ́ etí kunkun lè máa kọ sí etí kunkun ni etí kunkun àwọn tó sọ pé wọ́n máa da àgbàdo fún yín kí wọ́n máa jẹ̀bi kiri jẹ̀bi wọ́n ti rí yín tán ni wọ́n ti rí yín tán tó bá rí yín tán ní sọ pé àgbàdo náà máa dà fún yín àgbàdo kọ́ọ̀nù gbogbo ẹ̀ náà máa dà fún yín kẹ́ máa jẹ wọ́n máa kó yín lọ sí farm wọ́n ti rí yín tán wọ́n brainwash yín to the extent ẹ̀yin tẹ́ wà educated most of you kò síjọ́ kò síṣẹ́ kò sí nǹkan kan ọ̀kadà lẹ́ ń gùn márúwá lẹ́ ń gùn because àwọn èèyàn tó jáde fún yín tó fẹ́ gbà yín kó ní oko ẹrú ẹ kọ́ bí ara sí wọn àti same time ẹ kọ́ bí ara sí wọn most of you ẹ kọ́ bí ara sí wọn ibi tó ní pé kí tẹ̀tẹ̀ má tẹ̀lé ń tẹ̀ kiri wọ́n ti brainwash yín to the extent pé bí ṣé Nigeria language lẹ́ ń sọ lẹ́nu ni ìtọ́ brainwash ẹ̀yin ọ̀dọ́ yìí dé ṣé Nigerian language ló wà ní ẹnu yín lẹ̀ ń sọ is it Nigerian language you people are speaking because kò yé mi ṣé Nigerian language lẹ̀ ń sọ lẹ́nu ni ẹ jókòó kẹ́ bára yín rò ó dáadáa Ibrahim bọ̀bọ̀ Ibrahim tó dìde ní kí lórúkọ ẹ̀ ní ṣé Mali ní àbí Burkina Faso tó dìde ń bẹ̀ ṣe é kó stupid ni ó mọ̀ pé káwọn padà sórí ilé-èdè wọn káwọn sọ èdè wọn òun ló wà very very important ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ ní alẹ́ yìí ọ̀rọ̀ gidi tó máa tọ́ọ̀ṣẹ̀ yín ọ̀dọ́ gan fúnra yín torí ó yẹ kí brain orí yín máa ṣí ẹ máa gbọ́ àwọn interview tó ń ṣe pẹ̀lú ẹ̀ ẹ máa farabalẹ̀ ẹ máa gbọ́ interview tó dára lẹ́nu arákùnrin tí mo dárúkọ fún yín bọ́ ẹ máa wo àwọn ọ̀dọ́ tiwa ń sáré kiri èyí tó mu pàrágà èyí tó mu gbó èyí tó ń lé aṣẹ́wó kiri èyí tó ń jalè kiri èyí tó ń wa márúwá kiri èyí tó ń gún ọ̀kadà ń gún kiri àní ẹ̀dẹ̀ jókòó kẹtì ẹ̀rọ owó pé irú life wò lélẹ̀ what kind of life is this ṣèbí ìlú mi nìyẹn wà àwọn Africa just look the Africa country the other Africa country look the way they were progress ẹ máa gbọ́ nǹkan kan nínú fídíò yìí nípa ẹ̀ mo fẹ́ fi play fídíò yìí ẹ máa gbọ́ nǹkan tí bíá bishop bu wọn sọ àbí kíní kan sọ ẹ gbọ́ nǹkan tó sọ mo fẹ́ fẹ́nu mi sọ ni ẹ gbọ́ nǹkan tó sọ ń pa arákùnrin tí mo dárúkọ fún yìí ẹ máa gbọ́ lẹ́nu ẹ̀ it's better kẹ́ dìde kẹ́ jí brain yín kẹ́ wake up kẹ́ dìde kẹ́ wake up it's the time yín lélẹ̀ láti gba ògo yín bọ́ọ̀lù tẹ́ lọ wò kò lè ṣe yín láǹfààní kankan ẹ kọ́ lọ wò ẹ̀ ń fúnra yín ní hypertension ẹ̀ ń fúnra yín ní stress ẹ̀ ń stress ilé ayé yín ìwọ tó o bá ti jẹ tó lọ wo bọ́ọ̀ tó wà ní àtàtàkì bẹ́ẹ̀ ó ti di dandan because àwọn tó ń gún tó ń pàdó tó ń fẹ́ fún lé lórí wọ́n ń gbádùn ilé ayé wọn after that at the end of the day bá play bọ́tàn wọ́n ti wà ńlẹ̀ ìwọ tó wà lọ wò ó wà ní fake life ó live fake life ó because ó ní lọ síwájú ó ní lọ sẹ́yìn and they were saying the truth to you guys ẹ̀yin kan ẹ̀ tí ẹ fẹ́ gbọ́ ẹ̀ tí ẹ kàn fẹ́ kọ́ bí ara sí bọ́ tí ilẹ̀ Yorùbá bá dúró ìgbà yẹn lẹ máa nísinmi ìgbà yẹn ló máa ní àlàáfíà ìgbà yẹn lọ́kàn yẹn máa balẹ̀ ìgbà yẹn lẹ máa jẹun gidi ìgbà yẹn lẹ máa lè sùn tẹ máa di ojú yín méjèèjì ṣẹlí lọ́wọ́lọ́wọ́ tẹ wá sí ẹ lè di ojú yín méjèèjì àwọn kan tó ń pariwo pé kò sí nǹkan kan lẹ́kọ̀ọ́ ṣé kò ti máa bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ báyìí ṣèbó ti bẹ̀rẹ̀ láti Ìkòròdú gbogbo tó bá wà ní Ìkòròdú sí they can't sleep ojú kan lọ́mọ máa fi sùn pé ẹni tí lè ṣẹlẹ̀ ṣe gbogbo àti sọ people are thinking that you are lying irọ́ là ń pa asọ́ngbà yẹn náà
ọpẹ́lọpẹ́ pé màmá wa Mrs. mo tún dárúkọ lẹ́ẹ̀kan sí màmá tó máa taba tẹ́tí yín bá já àwọn ọmọ yín là ń pè yín ọpẹ́lọpẹ́ pé màmá wa declare táìpọ̀ declare ni mo ti sọ sọ́jú èyí tó máa pa ó máa pọ̀ ṣebí ẹyẹ kan báyìí lọ́sìn ṣe pé wọ́n máa ẹ̀já kì wọ́n wá fẹ́ gbowó wọ́n fẹ́ ṣe kíní kan ṣebí nǹkan tó ń ṣe lábùjá nìyẹn tó ń wọlé lọ bá wọn tó ń kó wọn jáde àbẹ́ ẹ̀ rántí ni ó wà nínú fídíò kiri náà wọ́n ń wọlé lọ kidnap wọn láti inú ilé ni wọ́n ń gbé wọn jáde ni ìṣẹ́ tàkà ètè jíjẹ́ ká ṣí ojú ara wa ẹ já wo fídíò yìí náà ẹ ṣí ojú ara wa ẹ já lajú ara wa ẹ já la ojú ara wa ẹ já ṣí ojú ara wa. One, I was listening to Christian music, and the guy was saying he was so put off by the sufferings in the world, and that one day he went outside and he shook his hands with heaven and said, God, why are you allowing all these sufferings in the world? Do something about it. That God answered him and said, I have done already. And he said, how? He said, I created you. To do something about it. So go out and do something about the suffering in the world. I think that answers the question to number 4. We all have to go out and do something about the sufferings of the world. You see your neighbor suffering, don't pass by. Do something about it. I mean, much of the suffering in Nigeria today is not human costs. We don't have cyclones. We don't have tsunamis. We don't have what did Ethiopia suffer 20, 30 years ago? Drought. We don't have that kind of drought. By April, May, our rains will come, we are sure, isn't it? And then by November, October, November, dry season will come to give us chance to clear the place and so on and so forth and prepare for another planting season. The reason why the thief people or the Biron people are not able to farm, it is not God that caused it. It's human beings that caused it. It's bad leadership that has caused it. It's inept leadership that has caused it. It's human beings. So if we work towards having better leadership, I mean, why is 1 naira not equal to $1? Why is 1 naira becoming 1,500? $1 becoming 1,500? Is it God that caused it for us? How come that Niger, that poor desert place called Niger, is the 6th? The economy is becoming the 6th in Africa today. It's developing. Niger. And that they can now call the bluff of the rest of us in West Africa. Abi? Àbí ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń la etí yín tẹ́ ń gbọ́ tèmi yàn tó ń sọ̀rọ̀ Yorùbá níyàn tó ń sọ̀rọ̀ yìí o arákùnrin tẹ́ ń gbọ́ wájú ẹ̀ bàbá yìí tó ń sọ̀rọ̀ wájú wa Yorùbá ni ẹ máa la etí yín ní jẹ́ ló ń dá kan fún yín sí àbí ẹ máa la ẹ ṣí ọpọlọ yín ẹ ṣí brain yín ẹ máa pariwo ebi ń pa yín ẹ ṣí brain yín kẹ́ máa gbọ́ lọ. Niger says carry your ECOWAS and go. So human beings are the cause of the problems we have. And you know, the pain I have, Mike, the pain I have is that my brothers and sisters, they have all this, and then they are calling the witch in the village. Simply because the witch in the village is not able to come to defend himself. No, herself, Abi. Yeah. I mean, they are calling the witch in the village. Yesterday, I sent a text to somebody because there was this video that went around of some people in the West who are literally cursing the leadership of the country because of they cannot buy anything. I sent a text to somebody and I said, well, I must vote my tribesman. Here you go. I will vote my tribesman. Go ahead in Nigeria and be voting your tribes people. Rather than do the right thing. You will remain in this thing. I must vote my brother. I must vote my tribesman. Even in my place. Is that not what you people did? I must vote my tribesman. Okay, so you face it. You face it from 750 naira to $1 to 1,500. Vote your tribesman. Go ahead. Idiots. But that's where we are. Our idiocy is what has put us there. So, Mike, how do you help idiots to become enlightened, to do the right thing? How do you help idiots? Because one of the problems, the reason why we're where we are, is idiocy of the population. How do you do? What do you do about that?
ṣebí wòlíì lẹ́ ń pè wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run ẹ ti gbọ́ ṣèbó tí ń pè wọ́n tí ń pè wọ́n ní díọ̀tì sí àbí ẹ rí pé ó dákọ̀ nìjẹ́ again tó bá wù yín kẹ́ gbọ́ tó bá wù yín kẹ́ má gbọ́ tó bá wù yín kẹ́ pé sí kúkún kẹ́ ní nìjẹ́ wo ni ẹ ti gbọ́ 6 kò ṣe dákọ̀ Nàìjíríà tẹ́yìn fẹ́ kàn fẹ́ kú lé lórí tẹ́yìn kan fẹ́ rọ́tùn lé lórí ọ̀n ṣe dárúkọ ẹ̀ mọ́ kò sí orúkọ tó ń jẹ́ Nàìjíríà kò exist mọ́ orúkọ yẹn ti parẹ́ lágbàáyé ó ti parẹ́ wọ́n ti fa ìwé ẹ̀yà lọ́run wọ́n dẹ̀ ti fa ìwé ẹ̀yà ní ayé yìí bọ̀ ẹ̀yin kan tẹ̀sí wà big fool ẹ sì ń tẹ̀lé pé Nàìjíríà ẹ ṣàgbọ́ kọ́tà arákùnrin sọ ó ní ìyá ẹ̀yin lẹ́ fi sí ìyá ẹ náà ló dẹ̀ máa jẹ yín lọ you continue ẹ wá rí ìyá màmá wa kan tó dìde tó fẹ́ gbà yín kò nínú oko ẹrú ẹ wá dìde kẹ́ tara ṣàṣà kẹ́ sá eré ní pé màmá yìí ti fẹ́ gbà wá màmá yìí ti gbà wá tán màmá yìí ti yọ wá kúrò abádìgbò ti gbọ́ yín Nigeria virus nìyẹn mo mọ̀ Catholic virus gbogbo ẹ̀ virus ni gbogbo wọn everything virus all of them they are all virus bẹ́ẹ̀ lóríṣiríṣi gbogbo wọn kẹ́ dìde lójú oorun yín ẹ dìde lójú oorun yín ẹ máa gbọ́ interview tí mo sọ ẹ máa gbọ́ interview tó ń ṣe pẹ̀lú arákùnrin kan fídíò méjì ni ẹ máa gbọ́ interview ẹ máa gbọ́ bàbá bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ lórí ẹ máa gbọ́ àwọn interview kẹ́ ṣí ọpọlọ kẹ́ ṣí ọkàn yín kẹ́ ṣí gbogbo bí tó bá fẹ́ block ní etí yín ẹ ṣí kẹ́ gbọ́ interview tó dá ìgbà tẹ́mi gan gbọ́ ó lè jẹ́ pé àlà ń sọ̀rọ̀ ìgbà tí mo gbọ́ mo wò pé no àwọn sọ fún yín pé màmá fẹ́ yọ yín kò nínú oko ẹrú ẹ̀yin kan sì ń ṣe bí idiotic bí pé virus kan bá lé ayé àwọn kan jàjà virus ó kàn dá pé àwọn kan ń jẹ virus. You see baba, the truth. Idiotic virus ni baba idiotic virus ló ń ṣe wọn baba inú mi ti ẹ̀dá pé ojú mi dùn pé bàbá yìí ló sọ because at least àwọn tó máa ń lọ sí church yẹn àwọn oní church àti onímọ̀ tó máa ń sọ tó máa ń fi everything lé ayé wọn máa fi ń ṣe excuse ó ti wá di ṣe ń sìn pé àwọn èèyàn bá ṣe that's why mo fi ní idiotic ni virus ń ṣẹlẹ̀ ẹ̀yin náà wò ẹ má bínú mo kí gbogbo àtàwọn lórí ètò pátápátá mo kí wá bàbá mo kí wá ìyá mo kí wá lẹ́gbọ̀n mo kí wá lábúrò mo kí gbogbo ọmọ Yorùbá tàtà pátápátá àwọn Yorùbá tó gbótọ́ dání ni o tó ń dúró pẹ̀lú òótọ́ tó nígbàgbọ́ tí wọ́n wo èébú wọn wò pé wọ́n sùn nǹkan mọ́ wọn torí àsìkò tá a máa sọ pé ẹ jẹ́ ká bọ̀ ó ti kọjá ẹ jẹ́ ká bọ̀ ló bá wa débi tá a wà yìí ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ náà wá níta ló bá wa débi tá a wà yìí ẹ má yẹ ká máa tú àṣírí ara wa ẹ má yẹ ká máa sọ̀rọ̀ síta ẹ má máa sọ̀rọ̀ ara yín burúkú òun ló bá wa débi tá a wà yìí a dúpẹ́ lọ́wọ́ màmá wa lóríire wa awakọ̀ wa ó ti pàtàkì máa ń sọ àmọ́ tá a fi tọ̀tọ̀ darí ọkọ̀ wọn mrsmudupeonitirimkoabiola a ní oore tí wọn ò tí ì mọ̀ lénìí àṣé ó tẹ̀ ní pẹ́ tí wọ́n tó máa mọ oore yẹn ẹnìkan ló sọ ńgbà kan tó bá yá ẹ máa gbé ère màmá sínú ilé ẹ máa bọ̀ màmá yìí ẹ máa bọ́ bẹ́ẹ̀ ni bó ṣe máa rí gan nìyẹn because idiotic ló pọ̀ jù mo kí gbogbo alẹ́ kan náà mo kí gbogbo alẹ́ kan sí mo kí bàbá Blackfire mo kí bàbá Ìjìnlẹ̀ mo kí gbogbo ọmọ Yorùbá pápátá àtàjà ọtọjọ ń ṣe ètò owó gbogbo apákátá ló mọ kí akáàbọ̀ sí ètò tòní ọ̀rọ̀ Nàìjíríà ti dọ̀rọ̀ idiotic kò tẹ́ ṣe Nàìjíríà nìkan sìn àwọn tó ń gbé náà gan àwọn gan ti di virus àbí kò yé wa wọ́n ti di virus àrùn burúkú tó tiẹ̀ gbóògùn òun ló ń ṣe wọ́n òògùn tó lè jẹ́ kán dẹ̀ bọ́ lórí nínú oògùn àìsàn burúkú yìí òun ni òmìnira nígbà tá a máa ríyàn tádédé máa sá fún òmìnira wọ́n bá sọ̀rọ̀ òmìnira létí ẹ̀ kò ní fẹ́ gbọ́ inú á máa bí tó bá sọ̀rọ̀ Yorùbá létí ẹ̀ á máa ní ẹ̀yin Yorùbá pípẹ́ ti dé pẹ̀lú tribalism tábà dẹ̀ fẹ́ máa sọ́nsìn bàbá ìsọ̀rọ̀ nìkan nípa tribe because àwọn kan wà tẹ́ pé wọ́n ti yí wọn mọ̀ differences wọn ni ṣebí Yorùbá náà lẹ́yìn náà ṣe pé ṣe tribe lẹ́yìn ṣe ọ̀dẹ̀ ní ẹ́ identity làwọn ń sọ nípa torí àwọn kan gọ̀gàn wọn mọ̀ the difference between identity àti pé wọ́n ṣe tribalism torí pé àwọn politician yìí wọ́n ti forí wọn gbá pààrọ̀ so tó bá ti sọ nǹkan fún wọn báyìí wọ́n kàn máa ń take care ni like anything wọ́n máa ń gbà bẹ́ẹ̀ tó ti gbọ́ tí ń sórí yóyún àbí kò yé tó bá kọ́kọ́ mọ ibi tó wà àwọn identity tá à ń sọ so tó bá ti ń gbọ́ pàṣẹ identity ó máa ń yí wọn lérí kẹ́ bá lè mọ̀ pé ibi tí wọ́n brainwash wọn dé àwọn náà tó wá di autopilot brainwasher wọ́n wá ń brainwash orí ara wọn àtàgbà tọmọdé là sọ yìí o
àtàgbà tọmọdé àìsàn burúkú gbà ẹ jẹ́ ká tètè máa sọtọ́ fúnra wa torí àìsàn tó wà ló bá wa débi tá a wà yìí sẹ̀ ẹ lọ chẹ́ẹ̀kì ẹ̀ wò àìsàn tó yìí ni o ò lè sọ kankan èèyàn mi ni ọ̀rẹ́ mi ni ẹbí mi ni fámìlì mi ni ọ̀nkù mi ni àgbàlagbà ni òrò òṣì òun ló bá wa débi tá a wà yìí ṣó dẹ̀ wá tán ṣé kò tán báyìí ṣé kò tán wọn kékeré ni ìyá yín gan àwọn dára wèrè yẹn tó ń pa ṣèbóun náà ti bẹ̀rẹ̀ sí ń pariwo ń sìn ó ti ń pariwo mọ́ Tinubu wọ́n fẹ́ ṣe sọ́fẹ́ silent torí because a lot of idiotic people ṣé ni wọ́n sìn wọ́n wá bẹ̀rẹ̀ sí ń complain gbogbo àwọn wèrè yìí tó ń di ayé lọ́wọ́ tó ń jẹ́ ká bá ọlárò tẹ́yà ti kọjá síjì tí wọ́n jẹ́ ká bọ́ tó ń di ayé lọ́wọ́ mú ṣé ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń bọ́ tàǹtí wọ́n ṣe pé ṣé ni pé olórí burúkú ni wọ́n papàtọ̀ olórí burúkú èèyàn gan ni wọ́n olórí burúkú èèyàn burúkú ni wọ́n olórí burúkú èèyàn burúkú the same set of people yìí ara wọn ló ní kán lọ máa dìbò fún Tinubu olórí burúkú wọn tún ń gbé Sunday Igboho wọn tún ń gbé picture síta lẹ́yìn ìgbà tí wọ́n ti mọ̀ pé Tinubu lè help wọn tó ti ń ṣépè fún àwọn kan tún dúró tán ní pé Sunday Igboho ń bọ̀ gbogbo àwọn Fúlàní ti sá káàkiri wo mo máa dárúkọ lálẹ́ yìí o ẹni tó bá fẹ́ gbà ní kó gbà o ẹni tó bá fẹ́ gbà kó má gbà kó tètè kó get out ní ẹ ká sọ facts àwọn gbèrè kan ṣe máa gbé news àwọn gbèrè yìí náà àwọn ló bá yín débi tẹ́ wà yìí àwọn ló ní pé ìyá yóò ṣe kankan àwọn ló ní pé wọ́n bọ́ olóṣèlú ṣe ni ẹ̀yin olóyè wèrè yìí ẹ̀yin olórí burúkú yìí wọ́n bọ́ olóṣèlú yìí ẹ̀yà picture káàkiri ẹ̀yin wèrè yìí tẹ́ wà láàpọ̀ tẹ́ ń ṣe ní ìṣe káàkiri ẹ̀yin wèrè olórí burúkú tí wọ́n ti máa ń respect tí wọ́n mọ̀ pé wèrè ní gbogbo yín pápátọ̀ ẹ lè bọ́ta kẹ wá sọ̀rọ̀ ń sìn ẹ bọ́ta náà ẹ bọ́ta kẹ wá sọ̀rọ̀ ń sìn ẹ bọ́ta abẹ́rẹ́ bí àwọn kan wò yín ni àwọn wèrè yìí ni àwọn bí tí jọ́tì kì í dé ni àwọn oní láti máa gbá àwọn pásọ̀ ìwá láti máa sọ̀rọ̀ àti sọ bọ̀ kó tún lè jẹ́ confam àti lọ gbé àwọn tó yẹ pé àwọn tó tẹ máa understand àwọn tó pẹ máa sọ̀rọ̀ fún tẹlẹ máa yí lẹ́lẹ̀ kẹ máa yí káàkiri bẹ́ẹ̀ tó ti gba wèrè mórí àwọn ọlọ́mọ alọ́mọ mú lọ wá fídíò wọn wá ká tó wá fi hàn àwọn wèrè kan torí etí yín orí yín ti dọ́ta ó ti dọ́ta ẹ máa wo wẹlé wọn sì tó máa ti sọ rubbish 50,000 view 13,000 view 17,000 view ló máa lọ́wọ́ àwọn wèrè yìí tó láì díẹ̀ sí now ẹ ti wọ́n ti padà tí wọ́n mọ̀nù wọ́n ti ń sunkún Tinubu náà these are the same people tọ́ni kọ́ lọ máa dìbò fún Tinubu ẹ jẹ́ kí wọ́n gara ti yín ibi táwọn wèrè yìí ní wèrè dé tó bá tuntun bá tún ṣe tán ní ètì ẹ̀sìn tó bá tún fún ètì ẹ̀sìn tó bá tún fẹ́ ṣe mí àwọn wèrè á tún dìbò fún bí tó ya wèrè dé nìyẹn wọn la fi sọ pé táwọn kan bá ti understand pé some people have got madness virus in their head ọkàn wọn rí wọn ní wèrè pọ̀ èyí tó ń rìn láàrin náà because tí wọn bá sọ dáadáa pé kí ló ń sọ kí ló ń mọ̀ kí ló ń ṣe kíni kan àwọn ló lè sọ̀rọ̀ jù ṣé ẹ tí ì rí pé wèrè pọ̀ ń sìn pé àwọn kan wà tó yẹ pé ó dìbò sọ pé ó dìgbà táwọn bá ti jí lórí oorun wọn wọ́n ṣe bá ní pé ó yẹ ẹ̀jẹ̀ ká máa lọ báyìí bẹ́ẹ̀ tún gba àwọn wọlé wọ́n tún ṣìyìn lọ́kàn wọ́n tún ní àwọn ẹlẹ́tún máa padà wá sí orírin àjò wọ́n tún wá ní ẹ má ṣe báyìí ẹ jẹ́ ká ṣe báyìí àwọn wèrè tó ṣìyìn lọ́kàn tí wọ́n ṣe gbogbo ẹ̀ fún amẹ́ni yẹn tó ti fail wọ́n tún fẹ́ wá sórí new platform míì wọ́n fẹ́ wá sórí new ideas míì àwọn ló tún fẹ́ tún wá lead mẹ́ and ẹ̀ fi wá ṣọ̀gá àwọn wèrè olórí burúkú èèyàn pátápátá nígbà tó ṣe pé orí èèyàn ò pé ni tí ìyàwó ẹnìkan kó wọ́n máa sọ sórí Mọ̀dákẹ́kẹ́ ṣé orí yóò pé ni ṣé ọ̀rọ̀ Mọ̀dákẹ́kẹ́ là ń sọ yìí ni ibi tí wọ́n so stupid this is a set of people lọ́lọ́ wo football wọ́n ṣe ń jà pẹ̀lú Ghana wọ́n ń jà pẹ̀lú South Africa ẹ jẹ́ ká wo football ìròyìn làwọn ará ń gbé o so kò síbi táwọn kì í rí ìròyìn kò sí nǹkan táwọn kì í wò ìjìká kọ́kọ́ mú yẹn stand náà kò sí nǹkan táwọn ò ní gbọ́dọ̀ lọ because I like to give accurate information to our own best knowledge débi tó yé wa àgbé information jáde but ẹ bá dá àwọn people especially àwọn ọ̀dọ́ yẹn nínú ìyà tó ń jẹ wọ́n yìí wọ́n tún ń pàtẹ́wọ́ àwọn tó lọ ń gbá football gan ẹ̀rọ òbí náà ń bẹ̀ tó tẹ̀lé wá obituary ṣé ẹ mọ̀ kí ìlú wà ní insurgency tó yẹ pé kàn declare state of emergency ìlú mi kò tẹ̀ rí nǹkan tí Nàìjíríà olórí burúkú kò sí nǹkan tó wọn ò rí tó wọ́n ti declare state of emergency pápápá ó dà kàn yàn understand nǹkan tó jẹ́ state of emergency ó ti burú gáì ó ti burú gan ló ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn ẹ lè jẹun kò sówó kò sí security kò sí nǹkan kan kò sábò that is declare state of emergency straight tó yẹ kó jẹ́ but àwọn wèrè wọn máa gbá bọ̀ and wọ́n declare state of emergency lọ́la wọ́n sọ di nǹkan tó fi ń ọ̀tá yín tó understand nǹkan tó mean kí ló wà kán ní kí ló máa sọ fún ẹ pé kọ́mọ̀lẹ̀ dismantle nǹkan tó ti subsidy really represents simple term kí ìjọba fẹ́ ran ìlú lọ́wọ́ ní pé wọ́n fẹ́ bá wọn ná owó ìlú yẹn láti fún ará ìlú lówó wọn tó fi ń tax wọn owó èròjà ìlú wọn tó fi ń padà trade gbogbo ẹ̀ revenue pé wọ́n fẹ́ ná fún àwọn èèyàn tó rí àwọn èèyàn aráàlú àwọn kan á tún máa bínú pé nídìí subsidy kò tí ì yẹ yín torí wọ́n gbé subsidy sórí epo nìkan ẹ̀dẹ̀ máa wò lúmi tó ń fún ọ lówó tó ń fún ọ ní nǹkan kan wọ́n help aboyún wọ́n help everybody
ibi tẹ́ idiotic dé wọ́n tún máa ní àwọn ò ní ìdí ẹ̀ kò lè ní help ó mà ṣe ó bad gan àwọn à ń rẹ́kẹ́ ni à ń rẹ́kẹ́ ọ̀rọ̀ ni because ìgbà míì tájá bá ń gbó tá bá ń bá gbó wọn nímọ̀ iye tó yàtọ̀ wọn ní máa já níwọ̀n gbogbo wa so nísìn àti wá máa já nísìn so a máa gbó dáadáa lọ́wọ́ yìí ni so àkáwọn kan tó bìlì pé ṣe báwa là ń sọ nonsense àwa ni social media miscreants àwa la kọ̀ lọ máa ń wo YouTube àmọ́ analysis olórí burúkú àbí orí burúkú ti bá everybody ń sìn no mo ti kọ́kọ́ sọ àwọn tá a káàánú arúgbó ọmọdé àtolóyún àtàwọn tó yẹ pé wọn mọ wọ́tá ẹ̀pọ́n tó wà ní òmìnira là káàánú dáadáa lọ́rọ̀ àrùbá ṣe dáhùn tó kù yẹn irọ́ tí nǹkan àti máa sọ ti pé tí nǹkan kan ò bá ṣẹlẹ̀ gbì wọn ò ní jí ilé ìlànà ogun ni o kí kò mátà bọ́n ṣe kó gbogbo èèyàn lẹ́rú náà ṣe kó everybody lẹ́rú láfíríkà wọ́n ti ẹ̀kọ́ àwọn kan jọ àwọn kan lọ àrílù tó yẹ pé bẹ̀rẹ̀ from scratch ṣé China ni ṣé Dubai ni Saudi Arabia ni ibo la fẹ́ sọ ṣé Philippines ni ṣé Indonesia ń sìn ní Indonesia lọ́wọ́ yìí ó hot Indonesia hot lọ́wọ́ yìí ṣé Nigeria àbí Burkina Faso àbí Mali àwọn wèrè kan wọ́n sì máa ní okùn pé kán lọ bá wòlíì kan lórí òkè kan lẹ́yìn tó wà lẹ́yìn fúlà àwọn extremist yẹn Fúlàní yẹn tẹ extremist ni wọn ni o tí wọn ní wọn ò gbọ́ gbá o wọn ò gbọ́ pọ́n wọn ò gbọ́ kankan wọ́n pa everybody lọ ní ó wá bá àwọn tó ń sìn wọ́n ń gbé ọba wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wọ́n fẹ́ máa ṣètò security èyí tó ṣẹlẹ̀ ní Kòròdú báwo ló ṣe ń lọ sí our market kò lè wo Èkó kò jọ kò lè wo Èkó kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ a máa defend ọmọ Èkó làwa ẹ máa ṣe ń sìn ẹ wá lọ bá Gani Adams yẹn ó ní 10,000 wájú 10,000 lẹ́yìn common sense orí yóò pé ẹni tó ń sọ rubbish yẹn káàkiri seriously rubbish ló ń sọ tí mi bá máa wà tó bá tiẹ̀ máa jẹ́ chief of staff ológun ó yẹ kó mọ̀ pé tó bá máa ṣètò military ẹ̀ ó yẹ kó ní defence kó tún wá ní offence ẹjọ́ ẹ bá ń bè lọ́wọ́ wọn ibi lọ defence àti offence wọn wà náà apá abúlé wà náà lọ́fẹ̀ẹ́nsì náà ẹgbẹ́ bọ̀ bí àwọn onígbé yín tẹ́ bá gbé ìbọn lásán sùn wọ́n á gbé yín wọ́n á kó yín tó ń káta sí wọ́n ka ata ìbọn tó wà lọ́wọ́ yín. bàbá kò sí defence kò sí offence kankan. nígbà tẹ́ ẹ̀ ní offence lórí Odo. wọ́n ti penetrate wọlé already wọ́n ti attack me in between nínú ọwọ́ ní a máa pe ẹnìkan a máa ṣe ìpàdé ẹ má jẹ́ kó máa ga yín o ká ló máa ṣe ìpàdé bí wọ́n ti ká ẹ mọ́lé ìpàdé wèrè wo lẹ́ ń ṣe ojú wọn lọ máa bọ́ta ládé pọ́n give speech ládé kò lè give speech tó bá dùn tó jẹ́ kí tiẹ̀ máa dùn ládé lè give speech láwọn àwọn atọ́nipa yìí atọ́nipa èèyàn ni wọ́n ládé kò lè give speech tó bá yẹ kí etí èèyàn máa dùn sọ́rọ̀ tó fẹ́ gbọ́ bọ̀tà àwọn tó tẹ̀ dùn jù ní àwọn tó ń tẹ̀lé wọn yìí àwọn olórí burúkú yìí yes olórí burúkú ni wọ́n mẹ́n because ẹ bá ń sọ pé ẹ̀ ń ka náà tó wà létí tíyà jẹ lọ́wọ́ sí tíyà jẹ lọ́wọ́ tó ń jẹ yàyọ́wọ́ sí kẹwàá ní ká má sọ̀rọ̀ sáwọn eléyìí ajá pé ẹ̀yin kan ti ṣí èrè papọ̀ ẹ̀yin kan jẹ́ +1 wèrè +1 wèrè lẹ́yìn kan jẹ́ fún ara ní +1 wèrè lẹ́jẹ́ yes ṣé mo àwọn ọmọ ológo tó yẹ pé wọ́n máa ti ṣe mistake tó yẹ pé wọn ọ̀bọ̀n kankan innocent children tó ti padà nù sí kọ́ máa gbé news pé wọ́n ti kidnap àwọn eléyìí wọ́n fọmọ obìnrin kan lẹ̀ kékeré kan olórí burúkú ni yín. nígbà tá a sọ̀rọ̀ gbà wọ́n gbà àwọn èèyàn dáadáa wọ́n gbà àwọn olórí burúkú yẹn lẹ́dí ké àwọn wèrè yẹn àwọn wèrè ṣé wọ́n ti wo Èkìtì wọn gbọ́ bá Oǹdó wọn gbọ́ Ìbàdàn wọn tútù wọn Kòròdú wọn gbọ́ Àbújá wọn pọ̀ bá mẹ́ta wọ́n tún pọ̀ bá míyègé wọ́n tún pọ̀ bá ọba mẹ́bí mẹ́rin wọ́n ti pa o láwọn olórí burúkú yìí nígbà tá à ń play fídíò bí tá a sọ fún wọn gbà tí aláfíà ló kọ máa yẹn tó sọ pé nǹkan tó máa ṣe ilé ṣé kò ń ṣòro náà ṣe pé máa bẹ̀ sí máa wọlé bá pa àwọn prominent people à ń play àwọn agbẹ́ tí wa gan fẹ́ di pé kí làwọn èèyàn máa lólé sí wọn ní pé bá ti yà nǹkan mẹ́ta kan ń repeat torí pé orí nǹkan tó ń bọ̀ ni pẹ̀tà pé àwọn kan fọ́jú màmá bọ́ta màmá sọ̀rọ̀ àwọn wèrè kan máa jáde wọ́n ṣe photo shots wọ́n ṣe analysis ẹ bá takẹ́ analysis eléyìí o ẹ bá ṣe analysis Boko Haram sí lẹ́yìn wèrè yìí ẹ bá takẹ́ analysis Boko Haram. And let me make some revelations because some of us also have our own intelligence networks. Okay.
have met with some of the bandits. We have met with some of their high commanders. 1 or 2 who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Don't joke with what I'm saying. I have a PhD from Oxford University. I'm a central banker. We don't talk nonsense. So don't joke with what I'm telling you. I have this from the highest possible authority, higher authorities of some of the commanders of the killers and Boko Haram. You said northern governors, past or present, Dr. Badaya? No, current. No, they said one of them is the commander of Boko Haram in Nigeria. One of them. And they are not looking for money. They have more than... wọ́n tó yàwó àtọmọ mọ́lé wọ́n pa ọ́ lẹ́ni wọ́n pa lọ́la wọ́n pa lọ́túnla ṣé ẹ mọ̀ pé ẹ̀ ń dínkù ṣá ó dìgbà tó bá ṣe gbòò tó bá gbé agbáwò rẹpẹtẹ lọ ẹkún iná ni ẹkún yìí ni mo máa dárúkọ àwọn wèrè lálẹ́ yìí o mo bá dárúkọ wọn àwọn máa lè yí lọ́bìnrin lókùnrin ni wọn ẹ bọ́ takẹ́ lọ sọ̀rọ̀ ẹ wá bú Tinubu sí ẹ bú Jagabiala màbí kí wọ́n pe Bambiala chief of staff olè gbogbo lẹ́yìn náà gbàdé lẹ́kí ìsìn àbí wọ́n gbalẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí pariwo ṣe bá ní ó máa kàn yín àwọn kan ní kò ní kàn wọ́n ní ọ̀rọ̀ billions tí náà kankan ẹ máa ojú yín máa rí máa bo wàláì mo support reverend father yìí ẹ máa rí máa bo èèyàn wa lórí èèyàn wa ni ó ní ṣèbí èèyàn tó jọ wà lọ́nà ibẹ̀ yẹn bọ̀ ṣèbí ọmọ Yorùbá ni bàbá tó sọ̀rọ̀ ṣèbí èèyàn lọ́run ni òun ṣe máa rọ́ ń sẹ́gbẹ́ Ọlọ́run máa punish òun fún statement tó sọ iye wèrè burúkú yìí idiot set of people very stupid kí ló ṣe yín àti lọ wá babaláwo tó ṣépè ẹ̀rí yẹn sọ sí àwọn oníjòyè tó ṣépè ẹ̀rí yẹn sọ sí a rí àwọn ọba kan tó tún ṣépè fáwọn ọba kan ẹ̀rí yẹn sọ sí àti wọn lọ wá imam tó tún ṣépè fáwọn ọyàn ẹ̀rí yẹn sọ sí làwọn kan tún wá tún ní pé Ọlọ́run ní ayé yín fẹ́ bàjẹ́ nítorí ẹ máa bá wèrè yẹn bọ̀ ẹ máa bá bọ̀ the more tá ń delay yìí the more tẹ́ ń delay àwọn wo the more tẹ́ yín delay yìí the more àwọn everybody ojú ibẹ̀ ni máa rí ọmọ àti ẹni tó bá kúrò máa ṣe àwọn ló máa kúrò ló máa lórí ìlú ẹ̀rọ bí ọ̀rọ̀ eré ni because wọn lè wá force everybody kan dìde kọjá fún orílẹ̀-èdè wọn nígbà tí ẹ̀ka ti kọjá stage yìí wọ́n gbẹ̀sẹ̀ wá ń káyọ̀ mọ́lé fully nsìn tó carry out téèyàn ti bọ́ta kò sí bí ó ṣe máa lórílẹ̀-èdè kan bí Nàìjíríà ṣe popular tó yẹn kọ́dé ni wọ́n máa bọ́ta ẹ̀rí ensars tó pa àwọn èèyàn ni ẹ̀rí bó ṣe lọ ni kó ti dìdí wá bọ́ta ó ti dìdí kó bọ́ta ẹ bá bí pa àwọn wọn bí wọn dá kọ́ bọ́ta kọ́ máa pààyàn ibẹ̀ náà ti declare state of emergency every day máa dá sí gbogbo àgbáyé máa dá sí pé yes confam ni terrorist kò sí àdá sick mọ́ máa fún wa ní gbogbo idea máa fún wa ní gbogbo ọgbọ́n but àwọn kan ti di ọgbọ́n àwọn kan ti gbọ́n jù láwọn lọ ẹni ẹ máa pa wá ní o àdìkẹ́ bọ́ta náà tẹ́lẹ̀ lómi bí pé àwọn òṣìṣẹ́ táwọn lè ṣe mọ́ ẹgbẹ́ pínpín ọ̀rọ̀ lẹ́nu Ibrahim Traore malẹ̀ torí àwọn gọ́gọ́gọ́gọ́ wọ́n ń bá Boko Haram jà àwọn lè admit ẹ̀ wọ́n admit pé àwọn bá Boko Haram jà tí Mali àti Burkina Faso wọ́n join forces together bẹ́ẹ̀ bá ní ẹgbẹ́ ṣe vigilante wọ́n á tún lọ gbé yín lé wọ́n á tún gbé bọ̀ yín ìjọba dẹ̀ ní pé I feel your pain don't worry refinery is coming ẹ̀dọ́ de refinery ó ń bọ̀ don't worry the grain bọ̀dẹ̀ tiẹ̀ lóko grain ni
Who is the highest importer grain in Nigeria? Ta ló fún ọ ní grain recently kó ṣe Ukraine ni. Ukraine tó ń jagun lọ́wọ́. Ó tó fún yín grain. Ó mà ṣe o. Everybody ti gbàgbé bọ́n ṣe ń ṣoko. Oko wà important mọ́. Boko Haram gboko. Wọ́n wá sọ sí pé negotiation pẹ̀lú Boko Haram ló máa for the fact pé rúlẹ̀ tẹ̀lé máa gbà kọ́ máa negotiate pẹ̀lú terrorist tó ń pa yín nísìn. Ṣé èyí pé máa ṣépè fún gbogbo àwọn olórí yín pápátá ni? Àtúnyàn tó wà ní àṣàṣà assembly tó tún sunkún. Má tó mọ súnṣẹ́ tó tún sunkún. Káwọn gan òbò mọ́. Àwọn kan sì ní the grace. Àwọn fẹ́lẹ́ máa gbàdúrà. Àwọn tó ń ṣọ́ ìlú sọ fún yín pé kò bò. Àmì ìlú sọ fún yín pé 50,000 lówó tó ń. Wọ́n tún lọ gbé, wọ́n tún tì mọ́lé. In short, mo hot lọ́wọ́. Because àwọn kan ṣẹlẹ̀ ní sọ́tẹ́ pé kò ṣe pé kí àwọn wà gentle mọ́. Gentle wèrè wo. Irú gentle wèrè wo rán. Kò gentle kankan mọ́. Ó ti tán. Ẹni tó bá ṣe ń dúró kó sì fẹ́ wọ́ọ̀sì lè lọ. Ó ti ń làlákàlà. Ó ti worst burúkú. Bẹ́ẹ̀ làwọn kan ń pè lórí social media tàbí máa sọ fún lórí WhatsApp máa sọ pé kíní kankan lórí picture kan lórí kíní rí. Ṣé ó ti worst tó yìí ni? Mo ní máa wo wèrè. Òrí òyìnbó ló wà. Ṣé ó ti worst lélẹ́yìí? Láti ẹ̀ta tí ń pariwo lẹ́sẹ̀ ní pé ṣé ó ti worst báyìí? Ṣé ó ti worst báyìí? Ìgbà tí ò ní hàn sí wọn tẹ́ pé football náà lọ máa wò, betting náà lọ máa wò. Nígbà tá a fẹ́ mọ bó ṣe ṣẹlẹ̀ ní lórílẹ̀-èdè tẹ́ pé kò sẹ́ni tó lè bọ́ta kí la fi ń wo àwọn èèyàn nílé àlọ́wọ́ prank. Àtúnṣe nǹkan táwọn máa ṣe mọ́. So prank lẹ́tí máa rí lifestyle tó ń live nísìn. Torí ìjọba sọ fún wa pé wọ́n gbọ́dọ̀ regulate social media. Gbàlàmí àjẹ́ àbí bámbíàlà. Nígbà tó ń protest káàkiri, tó ń pín paper, kò ní regulate social media. Nísìn wọ́n fẹ́ nominate ẹ̀, wọ́n ní amnesty nìkan, wèrè ní wọ́n, ṣé wọ́n gbọ́ amnesty ni. Àwọn wèrè tó block Twitter gbà yẹn, ṣé wọ́n gbọ́ kankan ni, àwọn lè gbọ́ kankan. Tẹ bá believe pé nìkan ń bọ̀ wá save wa. Ukraine gan òró. President Ukraine yẹn, Zelensky, òun ní káàkiri ni. Ó sọ de cashin ni, ó cash káàkiri ni. A lọ sí bí, a give speech. A lọ sí House of Senate ní America, a give speech. A wá sí UN, a give speech. Ó ṣe à ń gba billion, ó ń gbàjọ, ó ń gbà lọ. Wọ́n náà jogun nílùú wọn. Òun ní Nàìjíríà wà bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa sọ̀rọ̀ GDP. We are the most robust GDP in the world. Go and check our record. Record wà lá ní GDP. Ṣiṣẹ́ fún àwọn ẹlẹ́rú, àwọn bank, àwọn ẹrú. Polówó tó àwọn èèyàn tó wà lóòlè jẹun. Wọn ò lè gbélé ayé tó lónìí tó wà òkè. Wọ́n gbówó wọn náà ń kọ́ hospital sí Sierra Leone. Ọmọ Yorùbá. Báwo lè ṣe máa ń channel owó jáde lórí yìí? Wọ́n ṣe máa ń fraud olè burúkú. Wọ́n wo ibi táwọn wà títí tí wọn kọ́ hospital. Wọ́n kọ́ hospital tó fi ń lọ ìfun àti ẹ̀jọ̀ àti ara ìjàn náà ń kọ́. Tó ń gba contract. Tó ti ń gún wọn lábẹ́rẹ́ ní Lagos State. Sanwó kú. Bọ́ọ̀rẹ̀ mi Tinubu sí, ó ní Sierra Leone ló kù. Ṣé àwọn tẹgbẹ́ olè wá dìbò fún yín nìyẹn? Àbí ẹ ti ń ṣe laundry owó ẹ̀kọ́ jìnnà sí amọ̀ yìí. These are the set of people táwọn kan ní ká máa glorify, ká máa wò bí mentor, ká máa wò bẹ́ẹ̀ tá fẹ́fẹ́ mi fi yànga ní àwùjọ àwọn ilé ìbáwo. Bó o tiẹ̀ ní nǹkan kan wà òkè pẹ̀lú nǹkan tó wà lọ́wọ́ tó wà yìí gan-an. Ṣé ọ̀rọ̀ ni? Wọ́n tẹ́lẹ̀ orí oníkálukú sórí owó every small thing tó bá lówó òjèèyàn. Ẹ jẹ́ lọ stop gbogbo rubbish yẹn, òun ló ara kan tó tún bá àwọn ọmọ Yorùbá jẹ́ gidi yẹn, owó wèrè. Tẹ́bí lórí ti pé ni ẹ ti mọ̀ pé ta ló ń print owó? Ta ló regulate regulations owó? Ìjọ ta ló gbà ìdí owó sílẹ̀? Ẹ lè ro ọ̀rọ̀ dàbò lórí fóònù ni. Wọ́n lè bí ó kọ̀ ní fóònù iPhone 14 kò mọ̀ ju pé kó call, kó check WhatsApp, kó dẹ̀ check TikTok. Ó tọ́. Ẹ ṣe borí burúkú báyàn. Àkókò tún wo betting game. Wọ́n make orientation àwọn youth wọ́n change sí owó ó báyé wọn jẹ́. Because nǹkan tó wà mọ́ ni pé owó tó ń lé yẹn it will buy you no happiness. Kò lè jẹ́ kí n dùn. Wọ́n Yorùbá ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yẹn o. Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yẹn o. Ta bá ń sọ fún yín ẹ̀yin kan
ní pé àwọn pásítọ̀ àwọn kiri kan ṣe fẹ́ gbọ́ lẹ́nu bàbá yìí ọ̀rọ̀ lẹ́ti gbọ́ lẹ́nu bàbá yìí náà ẹ dá padà fún mad people all over everywhere táyé ń parọ́ táyé ń sọ ọgbẹ́ táyé ń fún gbogbo táyé ń sọ ọgbẹ́ lóríṣiríṣi ẹ lọ wò wọ́n bí tọ́ máa lọ́dọ́ sí ìdí tẹ́tẹ́ ni wọ́n lọ play game Nigeria versus Ivory Coast mo wish pé ká Ivory Coast ná wọn pa kó ná wọn pa èyí tó wọ́n tó gbá tẹ́tẹ́ yẹn kó wá ké because torí Fúlàní ò tí wàá gbé ẹni a tó yí ẹgbẹ́ ìwọ́dà kojú iyán àṣìṣe máa là díẹ̀díẹ̀ ìbẹ̀rẹ̀ ọtí sọ ọ̀lẹ́ èdèkó níjẹ́ kan mo bá yẹn kọ̀ọ̀kan ọ̀lẹ́ èdèkó security pọ̀ kiri ọ̀lẹ́ èdèkó ṣẹ̀rì pé àwọn àmì tán wá gbà ẹ̀ tẹ̀rì pé àwọn àmì tán wá sí kúrò tó jẹ́ kí wọ́n pẹ́ kó tó wá ẹ̀rì pé àwọn ọ̀gbọ́n ni ẹ̀rì pé àwọn ọmọ ni and deceive ra you people are deceiving yourself wọ́n pa yín díẹ̀díẹ̀ náà máa pa yín ẹ̀ ń dínkù ni one chance ni èyí tó bá ti pa padà nù akọ bẹ̀rẹ̀ ẹ̀ mass burial mo ti máa ń sọ lórí ẹ̀tọ́ kó máa ń sọ mass burial lórí ètò yìí dáadáa they will kill you they put you in mass burial wọ́n máa gbé ẹ síbẹ̀ ní mass burial ní wọ́n máa dá ẹ̀pọ̀ ẹ̀bù ẹ̀ that is the end of the story ó ti jẹ tiẹ̀ tán nìyẹn because o ò gbọ́ ni ibi tó ti ń sọ òtítọ́ ọ̀rọ̀ ẹ̀ ń fẹ́ gbọ́ mo sọ òtítọ́ ọ̀rọ̀ máa ń bitter always bitter ni ó máa ń bitter you don't want to listen to the truth irọ́ ẹ̀ ni tápá wá sàn sí máa ń parọ́ fún yín sí gbẹ́gbẹ́gbẹ́ ẹ máa rí wọn tó yẹn máa fly wá bí igi ni bí yànmùyánmú ẹ máa rí wọn tó máa ó yá wọn máa ṣí ẹ tẹ́lẹ̀ sí wọlé ló ń ṣí ẹ tọ́wọ́n yẹn sí wọlé ló ń ṣí ẹ tẹ́lẹ̀ wọn máa fly wá bí yànmùyánmú ni but tẹ́ bá ń gbọ́ òtítọ́ ọ̀rọ̀ ó máa eat òtítọ́ ọ̀rọ̀ máa eat òtítọ́ ọ̀rọ̀ ó máa ń bitter gan ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ lẹ́nu bọ̀bọ̀ yìí sẹ́ bọ̀bọ̀ ẹ máa gbọ́ èmi gbọ́ tó fi lè tí mo fi lè kí ní kọ́kọ́ lè máa change ẹ máa gbọ́ òtítọ́ ọ̀rọ̀ it's not play this is not a child play tí mọṣẹ́ tí màmá ń ṣe a lot of yẹn tí mọṣẹ́ tí màmá yìí ṣe ẹ mọ̀ rárá ẹ dẹ̀ mọ̀ mí ní document tó sọ document ẹ mọ̀ àní ẹ máa ké ike àwọn kan máa bu omi wọn máa bu ẹkún sójú bẹ́ẹ̀ ni ìlú ò dáa ẹ̀yin wèrè kan ẹ̀ sákiri fún bọ́ọ̀lù sọ̀rọ̀ bọ́ọ̀lù ló kàn yín kú is this the time of ball ìlú ò dáa tá à ń sọ pé kí Yorùbá kúrò nínú oko ẹrú ẹ̀yin wèrè kan ẹ̀ tí lọ ń gba tẹ́tẹ́ ọ máa jẹ gbogbo owó yín ọ máa jẹ gbogbo yín. owó tí ẹ kàn fi sómìnira owó tí ẹ kàn dá sínú òmìnira gbogbo ẹ ló máa lọ. owó tí ẹ kàn fi sínú òmìnira ló yẹ kó. ẹ̀mí ẹ̀ máa bá lọ ó máa bá lọ. what kind of people irú àwọn ìyàwó làwọn lè. òtítọ́ ọ̀rọ̀ ní pé kó o máa sọ òun òtítọ́ ọ̀rọ̀ kò ní pé kó o máa sọ òun. kí ló dé ẹ lè jẹun ẹ ń pín ẹja sí 25 pieces kí ló dé ìyẹn just that video ẹ̀kan lásán it tells a lot nípa àwọn èèyàn tó wà létí yà ń jẹ ṣe báwọn tó sì afford ẹja nìyẹn àwọn kan sì wọn bí tó ti wà misorientated dé wọn ò lè ṣẹlẹ̀ kọ́ máa lọ bóun ṣe ṣoúnjẹ wọn ṣe lọ pàtí wọn lọ mu gàrí ń bẹ̀ kí ló wọ́n fi ṣe yín ni tí wọ́n fi ṣe yín ni kí ni wọ́n ti ẹ̀ ń gba ẹ̀ gbára yín lẹ̀ náà because ó dìgbà tẹ bá bẹ̀ sí proof fáwọn olórí yìí pé ẹ ti gbọ́n tán tó mọ̀ nísìnyí ibi tó ti ń bá wọn ni because àwọn bìlì pé táwọn bá lọ jókòó káwọn lè ṣe propaganda news wọ́n máa takun yín wọ́n bìlì pé máa wà gullible láti máa kó jẹ́ a ti fi many lapses hàn wọ́n àwọn tó ń bá wọn jókòó ìrọ̀ burúkú náà sọ pa wọn nígbà tí Buhari kúrò bẹ́ẹ̀ ó yẹ tó pé ó bẹ̀rẹ̀ pé kọ́ má bínú etí tó ń dòun lòun fi gbọ́n dáadáa kọ́ má bínú because àwọn iṣẹ́ mọ̀ wàá fẹ́ cover àwọn èèyàn ẹ pé bí a pé ìran ẹ but báwo ló ṣe fẹ́ cover ìran tẹ́ pé àwọn tó wà dágan ti ń tọ́ka sí ẹ pé kí ló fẹ́ defend is undefendable ẹ ní tìjú ni èmi ló kàn ṣé òwa ti kàn yín báyìí ń sìn ó ti kàn everybody ń sìn ọ̀dọ̀ tó bá ti gbà kàn anybody ló wá kàn everybody ń sìn ṣé ò tán à ń sọ pé ẹni tẹ́ ń tí wọlé yìí ẹ má sọ̀rọ̀ kankan ẹ àní ó dá accident ó tọ̀ sí dédé ọba ẹ má sọ̀rọ̀ kankan báyìí àní nǹkan tẹ́ ń kó pọ̀ yìí kan tó máa bí fún yín á bímọ ọ̀ràn fún yín ṣé kò tó wá bímọ ọ̀ràn báyìí. number one insecurity ti wà bẹ̀rẹ̀ dí o ìyẹn gbọ́n ní zọ́nu o but nígbà tí yàn ń wò yín lágbàáyé tẹ́ ní pé popular giant ẹ bọ́ọ̀lù gbogbo ẹ̀ lẹ́ popular sí eré tàgé
torí àwọn tátà yẹn ló tiẹ̀ máa ń fọ́nì sí mi jù àwọn onítátà yẹn wọ́n dẹ̀ sọ social media di ilé iṣẹ́ wọ́n gbàgbé pé àwọn ọmọdé kan ló ń kọ́pù fóònù yìí tẹ́ ẹ fi ń ṣe rọ́bìṣì àwọn ọmọdé kan ló ń kọ́pù ẹ̀ nílùú wọn tó ń tà fún yín young chap àwọn ló ń kọ́pù fóònù yìí tẹ́ bá bèèrè lọ wọn pé kí nìkan tí search engine wo ni fóònù wọn ń lò tọ́dí dámú yẹn wọn ò mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ yàǹgá lórí òfo fake it till you make it ikú kí ló dé làwọn kan tó ní problem Nàìjíríà pé kọ́ lọ máa gbàdúrà ni Pasadoboye ó ní the problem now the spiritual problem ayé yín máa bàjẹ́ nísà o ayé yín máa bàjẹ́ nísẹ̀ Ọlọ́run ayé yín máa bàjẹ́ pé spiritual problem nìkan tó wà lẹ́yìn gosh is àìsàn burúkú ṣé ẹ ti rí ìdí táwọn òyìnbó kan fi máa wọ́n fi mú pé continue greeting them 3.0 slavery wọn ò lè jí àwọn gan ti gbìyànjú wọn ti rí pé àwọn eléyìí ò tẹ̀lé ẹ̀ para wọn so bó ṣe wà their destiny to be slave forever ẹ̀rú náà fẹ́ ṣe kú lọ́jà yé wọn bá ń bọ̀ wọn gan wọn ní gbọ́ wá ní ẹ̀fún àṣà ìrú yẹn lókè wọn ọjọ́ sí ni ìwé kan bọ́ sórí omi tó lọ́wọ́ lódò tó lóhun òun naked ara wọn àwọn òkè láti máa get personal but ẹ ti kàn wá ní ìsàdẹ̀ máa kàn yín ní kankan a máa kàn gbogbo yín papọ̀ a máa kàn yín papọ̀ ní ṣé ní wèrè ní gbogbo yín ni àgbà wèrè àgbà àgbákò ẹ lọ ń bọ́ ẹ lọ ń wẹ̀ létí omi ẹ wá bọ́ tà ń sìn ẹ ní ẹni wọ́n ti ń fèpè ránṣẹ́ sí yín wọ́n ti fi ń ṣeṣẹ́ bákàlà tì fún yín sìn kò tí ì kàn yín a sọ fún yín pé tán bá máa jí wọn ò ní dá kankan lu yín mọ̀mọ́ ẹ tí mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni ẹ tí understand nígbà tí ẹ bá fọwọ́ ara yín create zombie sílẹ̀ ṣé wọ́n bí pé zombie yẹn máa gbọ́ pa tó bá yá wọ́n á pa ẹ tí ì rí nǹkan kan ẹ̀rọ bá wà là ń ṣe ẹ̀rọ bẹ́ẹ̀ ń ṣe màmá ni àbí ẹ̀rọ bí a mú àlẹ́ ń ṣe ẹ̀rọ bí a bàbá Abíọ́lá tẹ́ palẹ̀ ń ṣe ẹ ti wá ṣe ra yín sìn ṣé ní gbogbo ẹ̀san yín ẹ máa jẹ́ wà láyé nítorí kẹ́ máa jẹ ọgọ́ máa bá yín jẹ́nu ẹ̀ torí gbogbo yín tẹ́ ṣe pa bàbá Abíọ́lá yẹn torí ìṣẹ́ntì bọ́ta ṣe ní pé is a fake constitution ayé yín máa bàjẹ́ débẹ̀ ni o ṣé ní gbogbo yín tẹ́ ń fo history tẹ́ ń fo tẹ́ ń mú ìtòhùn yín bẹ̀ tẹ́ ń mú ìtòhùn yín ní fíṣọ history tẹ́ ẹ̀ sọ nípa àwọn hero tẹ́ ti padà nù reason tẹ́ fi pa wọ́n ibi tó bá ṣe dé ìkan tó ń gbélẹ̀ tó ń fẹ́ ṣe fọ́ọ̀mù Yorùbá tó fẹ́ ṣe gbogbo àpapọ̀ Nàìjíríà náà ẹ sọ̀rọ̀ ń pa ẹ̀ ẹ wá mú sódì ìkan ní Arise TV ó ní yes a ti wà fún it's just for 100 years ẹrú plus ẹrú lórí suit ẹ máa tọ́ra yín bẹ̀ fine boy ẹ máa tọ́ra yín ẹ máa tọ́ra deceive yourself because fallacy pé ẹ wà lórí Nàìjíríà tó the foundation yẹn fallacy for the pé fact pé orí Nàìjíríà tẹ wà tẹ pé kò ní any foundation kò sí ìtàn kankan ìlú nìjẹ́ tẹ ti ṣe tó ṣe meeting yẹn gbogbo ẹ̀ ló wà picture wà àti ní picture wọn àwọn tó ṣe píntì pátápátá a máa gbé wá kò kí ń ṣe ní picture tá a sọ pé ní 1902 tó ń ṣe ní nìjẹ́ yẹn àti ní picture wọn wà àwọn tó ṣe picture ìbẹ́ ní gbogbo wọn. ẹ wá máa wọ́n dà pé kí ló tó fi ń fọ àwọn ìtàn yìí tó fi ń mọ̀mọ́ fi ìtàn yìí lẹ̀ tó ń mú ìtòwọ̀n wọn bẹ̀ wọ́n wá ń fi òye wọ́n fi àṣà ìṣe Yorùbá gidi àti ṣé Yorùbá gidi ṣe ń bọ̀ àwọn tó ṣe máa gbé tàn wá ń bọ̀ tó mú yọ̀tàn wa tó sọ di ẹnà gànà tó méje wa tó sọ di second class wọ́n wá gbéra wọn sípò wọ́n wá sọ̀rọ̀ àwọn dípò àwọn mini god of Yorùbá ikú tó máa pa yín ó ń ṣe push up lọ́wọ́ ni ó ń bọ̀ pẹ̀lú heavyweight ni because àwọn sọ fáwọn èèyàn gbà yẹn pé wọ́n ro ikú sí wọn wọn believe ní ìsàwọn èèyàn tí wàá ti ń jí sí pé yes ìjọba yìí tó tọ́ ó ń ro ikú sí wọn so ọ̀rọ̀ á dùn sọ nísìn ọ̀rọ̀ máa dùn sọ nísìn tó tẹ̀tẹ̀ tá a bá sọ máa níyàn kí ló ń rí ìran òun náà ń rí kí náà ń sọ kò lè yé wọn báwo ẹ̀yin nìkan yé àwa nìkan yé mọ́gbẹ́sájọ́ kò lè yé wọn kí náà ń kó sọ ó ti wá yé yín sìn àlè tó ti yé yín èèyàn afọ́jú yìí èèyàn afọ́jú gbogbo yìí ó ti wá yé yín sìn tó ti yé yín ẹ ti rí bó ṣe ń lọ sìn torí àbẹ̀ ń pẹ́ yín rò bí i pé ẹ máa kọjá lọ ẹ̀dẹ̀ máa tọrọ wa ní mo ti fún lówó náà mo help ẹ̀dùnmí mind my business kí ló kàn mí I'm minding my business God help me help who I can help and I stop àyà ń jẹ gbogbo yín papọ̀ ṣó ti di wàhálà everybody ń sìn ṣó ti di wàhálà anybody ń sìn àtọ́ ní billionaire
àtòdí millionaire, àtòdí nothingness, kò sí kankan. Everything is the same musin. Nígbà tí o bá sí source of production oúnjẹ, owó yẹn máa wà worthless lọ́wọ́ yìí. Kò yé yín? Nígbà tí ó yàn ní pé àwọn èèyàn accumulate data, gbogbo information yín, owó yín nísìnyí wọ́n ti bẹ̀rẹ̀ sí ń gbé SIM, wọ́n ti fi ń gbà àwọn èèyàn, wọ́n ti fi SIM, wọ́n ti ń gbà, wọ́n ti ń wipe account yín. Gbogbo kò ní sófin mọ́, everything máa dàrú ni. Ẹ wo ọlọ́mọ ẹ̀ kan fi yín kọ history fún tọ̀hún fún ìlú mi. Wọ́n á fi yín kọ history fún tọ̀hún mi pé ẹ jẹ́ ká kọ́gbọ́n lórí àwọn Nàìjíríà. Wọ́n á fi yín kọ́gbọ́n pé this is what happened to them. Ẹ máa sọ fún ní ìdóṣẹ̀lẹ̀ ní Ukraine kò lè ṣẹlẹ̀ bí o. Ìdóṣẹ̀lẹ̀ ní Syria kò lè ṣẹlẹ̀ bí o. Àwọn ọmọ Yorùbá kíníkan àwọn afọ́gọ̀ ni o, amẹ́ta ni o, gàgàgàgà. Ṣé o tọ́ yín? Ṣé o tọ́ yín? A máa níbi táwọn MC Olúọmọ yín máa dúró sí lọ́wọ́ yìí ń sìn. Àwọn yẹn ṣe ojú àwọn yẹn ṣe fọ̀, wọ́n ṣe ń jà sórí chairman or chairman. People dey pọ̀ lọ́wọ́. These people are mad people. Mad people. Kánú òparọ̀. They are mad people. Mad people. Àní kò sí àbò nílùú. Wọ́n kidnap àwọn kan jà sórí chairman. Àwọn kan wo football. Àwọn kan lọ wo football ní ìyẹn ní àsopọ̀ ní tẹ́ pẹ̀lú ìdádẹ́ kan lọ máa wo football ni. Mo wo mo ṣe wà nílò ìbò mi ò tí ì dé stadium rí. Kò ṣe pé bí akókò ibi tí mo lè fẹsẹ̀ dé kò mú mi ní. Kò mú yan ní. Bàbá máa bẹ́tò lọ, ọ̀rọ̀ ṣe ń bọ̀, a kí gbogbo alẹ́ kan sí, ẹ kú kalẹ̀, ẹ máa bá wa ká lọ, ẹ ṣeun gan. Gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ lẹ́ ń gbọ̀yàn o, wọ́n ní kí gbogbo má gùn wá lójú àtòkèrè báyìí láti ń wò, igi tí ń gún àwọn kọ̀ọ̀kan lójú, ẹ lè wò látòkèrè mọ́, ẹ lè wò tán, kò ṣe ń wò tán, eléyìí ò ṣe ń wò tán, ó máa gún mí ní ojú, ó máa fọ́ mí ní ojú, ó máa fọ́ mí ní ọpọlọ, ó máa gún mí ní ọ̀fun ẹ máa já sílẹ̀, ó máa gún wọn ni, ó ti di dandan kó gún wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, tẹ́ máa ń ké pẹ̀pẹ̀pẹ̀, tẹ́ máa ń fòkè lórí platform kiri, tẹ́ máa ń sọ̀sọ̀kúsọ kiri, ó bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ibi tó bá wù ẹ́ kó sá lọ, ibi tó bá wù ẹ́ kó dé, ó máa dé, ó ń bọ̀ abẹ́, tó o bá bẹ́ àkọ́kọ́ bá ara lé rẹ̀, so that ìwọ náà lè ṣe kí ni, a lè tètè kùn ẹ́ níbi tó bá wà. A ti sọ síwájú tẹ́lẹ̀, ẹ̀yin kan ẹ̀ máa rò pé àwa ṣeré lórí platform ni, ẹ̀yin kan máa rè dakọ̀ wá sórí YouTube àwa ń ṣe ẹ̀yẹ́, akọ̀ wá rẹ́rìn, àwọn ẹ̀fọ́ okay, it's alright, why are you doing this, stop doing that, how long are you going to continue doing this, stop talking like that. Nǹkan tẹ́ ẹ rí pé aláwa ṣe nìyẹn, àbí ẹ rí pé àwa láti wá máa ṣeré lórí platform, àbí ẹ rí pé àmọ̀kọ́ tá à ń ṣe, we know what we are doing, àmọ̀kọ́ tá à ń ṣe gidi gan. Ẹ̀yin kan dáṣọ àwọn tó máa fi ń pè yín ní mad people all over everywhere. Ẹ̀kọ́ so mad everywhere. Òtítọ́ ọ̀rọ̀, you don't want to listen to it. When they tell you the truth, you don't listen. Ẹ fẹ́ gbọ́ etí yín, ó dà kan wọ́n ti aṣọ oníwò, wọ́n ti ti ìwò iṣẹ́ pé kọtíwù ló máa ń tìbọ̀, wọ́n ti kọtíwù wélé. Aṣọ oníwò, wọ́n ti bọ̀, wọ́n fi gbá yín ní etí méjèèjì, wọ́n wá mú ìṣó, wọ́n wá fi gbá wọlé, ó wá fi blọọkì yín, ẹ lè gbọ́, yàtọ̀ sí odi bambíyàlà, yàtọ̀ sí wọn bambíyàlà, ìyá mọ́tò bambíyàlà. A ti sọ to the extent ni pé ẹ jáwọ́ kúrò nínú àpọ̀n tí ó yọ, ẹ lọ gbómi lákaná, ẹ gbọ́ èyí bọ́ọ̀lù lẹ́yìn kan máa lé kiri, èyí láti kówó jẹ lẹ́ máa lé kiri, èyí láti du ipò lẹ́ máa lé kiri, èyí láti ṣe kíni, láti máa convince àwọn èèyàn yín lẹ́ ń lé kiri. Ó kọ̀ pọ̀ bẹ́ẹ̀ nínú ìran Yorùbá tó wá pọ̀ jù sí, wọ́n ti wá mú fáírọ́ọ̀sì yẹn, wọ́n ti wá ń tìbọ̀ ẹ̀yìn ọ̀dọ́ náà lára, wọ́n ti tì mọ́ ẹ̀yìn ọ̀dọ́ kan lára. Tẹ bá gbọ́ bí ọ̀rọ̀ tí bàbá wa dẹ̀ sọ, àìmọye àwọn èèyàn ní bá sọ, tẹ bá sọ pé òmìnira máa ń bọ̀ pé kinní kan, á ní pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀wọ̀ ẹ lọ jókòó síbi kan, olórí burúkú ò ní ní òmìnira mọ́ tó máa fi kú. Tó bá ti sọ pé òmìnira ń bọ̀, tó bá ti sọ pé àkẹ́rù ẹ lọ jókòó síbi kan, ò lè rí títí tó bá ti wọlé, ò lè pàdé ẹ̀ láíláí mọ́. Ó kàn máa gbọ́ ni tí tó bá ti wọlé, ò lè gbọ́ mọ́, ò lè rí mọ́, because ó ń sọ òtítọ́ ọ̀rọ̀ fún ẹ̀yin kan sẹ́ẹ̀, àná ìkan sì di ní etí. Ẹ ṣe àgbọ́dọ̀ tí bàbá yìí sọ, ẹjẹ́ àkànjára gbọ́ díẹ̀ bẹ́ẹ̀ ká tó lọ gbé fídíò tó fẹ́ jẹ́ kẹ́ gbọ́, ẹjẹ́ àrà gbọ́ díẹ̀ nínú bàbá, ní láti gbọ́ gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀, ẹjẹ́ àgbọ̀ láti òkè àti bíbá náà ti dá, ẹjẹ́ àgbọ̀ láti bíbá, ẹgbọ́n kan tí bàbá yìí sọ. So human beings are the cause of the problems we have. And the pain I have, Mike, the pain I have is that my brothers and sisters, they have all this, and then they are calling the witch in the village, simply because the witch in the village is not able to come to defend himself. No, herself, Abi.
Yeah. I mean, they are calling the witch in the village. Yesterday, I sent a text to somebody because there was this video that went around of some people in the West who are literally cursing the leadership of the country because of they cannot buy anything. I sent a text to somebody and said, well, I must vote my tribesman. Here you go. I will vote my tribesman. Go ahead in Nigeria and be voting your tribes people. Rather than do the right thing. You will remain in this thing. You will run to hell. I must vote my brother. I must vote my tribesman. Even in my place. Is that not what you people did? I must vote my tribesman. Okay, so you face it. You face it from 750 naira to $1 to 1,500. Vote your tribesman. Go ahead. Idiots. Mad people. Idiotic people. But that's where we are. Our idiocy is what has put us there. So, Mike, how do you help idiots to become enlightened, to do the right thing? How do you help idiots? Because one of the problems, the reason why we're where we are, is idiocy of the population. How do you do? What do you do about that? Ọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ ẹ gbọ́ eléyìí ẹ gbọ́ interview yìí ìwọ tó bá ṣí létí kò ṣí ẹ létí ìwọ tó ò bá fẹ́ gbọ́ ó kù sí ẹ lọ́wọ́ má gbọ́ ó kù sí ẹ lọ́wọ́ kó má gbọ́ o lè rẹ ẹ tètè máa sálọkẹ lọ máa lọ wo bọ́ọ̀lù. a gbìyànjú láti ṣàlàyé ẹ ní Yorùbá tá a bá gbọ́ tán a gbìyànjú láti ṣàlàyé because ó gùn díẹ̀ but gbogbo nǹkan tó wà ní fídíò yìí pápátá ló máa kọ́ wa lọ́gbọ́n àmọ́ àwọn kankan wá tá a máa fi wé ohun tá à ń ṣe tí màmá wa gbé kalẹ̀ fún wa tó ń ṣe lọ́wọ́ àgbẹ̀ àwọn kankan wá nínú ẹ̀ tó máa fi sọ lórí ẹ̀ but eléyìí náà bàbá yẹn ní kan máa enlighten wọn enlighten tó yẹ pé kò fẹ́ improve rẹ̀ tó yẹ pé ó ti determine pé òun fẹ́ ṣòfò ni ló fẹ́ ṣe wọn bá ló lè ṣe náà. Are you still? Ọmọ Yorùbá ẹ jẹ́ á ṣí ojú wa ẹ jẹ́ á ṣí ọpọlọ wa ẹ jẹ́ á ṣí ọkàn wa ó ṣe kókó màmá ti ṣiṣẹ́ takuntakun àfiwọ́ tó ò tí ì mọ̀ ni ṣe pé mo ti sọ pé ó máa tó sèjì kan ìrìn àjò yìí máa yí ẹ̀yìn kan tó bá yá ẹ̀yìn kan ojú kò tí ì yí ẹ̀yìn kan rárá ẹ sì ń rò pé ariwo là ń pariwo ariwo là ń pa táìmù kan máa wà ṣé ní gbogbo ètò tá a ti ṣe àwọn kan máa wá kiri láti wò bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹ lọ kó ìní ìsílẹ̀ àwọn kan máa wá kiri láti wò láti gbọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹ máa wá kiri láti wò láti gbọ́ because ní mọ tó yẹ kẹ́ yà sí bí apá ọ̀tún ni o bí apá òsì ni o bí awájú ni o àbẹ́yìn ni o tẹ́ ní mọ tó yẹ kẹ́ yà sí mọ́ ẹ kàn máa wà confused lórí fídíò ìyànfẹ́ ta fẹ́ wò yìí ẹ já farabalẹ̀ ká wò ó interview lélẹ̀ interview tó dára ni nǹkan tó fẹ́ wò yìí interview tó dára ni bọ́ ká tó wo fídíò yìí mo á fún wọn ní credit from the Africa Braves a fún wọn ní credit a fún yín credit lórí fídíò yìí credit from the resource ẹ já jọ wo fídíò yìí ìwọ ọmọ Yorùbá lọ gbé omi sẹ́gbẹ̀ẹ́ lọ gbé ẹni tó bá lè gbèsè tó bá lè máa mú kọ́ra máa gbọ́ tó bá gbé ní mọ́tò lẹ́tí gbọ́ ẹ jọ̀ọ́ ẹ kọjú mọ́bi tẹ́ ń lọ ẹ má pààkì bìkọ́ fídíò yìí gùn fídíò tó gùn ni ẹ kọ̀ lè máa fi máìnì máa tẹ̀lé ẹ drive lọ síbi tẹ́ ń lọ ibikíbi tẹ́ ẹ bá wà ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí wọ́n sọ ní French lábẹ́lẹ̀ arákùnrin kan ń túmọ̀ ẹ̀ ní English ní anglais náà máa ń pè é ní ìlú French anglais ló ń túmọ̀ ẹ̀ wọ́n túmọ̀ ẹ̀ ní anglais ló ń túmọ̀ ẹ̀ jáde ẹja wa ṣí máìndì wa ìtaba lè sọnù ẹ̀ àsọ because ó gùn méjì gan ni wọ́n ìkejì àmọ́ ẹja àkọ́kọ́ wọlé iná pọ̀ ó gùn ọlọ́wọ́n lọ́jọ́ ènìyàn kò ní fi wálẹ̀ ẹ bá wa ṣí ètò yìí ẹ bá wa like ètò yìí ẹ bá wa subscribe sórí ètò yìí Green for God News Green for God TV G4G support ẹ lọ sí ìsàlẹ̀ ọ̀dọ̀ bàbá Adele ẹ lọ subscribe sórí wọn ibi tá a bá wà lórí ìkànnì mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ ibẹ̀ náà ètò orí mẹ́tẹ̀ẹ̀ta la ti ń gbọ́ wa láti ń wo ètò yìí ẹ lọ síbẹ̀ kẹ́ bá wa subscribe lé wọn lórí ọlọ́run ò ní fi wálẹ̀ ẹ jẹ́ àjọ gbọ́ ètò yìí
Ọlọ́run á wà pẹ̀lú wa. Credit to this video. Credit to this video. Ẹ jẹ́ àjọ gbọ́ fídíò yìí. Ẹ ṣé gan. Still willing to negotiate? Is that an option? Is it possible that tomorrow you will say to yourself, well, okay, we understand who will come back? It's a path of no return. Everything we do when we decide, it is chains that we are breaking. It is forever. So never again ECOWAS. No, it's finished. In crisis. To carry out a coup d'etat and assume one's responsibilities, it is very heavy. But if we do it, it's because we have a desire to take our people, therefore towards a certain sovereignty, because we know the origin of this crisis. And I think we should be accompanied. The cities have so many millions of displaced people in these regions. What are you doing to help them? Nothing. Do you have the feeling that it's the military who are more likely to resolve these problems than politicians, civilians? Is that your feeling? Anyone could do it. But how can we explain that these are the soldiers who take control and say we no longer want civilians? No, the military did not say that we no longer want civilians. It is out of a duty of patriotism when the nation is in danger. At some point, important decisions had to be made. If it turns out that it is the soldiers who had the courage to make this decision, well, that's what is there. Anyway, civilians or soldiers, we are all the children of this country, and whoever is therefore animated by this feeling of being able to liberate his country, one can do it. So, it's not a question of the military. Elsewhere, the military has succeeded. Here too, the military can succeed well. So, Mr. President, what do you say to ECOWAS officials who say they are leaving because we said that we don't want putschists among us? There are many putschists among them. So, it's not a question of putschist, it's just a mask. When you say putschist, civilian putschist. There are military putschists within ECOWAS, who today claim to be civilian democrats. There are worse things than putschists. There are some who kill, who gag their people in silence. ECOWAS closes its eyes and ears. There are more putschists within ECOWAS. So, Mr. President, we say, okay, we are leaving ECOWAS with immediate effect. Burkina Faso, Niger, and Mali. We leave with immediate effect. Mr. President, this concerns a lot of people. What do we do with the free movement of people, of your populations who are in these countries of ECOWAS that you are leaving overnight? How exactly is it going to happen? Because the texts say, it takes at least a year to be able to implement all of them. Now you're saying no, it's over now. Yes. First of all, you say the text says, but they themselves have never respected their text. It's done at the customer's discretion. This is what we noticed. The sanctions imposed on Niger do not exist anywhere in the text. So, the first to violate this exclusion is the so-called Democrats. We are leaving, but we remain Pan-African. Anyone in Africa, an African who wants to come to Burkina, he is welcome at home. But on the contrary, it will become complicated. Someone who is within the AES, we are going to talk about the AES in a moment. Someone who is within the AES, we can tell him he that can no longer go to Ivory Coast, he can no longer go to Ghana. It becomes a little more complicated for those who do the their business there. We will see and decide what measures to take in due course. That's flexing it well. This departure from ECOWAS is well thought out, Mr. President. Of course. Very well thought out. It's not a crash, it's not a burst of anger. If it was an outburst, we would have done it a long time ago. I think we had time to analyze the situation, to weigh many things, and finally decide. So, if it was a crush, from the first moment of certain sanctions, the people have been quite resilient, it must be said. They suffered. So, during this time, we could decide in anger. Now, we have taken the time to observe, to analyze the situation and to convince ourselves of our strengths before deciding. And you took everyone by surprise. Another element in this, we are going to say this.
This new way of drawing West Africa with the alliance of Sahel states, Mr. President, is this viable? On paper, it's very attractive, but is it viable? You know very well that it is more than viable. You know, for a long time, they held our people in a certain philosophy, always tending to make us believe that we can do nothing without others. Today, our mission is to raise awareness. You do it very well indeed. Thank you. And I really appreciate it. We need to be able to raise awareness so that young people realize what is in their home. For such an organization, you must first realize its strengths and its weaknesses. And at the end of this analysis, you decide. The AS is very viable. What it When does. we look at the economy, Mr. President, if I may, these are economies that are very integrated. You produce the same thing, you do the exact same thing. Who will sell to whom? How will it trade? And what are we doing? Because these are not countries that have at least one opening to the sea. Numbers are one thing, the economy too. You know, we are here a very short time ago. But the economy was pulled a little torn by past regimes. Otherwise, we should have very strong economies today. That is what I am saying. By analyzing our strengths, we realize that we should not have been at this stage. We must have been much further away. When you take the AES, in terms of population, in terms of surface area, we are very good in terms of production. Normally, the states on the list should not carry anything with regard to agricultural products, food. Today we are aware of this and we are doing everything so that we don't import anything when it comes to what we consume. In terms of wealth, whether it is natural. When I say natural wealth, there are underground riches, but there is also on the surface. We shout everywhere that Africans are dying of hunger and thirst and so on. Projects invented here and there, for example, providing drinking water. There is a large reserve of underground water in the AES. And even on the surface, in terms of mineral resources, we have nothing to envy of anyone. And in nature, when you take products like, I like to say, shea is a natural wealth. We didn't plant it. It is God who gave it, but it is very rich. People take and transform it. It's there. We are aware of our potential. The AES has nothing to envy of anyone. For you, AES may be enough. Be an integrated whole that functions normally perfectly. Mr. President, when we look at the approach that has just been undertaken by these three states very concretely in Europe, we listen almost everywhere. The fact that there is a need for them to be working with others on a subject that is the most important today, security. I want to ask Mr. President, today you have been here for some time already. It's been over a year. What is your record in the field of security? Before we talk about these three states in terms of security. In your case, in Burkina Faso, a large part of the territory is still in the hands of terrorists. What have you been able to do since you have been here in this area? All right. This is the priority for us. When you said this, terrorists, they are killing, burning, displacing populations, grabbing land. But I can tell you right now, as I said recently, there are no portions of our territory where we want to go to and which we cannot go to. Today, you can go all over the country. Everywhere. Territories that were under control for 3 or 4 years. We have been setting up there. And yet, we are talking about more attacks than in the past when foreign armies were on the territory. Are you sure? More attacks. It's relative. Today we are on the offensive for most zones. We are no longer in a defensive posture. We go towards the enemy, we seek the enemy. When we decided to take our destiny into our own hands, as we like to say, it's a pretty important and very courageous decision. And when you decide like that, all the sleeper cells wake up suddenly. And that's when you realize the magnitude of the terrorism situation. We realize this well. But to wage war, first there is patriotism. There are logistics. There is now situational intelligence. Patriotism has awakened in all Burkinabe people. Whether it is the combatants, whether it is the civilian population, you see clearly, contribute.
This wouldn't have been possible a few years ago. Why? We must know how to awaken patriotism in every person. Give them confidence, knowing that their homeland is the only thing they have left. We managed to do that. That's why, when asked to contribute, they do. People have been asked to arm themselves to fight wherever they are. Even today, if we decide that we want 1 million Burkinabes to fight, we will have them. The volunteers. For defense. Of the defense of the homeland, yes. People are ready, they are committed. It's not dangerous for them. No, this is their homeland. This is their homeland. All over the world, people have fought for their homeland. Mr. President, when we say that, in that we want to ask ourselves the question of knowing, this terrorism has been going on for a while now in our territories, with armies that came and extraordinary sums spent on the quality military arsenal so far. How do you explain that suddenly? You decided that the three of you are going to fight this without the others. Is this realistic? What makes this more possible today than with those armies that were there? It's more than realistic. There were several situations. We had the chance to do the fieldwork. Many other officers that you can meet had the chance to field and maneuver with these foreign armies. On your own territory, they put restrictions on you, they do what they want. Which is even more surprising. Imagine, you said, with all the technology they had. Currently, there are satellites that observe everything. They had drones, helicopters, all types of devices. But we never saw the terrorists. Today we have decided to go to war. But you realize, we find them every day and we whip them. So, there was a problem for us. There was no real desire to fight them. No desire to fight it. If they wanted to, they could have done it. The terrorists would never have reached these levels. So today, they say that if they achieve results, if they achieve any results, it is because they have the Russians with them. There was Wagner who we talked about today. Today, we even have the Russians who are going to open their first military base with Africa Corps. Mr. President, are the Russians helping you? And is their help better than that of the foreign armies which were present until then? You know, with regard to Burkina, for example, we have always been in a relationship with Russia. And I tell you, the equipment that the Burkinabes had, 80% of it was Russian equipment. Really? Of course. But yet, you had a stronger relationship militarily with the French. How do you explain Yes, because this equipment dates back years, perhaps from the revolution. Of course, we have equipment that dates from the years of the revolution, which are still fighting. Russian and Korean equipment. North Koreans, still fighting in our army. Are they more efficient? During all this time, the army was neglected. Don't forget that since the 90s, with the so-called structural adjustment program, everything had been distorted. Even there were soldiers who stood guard with sticks. We disarmed our armies. It was well prepared. More equipment, more training. Yes, people just wore the outfit. And terrorism joins the dance a few years later. And they sang on all media. They are incapable of fighting. We will come to help them, and terrorism is only gaining ground. Today, with Russia, the relationship is to be strategic. And I think you understand that much better than me. And with Russia, there is no equipment that we want to buy from them that they do not sell. Others make restrictions on us. And they say you can't buy this type of weapon. Of course. But the Russians will sell you whatever you want. Whatever we want. Right now, as I speak to you, we are being denied licenses of certain planes. There are some types of weapons that they will never sell us. And how do we explain these restrictions to you? It makes you wonder, where is the friendship? What do they want? There are many countries, Russians, Chinese, Turks, and the Koreans, and so on. There are no restrictions on us with Iran. Whatever we want, they will take stock of it. If we can pay, we pay. But with these states that were supposedly our friends, there are restrictions. There are even some who have managed to tell us that they can do nothing that is lethal. Yes. So, if you're waging war, you can kill the one in front of you? Oh yes, the terrorists are killing us, but we may have a duty to pick up stones. Maybe even the stone is lethal. Anything lethal they don't sell to us, that's their principle. So today, with Russia, what do they get in return? We know well that there is no friendship between states.
It's always interest. Everyone comes for their own interest. So today there is the fear of a certain number of people to see that one master has been changed for another. Now, I know you a little bit to know that you are not in the replacement of one master by another. What are you giving the Russians in concrete terms so that they are there? Do they take minerals? How do you pay for them? Are you selling a portion of the territory? What's the deal? If that was the deal, to truly leave one master for another, we prefer to die. Because, when we say homeland or death, it makes perfect sense. No, it's just media lies and more. And unfortunately, we had even seen heads of state who fell into it and went to tell a lie, supposedly like give mines to Russians in our southern part. Very wrong. There is nothing given to the Russians. All wrong, not even a mine. Why give? If the Russians want a mine, we have the mining code. They come to integrate into it. We give them their license, they pay taxes, and they do everything they have to do like everyone else. But with what do you pay the Russians then? They don't come for your beautiful eyes? Oh yes, with the countries first. When did the Russians arrive in Burkina? This is the last time that instructors came because they must come and educate the population, the military on the equipment. And it is with all the countries. Besides, it's not just the Russians. When you sign a contract to acquire equipment, we sign the contract with the training. There are lots of talks here. Why don't they talk about it? Who specialize in drones? We paid for drones with Turkey, with an assistance contract. There is no more in every corner that we are there. They are the Turks who are there. Why don't we talk about it? They are there, they support us, they train our crews in Turkey. They come here, they assist them and they continue to train them in piloting, maintenance and everything. We have the contract for a given time. When our men are well trained, they are going to leave. The Chinese are there. The equipment we pay for in China, they are also here to train in the handling of this equipment. That's the reality. They are on the ground or not? The Russians on the ground to fight. No, there are no Russians on the ground to fight. These are things actually developed in people's heads. But, if necessary, they will come to the field to fight. That, I can assure you, if necessary. You wouldn't forbid it? No, except that for the moment, they are not on the ground. For the moment, we are fighting alone. They support us in terms of training, logistics, tactical training, and everything. They support us in this aspect. So, I asked the question before, let there be no digression on your security record today, because we saw some movement of certain populations who are getting a little impatient, and then like you said, the people are very resilient, but at some point enough is enough. So, what did you do so that the Burkinabe can say President Traoré has arrived, he resolved this or that problem for us internally? We don't talk about that. And I even said to certain ministers of communication, I don't want us to talk too much about our recovery. Let the villagers speak for themselves. There are several villages that have been resettled, schools that have opened in several areas. But often saying that there is no progress means there is no progress. It brings the villagers back and even makes videos to tell people it's false. You're lying. We left so many years ago, but we just came back. We are safe. Recently there have been some reports to really confirm that people have taken over the place. Are there any displaced people who have returned home? Who are now selling in their businesses today, marketing garden products on the market. That means they returned several months ago. They had time to cultivate. They made several savings. Is it because you went on the offensive or because they had the VDP there? The offensive is with the VDP. Of course. You know, I spoke to you right away about patriotism and logistics. It is the second part which defended us. Listen, when you take for example, the Djibo attack last November. Absolutely. As soon as there was the attack, there was the response element in Djibo and air vectors. The day after, the rapid intervention battalions moved towards Djibo with the supplies and continued and marched on the Berebu base. The Berebu base where we have never been since 2019. This is the part from where they prepare all the attacks, whether it is Berebu, Burom up to the border of Potegali. They marched on terrorist bases. If there were no logistics, it's impossible. We were going to sit down, plan the operation. We would have taken a month, more than a month, seeking to bring together logistics and men. That's how it happened. And to bring together the logistics, I will tell you a secret.
There have been times during certain operations here from neighboring countries, come and do the operation, clean and put them back. But today, all of this gives us a very bad image of ourselves. Today, as soon as there is an attack, we use the Rapid Intervention Battalion. They move fast because they are fully equipped and ready to fight. We don't have a little time to lose, and immediately they take off and rush into battle. This is how it happens. Now, there are several of them which are equipped, which are positioned all over the country, and this is also the rise in power in logistical and tactical terms. Mr. President, when we see all this, with all the logistical help you speak of, with the Russians who are brought in to train, as you said, your troops, that's a lot of money. Can the Burkinabe economy last long with this? Very good question. That's a lot of money. This is why I say that our countries are not poor. There is bad governance. There is theft, the plundering of our resources, that's it. That's what it's about. I will give an example. Today, there is the Patriotic Support Fund. The population contributes, and the vast majority maintains therefore the volunteers for the defense of the homeland. The rest is for the army, which we are in the process of equipping. All this means that we are in the process of acquiring. That's it. That's governance, finance. There are resources, we have potential. But if it's poorly managed, we're here for you. Countries have enough to hold on to by simply producing and implementing good governance. How do we acquire the equipment? It's not for our beautiful eyes, as you say, that we are given, we pay, but that's management. There are situations we actually manage to manage, because in all departments, all ministerial sectors, everyone is doing their best to rationalize, to reach the top. That is it. You know, there is this habit of corruption at the high level, overbilling. Because when someone holds elections, especially in Africa, here, it's like a business. We are going to finance them, that's the habit. Here, we distribute tickets so that we can vote on them. It's an investment, and as soon as it arrives, he is obliged to pay to repay, to repay. There's not that with us. We don't have an outside account. We have nothing, we don't want it. Everything is geared towards war. Indeed, if you take the field of oil, you know that the state subsidizes oil and oil products, the gasoline and diesel, so that the people of Burkina Faso pay less. In 2022, for example, subsidies were around 400 or 500 billion, which the state pays. 500 billion CFA francs. In 2023, we will have less than 100 billion in subsidies. That is to say, you saved 400 billion in subsidies. How do you explain that? We were free to, when people make a proposal, to tell the company, Sonabi, such and such a person will make an offer at such and such a price. But you take at such a price, and the discounts, you give them to us. We go to open offshore accounts, and we put it in. That's how it happens. And we hold you at that moment when you have opened external accounts. But of course, If you're having fun, we say we are going to freeze your accounts. we don't have an account. Oh, everything is oriented towards the war. These savings are the equipment. Mr. President, yes, there was a long discussion about how long you are going to stay, or when are you organizing elections? How long will the transition last? Do you have an answer to that today? Do you think this is not a priority for you? How long will Captain Ibrahim Traore be in business? And will organize elections to leave this seat? I was going to ask you a question before answering you. I'm not here to ask our questions. It was a debate, and it's nice. If today, in 6 months, we decided to abandon the people, you, as a very objective member, and aware of our situation, what are you going to say? What would your comment be? Honestly, I prefer to abstain, even if you know what I think. Okay. This is to tell you that it is often tiring. It's tiring, but the only thing that keeps us going is the love of the people. We eat there, we drink there.
Since we have been here, we have never taken a single day off. In any case, the entire executive and you, imagine when you say that politicians say to themselves, for us, it's our job because there are some who have made it their job. We want to return to democracy, we want to return to parliament, with people who are elected. We want to make the people speak. What do you tell them? Are we going to stay like this, or that we are going to set up a new model which will perhaps allow us to get back on track? Their profession. Did they learn this profession? They learned this profession. We do not want that people learn this profession from elsewhere and come and apply it here. We want to create a model. Because the way things are done here is not the right way. It's like I told you. First, there are a lot of agreements that you see, that we are denouncing, and many more are to come. Oh yes, the revolution on this aspect has not yet started. First of all, that's why I say our economies are going to do very well. People sign agreements for their own interests. Like I said, these are investments. Unfortunately, African heads of state, those who get into these kinds of political professions, have not always understood. I think the fact of yesteryear must give a lot of lessons, such as the Bokassa and others. They continue to plunder their country's resources and invest in them. How can we give? I do not know how I'll explain. It's inconceivable. But for you, Mr. President, in the A's, there is no question of talking about the organization of elections for the end of transition. Ah yes, how are we going to organize the elections at moment's notice? So, we have to put everything back. In armament, apart from the system that is in place which must be reviewed, the elections concern all of Burkina Faso. Do you think they are ready today to go to Seoul, to go to Falegaon to do the campaigns? But it's the Burkinabe who will vote. Firstly, because it is necessary. Let there be a minimum of security so that if there is a campaign, people can go everywhere in Burkina and explain their ideas to the Burkinabe people. And the people will choose because there is no longer any question to go distribute money here and there. And there will be reforms to the electoral code. That's the end of it. If you are caught wrong, you will be disqualified. I don't want to get ahead of the iguana in the water, but this is to tell you that there are reforms to come. This way of doing things, of buying consciences, is over. Our mission is to raise awareness so that young people never accept that again. If you think you can govern the country, you explain your political program. What are you going to do? And maybe after a while, the people will evaluate you, whether you should continue your mandate or not. In short, we will not say everything, but there will be reforms on the electoral level, and so that people can vote. All Burkinabe must vote. Mr. President, I return to the AS, which is something important to you since you are making it the battle horse in this war. What are the relations with the other heads of state of Niger and Mali? Can we consider an expansion of this AS, even to states that are not in the Sahel? The possibility of expanding, and I'll start there. It's possible in the charter, it exists. So we made an opening. But the relationship between us, it's fraternal. This is what we dreamed of Africa. This is what is there now. Do you share the same vision for Africa? Because sometimes people are jealous of their prerogatives in their country. No, we share the same vision and we do the same mission. And if you look through the communications, everything we do is to raise awareness. Why would a head of state want his people to wake up? The others tend to make people fall asleep, so they can continue to do what they want. We want the people to wake up so that even after us, that people never again let individuals come and put them in these conditions. So, whether in Niger or Mali, here, if you want, in our communication, it is always to make people understand what happened before. And today, how we managed to break the chains of slavery. So that's it. We have to manage to ensure that everyone breaks the chains of slavery, and that is our communication. And that's very important. That's a vision. Secondly, regarding our self-determination, food self-sufficiency, there are many things that are being developed in our regions. For example, when we take our crops like wheat, moreover, that it was said that it cannot be done in our regions. We are doing it today on a large scale. In Mali, they are doing it on a large scale. Niger, they are underway. There are many other speculations that we are currently experimenting with.
The message is to make our populations understand that we don't need to import. We can produce everything for us here and even export. Produce and export within the AES. Are you not afraid for yourself today, Mr. President? Afraid? We lived through the period of Thomas Sankara, who is a bit like your model since many compare you to him through your ideas, through the way you behave, through your choices. We know how it ended. Yes, you are right, and that is the question that everyone is asking. And this is the phobia of the Burkinabe people. In fact, when they think about it, they are always afraid for me, for my person. I am not afraid. We don't know fear. We have faced death many times. We rubbed shoulders with her. We don't know. God made us whether we are alive or not, and we give thanks to God. So we don't know fear. But we analyze the past. On certain aspects. Maybe President Thomas Sankara made mistakes. When he said, for example, letting friends betray friendship, it is not up to us to betray friendship. I think that sentence won out. Do you think he should have been on the offensive? We are not going to make the same mistakes again, that's for sure. And imperialism, as he said, is a very bad student. When he is chased away, he returns with the same methods we follow. So we won't let the same mistakes happen again today. Today, Mr. President, what are your relations with France and with the European Union? We don't have any special relationships. That's me, and I say international relations are what they are. It's happening as it should happen, if I may say so. There's nothing bad. In any case, Burkina is asserting its sovereignty. Any country or organization that respects this, we are in good relationship. But when you don't want to, that's when you want to dictate to us what we have to do. But you still talk, right? Of course, we talk to each other. The European Union, recently, we received a new ambassador. I know you followed, he's there, he's working, there's no problem. The French embassy is also still there. They continue their activities. And the Americans? They are there. So, there is no problem on that side. Cooperation continues, but when we learn, we are going to respect our ideological line. As long as we respect our sovereignty. As long as we respect the fact that we want to break our chains and be independent. So that gives us the opportunity to end on that. We know that ECOWAS does not agree on the exit, saying it is good for us. We still land. I know that the letter was addressed to them. Are you still willing to negotiate? Is that an option? Is it possible that tomorrow you will say to yourself, well, okay, we understand who will come back? Either you come to your senses or it's over, let's finish and we'll never talk about it again. You must not make certain mistakes. I just told you. You mean our route? It's a path of no return. Everything we do when we decide, it is change that we are breaking. It is forever. So never again ECOWAS. No, it's finished. If we get into this, and this is my last question, if we get into it, that also means that in a while, you are going to attack the currency, which is the CFA. Probably. Let things happen. Is it, Mr. President? You know. It's almost inevitable. Everything we do, that surprised you, didn't it? Things may still surprise you. It's not just the currency. Everything that is linked, which keeps us in slavery. We will break these bonds. Thank you very much, Mr. President. I appreciate you. Please. This interview. Bóyá bàbá. Ẹ ti mọ̀ kẹ́ máa pè mí. Ẹyẹ tí bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà mi. Mo kí gbogbo. Àwọn pọ̀ ọ̀rọ̀ yìí pọ̀ lọ́ọ́ ibà ẹ̀fẹ́ bírèkì ẹni kò tí ì yé mi. Mo kí gbogbo pátápátá táwa lórí ètò yìí. Ọ̀rọ̀ ẹkún okun pọ̀ bí bàbá ọmọ Olúṣẹ̀yìn ṣe sọ. Wọ́n ní ọ̀rọ̀ yìí ó lágbára àwọn èèyàn gbọ́dọ̀ gbọ́n lè. Mo ní bàbá wọn máa gbọ́ náà àti lè tò sílẹ̀ fún. A kí gbogbo ata lórí ètò lẹ́ẹ̀kan sí o. A kú ìjòkó, a kú ohùn, a kú. A kí bàbá Blackfire. Àbá ti wọlé. Àbá Blackfire a kí ẹ kúṣẹ́ bàbá o. A kí yín bàbá ẹ kúṣẹ́ takuntakun. Kò ní sún wa, kò ní rẹ̀ wá lágbára Elédùmarè. Lẹ́ẹ̀kan sí a dúpẹ́ lọ́wọ́ màmá wa. A dúpẹ́ lọ́wọ́ màmá olóríire wa.
torí ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí ó tún mú ọ̀rọ̀ jáde nínú àwọn nǹkan tí màmá ti ṣàlàyé fún wa. Èyí ò ń ṣe pé a fẹ́ polówó ìlú kan yàtọ̀ sí ìlú tiwa o. Èyí túmọ̀ sí wípé àwòkọ́ṣe ta lè rí ní ohun tí màmá wa ti sọ fún wa, ohun tá fi lè fi gbéra wọn wò, tá fi lè yẹ̀ wò làwọn ohun tá wá fi hàn wá ní èní yìí. Aláwọ̀ dúdú ni gbogbo wa pátápátá, àwa aláwọ̀ dúdú ni wá. So continent la dẹ̀ jẹ́ ní Áfríkà, torí ọ̀pọ̀lọpọ̀ náà wá ń béèrè wọn ò mọ nǹkan tó ń jẹ́ continent ara wọn. Continent tó jẹ́ pé ìlú tó jẹ́ pé oríṣiríṣi orílẹ̀-èdè ló wà ńbẹ̀ ní continent aláwọ̀ dúdú. And tá bá ń gbéra wa nípò pé ọmọ Yorùbá ni wá, tá dẹ̀ ní ìtàn tó lọ sẹ́yìn nípa ìtàn wa àti ìṣe wa àti ìgbékalẹ̀ ọmọ Yorùbá àti ohun tí àwọn bàbá ìyá wa ti ṣe kọjá kán tó di pé wọ́n bí àwa yìí. Àwọn ìgbékalẹ̀ kankan a lè má lè rí sójú báyìí, ṣùgbọ́n a lè máa gbọ́ gbogbo ohun tí ẹ́ pé ó tira mọ́ra wọn mọ́ àwọn èèyàn wa àti ìṣe wa. A dúpẹ́ lọ́wọ́ wọn pátápátá. Ṣé wá rí màmá olóríire wa, màmá wa Mrs. Modupeonitirimkoabiola, ìfẹ́ tán ní sọ́mọ Yorùbá, eléyìí ò ń ṣe ìfẹ́ lásán tí ìyá ní sọ́mọ. Ìfẹ́ ìran kò dẹ̀ ń ṣe ìfẹ́ tí ọkọ ní síyàwó àbí ìyàwó ní sọ́kọ àbí girlfriend ní sí boyfriend. Ìfẹ́ ìran ó yàtọ̀ gbelege, ó yàtọ̀ gidigidi gan ni. Torí gbogbo ohun tọ́kọ arákùnrin yìí ti sọ, arákùnrin tá ẹ̀ ń wò yìí, òun ni olórí orílẹ̀-èdè Burkina Faso. Oríṣiríṣi awuyewuye ló ti yọ lórí Burkina Faso, àwọn ìlú mẹ́ta kan lórílẹ̀-èdè aláwọ̀ dúdú ní Mali, Burkina Faso àti Niger. Wọ́n pọ̀ tán ṣe ń bọ̀. A ní láyè láti play video, a ṣe máa play video Museveni tí ẹ náà ti ń bọ̀, òun náà ti fi AU lẹ̀, but kò sáyè, ṣùgbọ́n a máa sọ eléyìí náà. Àwọn ìgbésẹ̀ tán ti gbé kalẹ̀ lẹ́nu ìgbà tán ti ní pé àwọn fẹ́ gba orílẹ̀-èdè wọn, àwọn fẹ́ dá dúró, àwọn ò fẹ́ bá àwọn amúnisìn, apani, agbàlú, àwọn ò fẹ́ bá wọn ṣe mọ́. Ọ̀rọ̀ yẹn máa dùn sọ nígbà tí màmá wa ń sọ fún wa, gbogbo etí wa gbogbo wa ló dùn pátápátá. Bó ṣe ń sọ èyí tó ń dùn ńgbà yẹn, àwọn elétí kunkun kan wọ́n kọ etí sí i, wọn ò fẹ́ gbọ́. Wọ́n ní kò ṣeé ṣe. Wọ́n ní ibo la ti gbọ́ rí? Wọ́n ní ta ló ń bá yín ṣe? Kí ló ń jẹ́ document? Kí ló ń jẹ́ paperwork? Ta lẹni tó ń tì í lẹ́yìn? Obìnrin lásán làsàn. Ó mà ṣe o. Ṣùgbọ́n àwọn nǹkan tá wá ń gbọ́ lénìí nísìnyí, ó ti wá ń túmọ̀ sí gbogbo ohun tí màmá wa ti ń bá a sọ, tó jẹ́ pé gbogbo nǹkan tí màmá ń sọ ó ṣeé ṣe fáwọn tí ò nígbàgbọ́, tí wọ́n gbé síwájú wọn tí kò lè yé wọn, tí à ń wo ipasẹ̀ wọn, táwọn kan wo ipasẹ̀ wọn fi ń kọ́ ìkọ́ṣe, tó jẹ́ pé atannipá ni wọ́n, aláìmọ̀kan ẹ̀dá kan ni wọ́n. Bọ́n dẹ̀ ṣe wà nìyẹn, kò ń ṣe èébú, kò ń ṣe èpè. Ìwọ̀nba tán fẹ́ mọ̀ nílé ayé wọn nìyẹn. Ṣùgbọ́n wọ́n jẹ́ni tó wá burú nínú ọkàn, tó jẹ́ pé wọn ò fẹ́ dá ṣubú, wọ́n ń wá ẹni tó máa jọ ṣubú papọ̀ lọ̀rọ̀ wọn. Ó yẹ kó ti yé wa o. Àwọn kan wà tó jẹ́ pé ignorant ni wọ́n. Wọ́n ní má ṣe bá ẹni tí ò mọ nǹkan kan, má bá ṣe máa bá pariwo, má bá argue. Torí ó ti ní ìmọ̀ òye àti ìmọ̀ òye aláìmọ̀kan ló wà lórí ẹ̀. The level of understanding ẹ̀, bó ṣe ń mú nǹkan sí kò yé. So ó ti fi kọ́gbọ́n láti ìgbà tó ti ń ṣe aláìmọ̀kan yẹn, ó ti fi ń kọ́gbọ́n káàkiri. Ṣé rí wọn tó máa ń pariwo tẹ́lẹ̀ pé wọ́n perfect bọ́n ṣe máa ń pariwo òṣì yẹn, bẹ́ẹ̀ wọ́n mọ̀ nǹkan tó ń sọ yẹn. Wọ́n perfect gan. Tó bá lọ dojú ìjà kò wọ́n bẹ́ẹ̀ yẹn pé o fẹ́ bá máa pariwo, wọ́n á nà ẹ́ lórí ẹ̀, because wọ́n ti good, ìwọ ló good, ìwọ kọ̀ good láti máa sòótọ́ ni. Ṣé rí àwọn bẹ́ẹ̀ yẹn, wọ́n good láti máa parọ́, wọ́n ti kọ́. Òótọ́ gbọ́dọ̀ wá láti inú ọkàn láti sọ purely ni. Ṣé rírọ́ ó gbọ́dọ̀ máa construct irọ́ ni, ó máa construct irọ́. Dájú bọ́ pé torí wọ́n bá ń parọ́ gbà mí, ẹ lè tètè máa rí ìdí ẹ̀ fún parọ́. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣé wá rí arákùnrin Ibrahim tọmọ, àwọn ìbéèrè kan wà tán bè lọ́wọ́ ẹ̀, ara àwọn tó ní wọ́n fẹ́ jẹ̀jàgùn tán kúrò ní ECOWAS ni. A dẹ̀ mọ̀ pé ECOWAS kí ló fi bá orílẹ̀-èdè location 419. Olórí wọn ní Nàìjíríà tó jẹ́ ààrẹ Tinubu Nàìjíríà tí wọ́n ń bẹ̀. Òun náà tún di chairman ti ECOWAS. Ó sì jẹ́ pé ibi tí bàbá ẹ̀ bá dé, tẹ́sẹ̀ bá dé, gbogbo ẹ̀ pátápátá ló yàgbé sí church. Ìsọ̀rùn káàkiri. Ìyẹn kọ́ la bá wá. Àwọn ìbéèrè tí wọ́n béèrè ni pé a ti ń gbọ́ awuyewuye kan pé ẹ̀yin Burkina Faso yẹ fẹ́ dá dúró, ẹ fẹ́ máa lọ. Àwọn ará wọn wá béèrè lọ́wọ́ wọn sí pé àwọn èèyàn tí ń ro oríṣiríṣi pé àwọn ológun yìí tó ń gbàdúrà káàkiri, ọkàn àwọn èèyàn mọ́ sórí pé ó ti jẹ́ ohun tá ti ń rí lórílẹ̀-èdè aláwọ̀ dúdú pé tólógun bá gbàlú, wọ́n máa ń ṣèlú báṣubàṣu ni. Èyí ò jẹ́ káwọn èèyàn kọbi ara sí. Wọ́n ní ṣèbó ológun ni, bọ́n ṣe ń ṣe nìyẹn. Tá bá rántí Abacha tiwa, tá bá rántí Babangida tiwa, tá bá rántí Olúṣẹ́gun tiwa,
tábà tí gbogbo àwọn tó ti lọ bẹ́ẹ̀ yẹn ìgbésẹ̀ wọn gbé ó yé wa pé iṣẹ́ ológun ní ìlú kan kò mú ire wá fún ìlú yẹn, kò mú àlàáfíà wá, ìbànújẹ́ ọkàn ló mú wá, pàápàá jùlọ ó ń bí ìbànújẹ́ sílẹ̀ ni tó wá dèdè tó wá di ọmọ àlè lẹ́ni tó wá di ohun tá à ń rí níta yìí, tó wá di ohun tó yẹ pé ó kọ́ni lẹ́nu. Àwọn ìbéèrè yìí la máa mẹ́nu bà ní díẹ̀díẹ̀, a lè sọ gbogbo ẹ̀ tán, but èyí tá a lè mú ń bẹ̀ a máa fi sọ̀rọ̀. Wọ́n béèrè lọ́wọ́ arákùnrin yìí, wọ́n ṣe interview ní on the 30th of January lóṣù tó yẹ kọjá yìí ni, on the 30th wọ́n béèrè, wọ́n ṣe interview tuntun ni, kò ń ṣe old video, new video ni o. Wọ́n ní ǹjẹ́ ó ṣeé ṣe, torí wọ́n náà fẹ́ fi ECOWAS sílẹ̀, mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé 1975 náà dé ECOWAS sílẹ̀ lẹ́kọ̀ọ́ ń bì, á dẹ̀ mọ àwọn pàtó tó ń jókòó láti dá organization yìí lẹ̀ ní ECOWAS, á mọ̀ pé ìran màmá wa wà ń bẹ̀, ṣùgbọ́n ìyẹn kọ́ la bá wá lè ní fáwọn aláìmọ̀ kankan, torí owó láti máa sọ ABC fún wọn, kó máa kà á bí ABD fún wọn ni kó tó lè yé wọn, ṣùgbọ́n àwọn olè á máa distract, á máa lọ síbi tá à ń lọ náà tí àyà ìgbà wà á ṣe máa sọ yẹn. Now wọ́n ní ṣọ́ tó bá kò l'ECOWAS, torí à ń gbọ́ ní location 9 bẹ́ẹ̀, wọ́n ní wọn ò mọ nǹkan tó ń ṣe ní Sahara reporter, ní ò mọ nǹkan tó ń ṣe bọ̀bọ́ yẹn o, bí ó ti wá di Sahel reporter ni o, kò ti yé mi. Wọ́n ní arákùnrin yìí àtàwọn ìlú mẹ́ta tó ń jọ parapọ̀ yìí, wọ́n ní wọn ò mọ nǹkan tó ń ṣe, pé wọn ò mọ nǹkan tó máa lose tó ń fi kúrò, ṣé nípa economic àbí nípa trade ni wọ́n fi kúrò lórí ECOWAS. Ṣùgbọ́n àwọn ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ ọkùnrin yìí ó tú gbogbo àwọn nǹkan kan táwọn kan lè máa ṣe propaganda láti irọ́ pípa, láti máa kọ ìwé irọ́ pípa fáwọn èèyàn, láti máa fi sórí àwọn èèyàn, àtọ̀nìpa ni wọ́n. Wọ́n ní ǹjẹ́ ó ní nínú ọkàn ẹ̀ pé nígbà kan tó bá tún yá wọ́n máa padà wá sí ECOWAS. Ó ní kò jọ́, wọ́n ní àwọn ò padà wá sí ECOWAS mọ́, déjà ni, kí ló dé? Wọ́n ní táwọn bá ti sọ, wọ́n ní dáyìí táwọn sọ yìí, wọ́n ní kò di pé kó dọ̀la pé káwọn fẹ́ yẹ́sẹ̀ padà o, wọ́n ní báwọn ṣe ń bá lọ ìlànà ṣe máa bá lọ, àwọn ò padà sí ECOWAS mọ́. Ìyẹn gan tún síyàn lẹ́nu. ECOWAS tí Tinubu ti ń rúùlù, wọn ò lè tó lé, wọn ò tún lè tó ta. Ok, a máa fún wọn jẹ bá ṣe ń lọ. Wọ́n náà wọ́n ní padà wá, wọ́n ní land of no return, ibi kan kò ṣe bí wọ́n padà lọ nìyẹn. Ó ní gbogbo táwọn bá ti sọ̀rọ̀ nípa ẹ̀, táwọn ti gbìmọ̀ láti sọ, wọ́n náà ń ṣe láti kíni, láti gbára wọn kó lóko ẹrú ni, ayérayé, káwọn gbára wọn kó lóko ẹrú ni, forever free làwọn fẹ́ fi ṣe. Ẹ wá máa wò ó pé ṣé ECOWAS wá jẹ́ nǹkan tó ń kóyàn lẹ́rú ni? Ẹ jẹ́ a máa bá ọ̀rọ̀ yìí lọ. Ó ní gbogbo táwọn bá ti gbìmọ̀ pọ̀ láàrin ara wọn, sí ìlú ara wọn, gbogbo aráàlú wọn tó ti gbìmọ̀ pọ̀ pé àwọn òṣèlú kan báyìí, pé gbogbo yẹn làwọn máa fọwọ́ sí o, báwọn ò lọ síbẹ̀, àwọn ò padà lọ síbẹ̀ wọn, pé kò sí nǹkan tó lè mú wọn padà, pé chain àgádágodo àbí wọ́n ní tó ń fi dè wọ́n náà ti tú, so kò sí nǹkan tó ń jẹ́ ECOWAS pàtàkì fẹ́ padà lọ síbẹ̀ mọ́. Ó ní it's finished, bó ṣe sọ nìyẹn, ó ti tán. Arákùnrin yẹn tó wá béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀, ó ṣe jẹ́ pé ẹ̀yin ṣe gbìmọ̀ àti Mali àti Burkina Faso àti Niger pé ẹ̀yin ò fẹ́ ṣe pẹ̀lú ECOWAS mọ́, kí ni ìgbìmọ̀ yín tó mú yín débẹ̀? Wọ́n ní wá dáhùn, ó ní alákọ̀ọ́kọ́, ó ní àwọn dá nǹkan kan lẹ̀ tó ń pè ní AES, àkójọ organization tí wọ́n nìyẹn. So ó ní ìgbìmọ̀ wọn wà láàrin àwọn mẹ́ta yọ̀n ṣe tẹ́ pé àwọn fẹ́ fi kúrò lórí ECOWAS. Ó ní wọ́n ti pé 1975 náà dá ECOWAS sílẹ̀, ó ní wọ́n dẹ̀ dálẹ̀ fún nǹkan tó dáa fáwọn èèyàn ni, fáráàlú àfi gbogbo èèyàn pápátá kó lè ra àǹfààní láti máa jẹ àǹfààní l'ECOWAS, sí gbogbo oríṣiríṣi ìlú tó bá tán papọ̀ tán jọ jẹ́ ECOWAS. Ṣé bí wọ́n ṣe dá European Union lẹ̀ yẹn, tí gbogbo Europe papọ̀ yẹn, bọ́n ṣe yẹ kó ṣe ECOWAS náà nìyẹn. Ó ní ìgbìmọ̀ tó ń gbélẹ̀ kalẹ̀ ni pé kó lè ṣàǹfààní fún gbogbo ìlú pátápátá, dé ọmọdé dé àgbàlagbà, pé àǹfààní ẹ̀ gbọ́dọ̀ máa yọ, kó máa rí, kó máa ṣàǹfààní fún wọn. Ó ní ṣùgbọ́n kò ṣe bó ṣe wá rí lọ́wọ́ yìí nìyẹn. Ó ní gbogbo ẹ̀ ti yí padà. Ó ní kò rí bẹ́ẹ̀ mọ́. Ó ní gbogbo àwọn olórí ológun pátápátá ló mọ̀ nípa ọ̀rọ̀ ECOWAS tán ṣe dálẹ̀, military. Ó ní pàpà àórí wọn ló ti bẹ̀rẹ̀. Ó ní sọ ẹni tó bá wá ní ìgbàgbọ́ tó ní ìgbàgbọ́ tó ní àwọn dá AES wọn lẹ̀, wọ́n ní kó máa wà wọ́n ràn ó, wọ́n ní torí pé kí ni ó yí àwọn ibi táwọn ń lọ, wọ́n ní kò yẹ kí wọ́n tó lè ṣì àwọn lọ́kàn. Wọ́n ní ìgbọ̀mọ̀ wọn yẹn pé ìdùnnú wọn ni láti rí pé àwọn join tẹ́lẹ̀tẹ́lẹ̀ ECOWAS pé káwọn èèyàn tí wọn kọ́ lè ní ìdàgbàsókè, kọ́ ní ìfẹ́, kọ́ jọ ṣe àpapọ̀ integrated people to make development, láti ní
ìdàgbàsókè ara wọn gbogbo wọn pápátá tó jọ wà ní ECOWAS yẹn kò ń ṣe fẹ́ nìkan kò ń ṣe fún Nàìjíríà nìkan fún gbogbo wọn pápátá ni àǹfààní máa wà fún gbogbo àwọn aláwọ̀ dúdú pápátá náà fi dá ìgbìmọ̀ ECOWAS sílẹ̀. kọ́ńdẹ̀ tí wàá ní robust economy wọn dáa solidarity mutual aid kọ́ ń respect ara wọn tó bá máa ṣe ìrànlọ́wọ́ fẹ́ nìkan kan pẹ̀lú ìrànlọ́wọ́ ni kò sí pé kó wá máa ní aláwọ̀ pé kó máa fún wọn kó máa sanction wọn wọ́n ní kò sínú ohun tán kọ́ lẹ̀ pé ìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ń lọ́wọ́ agbára bíi Amẹ́ríkà any small thing kékeré kan ẹni eléyìí ò ní jẹun mọ́ ẹ máa ní fẹ́ ló ń jẹ mọ́ eléyìí ò ní gbowó mọ́ eléyìí ò ní gbabí mọ́ ló wá ní kí ló fẹ́ máa fàyàn nígbà tí wọ́n pè ìgbìmọ̀ gbogbo àni pé kájọ já ECOWAS sílẹ̀ kájọ máa jàǹfààní ẹ̀ èyí kan ṣe wá jókòó síbi kan tẹ́ ní pé bó bá ṣe wọ̀nyí lẹ́yìn ṣe fẹ́ máa darí ẹ̀ ìyẹn ara nǹkan tó sún wọn débi táwọn ní pé lọ́wọ́ yìí o àwọn ò ṣe mọ́ àwọn ń lọ àti nǹkan bẹ́ẹ̀ lọ tó ṣe mẹ́nubà náà rẹ̀. ó ní ECOWAS ó ti sọ ohun tó fi tilẹ̀ mọ́ ó ló ti sọ dànù ó ní kò sí value kankan mọ́nú ẹ̀ mọ́ àbí kò yé wa ó ní kò sí value kankan nínú ECOWAS ó ní lẹ́yìn ìsìn ó ní ó ti hàn sí gbogbo agẹgẹgbẹ àì ó ní ṣé kò hàn sí wa ni ó ní àfẹ́fẹ́ máa parọ́ ni ó ní ṣé kò hàn gbẹgẹdẹ sí wa ni tí ò bá ń ṣe àwọn tó ń sọ̀rọ̀ yìí ní àwọn ìlú yìí báwo la ṣe máa mọ̀ a ṣe máa rò bí ECOWAS dúró ni because imagination la máa fi imagine torí pé kí ni tó bá ti ta propaganda yẹn fún wa tó ta ìròyìn òṣì yẹn fún wa àwọn náà máa rò pé òótọ́ ni gbàtẹ́ pé tó bá ń parọ́ fún wa lójoojúmọ́ irọ́ yẹn máa dàbí òótọ́ òun ló ṣàwọn èèyàn wa báyìí irọ́ wa ń dàbí òótọ́ ni ohun tá a bá kọ̀ mọ́ ECOWAS gbogbo ẹ̀ AU ìgbà tá a bá ṣe wá rí wọn pé wọ́n ń jà láàrin ara wọn nígbà tá a ti wá rí pé ẹni tó wá gbé wọlé gan-an wọ́n gbé tán fi ṣe ṣáàmà wọn ẹni tó lè túlẹ̀ ṣe ní location náà tó ti ń bọ̀ tí gbogbo ẹ̀ ti di búrúburú òun ló fi ṣe leader ń bì ṣé àwọn gan ni máa fura sára pé ẹ jẹ́ gbé nǹkan yín lọ síbẹ̀ yẹn ẹ má gbé sọ́dọ̀ tiwa níbì torí àbá nǹkan jẹ́ tí chairman àti gbogbo ECOWAS gbogbo ìlú wọn láfíríkà kò possible kò jọ́ wọ́n ní tó táwọn nǹkan ò bá kúrò àwọn ṣe kí ni o àwọn ń kúrò tiwọn wọ́n ní ká má ṣe iyèméjì o wọ́n ní ṣe ní Niger àti Mali àti Burkina Faso wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí báwọn ṣe bá a sọ̀rọ̀ pé ojú ogun làwọn wà lọ́wọ́lọ́wọ́ báwọn ṣe bá a sọ̀rọ̀ yìí wọ́n ní we are at war wọ́n ní ìgbìmọ̀ ECOWAS tó yẹ kó máa ṣe ààbò láti máa ṣe solidarity and mutual aid one second. ẹ má bínú ó ní gbogbo àwọn tó yẹ kó máa ṣe ààbò láti máa ṣe organisation tó yẹ kó máa ṣe ààbò fún wọn òun ni wọ́n fi dá ECOWAS sílẹ̀ ó ní kò ṣe ààbò kankan ó nítorí pé àwọn agbẹnipa àwọn terrorism yìí wọ́n ti wá di nǹkan ńlá lágbègbè wọn pàápàá jùlọ ní gbogbo orílẹ̀-èdè aláwọ̀ dúdú ó ti wá di pé ó ń dà wọ́n láàmú gidi gan ó ní ara nǹkan tó wọ́n fi gbé ECOWAS sílẹ̀ ni pé kán máa tún ṣe ààbò fún wọn ààbò lórí oúnjẹ ààbò lórí ìlú pàápàá jùlọ gbogbo àwọn aláwọ̀ dúdú ó ní kò wá sí nǹkan kan bẹ̀ tó yẹ pé kò jà fún àǹfààní gbogbo wọn ní kankan lọ ó ní pẹ̀lú gbogbo ẹ̀ ó ní báwọn ṣe ní ìlú tiwọn ó ní ó burú jáì lọ́dọ̀ tiwọn báwọn ṣe ń bá àwọn terrorist jà so tá a bá ń sọ̀rọ̀ terrorist tá a bá ń sọ fáwọn tó wà ní location 9 tó ń rò bá ń ṣàwàdà ara nǹkan tá a fi ń gbé àwọn èèyàn wa báyìí wá ti wá máa sọ nìyẹn kó lè understand torí àwọn èèyàn wa tá a bá ń fi ìròrí wọn fi máa rórí tiwa orí gbogbo ọjọ́ pé papọ̀ ni o àwọn èèyàn wa lá máa rí ikú wọn á máa bá ikú ṣe negotiation wọ́n bìlì pé ọ̀nà kan táwọn fi lè gbára wọn nìyẹn tá a bá wò lù mí aláwọ̀ dúdú tó sọ fún wa pé bó jẹ́ kí gbogbo wa kú ni o para wa lọ ni kò jọ ẹ wá wò bí tẹ́tà dé bá ọmọ Yorùbá a dẹ̀ nípa àwọn akíkanjú àwa ni gbogbo giants a ti di soldier ants o wọ́n ti di soldier ants ó ní ECOWAS ó yẹ kó máa provide láti máa ṣàbò fún sójà fún logistic ó ní kò sí ìmọ̀ràn kò sí compassion ìfẹ́ ara ẹni fún pé wọ́n fẹ́ jàjà yìí pé kán àwọn ológun tó ń jà wọ́n nílùú yìí pé kò sí nǹkan kan wọn ò lólógun wọn ò ní logistic gbogbo ohun tó yẹ kán fi jàjà yìí ó ní kò sí nǹkan kan tán ṣe ó ní òun lòun sọ yìí ká lọ kọ́ wádìí ẹ̀ ó ní kò sí nǹkan tẹ́kọ́ wá ti ṣe fún wọn ẹ wá dúró tẹ́kọ́ wá sọ bá ṣe kankan fún wọn ẹ wò kí ló wá ṣe fún Nàìjíríà náà àbẹjọ tí Boko Haram fi wà ló fi wọ ẹ̀yin gan wò ẹ máa wò pé kí náà fi wọlé tán báyìí kò sí nǹkan kan wọ́n ń demonstrate ni wọ́n ń democracy náà ṣe wọ́n tún wá béèrè kan lọ́wọ́ ẹ̀
wọ́n ní ìgbìmọ̀ wọn láti sọ pé wọ́n fẹ́ ológun gbàjọba, wọ́n ní kò tí ì sí ìtàn tó dá nípa ológun rẹpẹtẹ lórílẹ̀-èdè aláwọ̀ dúdú. Ó ní kí wá ní báwo náà ṣe fẹ́ rí tiwọn sí àbí sọ tiwọn sí pé àwọn fi ológun fi jagun, torí oríṣiríṣi nǹkan tá a máa ń kà káàkiri pàápàá jùlọ láwọn olórí àlókè òkun, wọn á ní wọ́n ti plan coup d'état, àti ní káyé máa gbọ́rò ní wọn táwọn ará àta bá ti ń sọ̀rọ̀ ní wa ká máa kọtí ikú sí wọn ni o, ká fetí kan máa gbọ́ ká máa wò wọ́n ni pé ẹ kú iṣẹ́, ká máa yín mú ni torí orí burúkú ló pọ̀ lọ́dún wọn, ká ṣáà máa para wa ká máa ṣe ìyẹn agenda tí wọ́n ń lọ separately. Àwọn ní láti àwọn mọ̀ pé autopilot a máa ṣera wa pa, but a máa jọ wọn lójú lọ́wọ́ ní lọ́tẹ̀ yìí, a máa jọ wọn lójú. Ó ní kò sí ohun kankan nípa tó pé àwọn fi ológun jagun, torí ìbéèrè tán bèèrè lọ́wọ́ ènìyàn pé ṣé kò ń ṣe pé torí pé ECOWAS ò support wọn, torí agbọ́ròyìn wọn tán kọ pé torí pé wọ́n plan coup d'état, wọ́n ní bí àtorí ẹ̀ náà fẹ́ fi yọra wọn kúrò ní ECOWAS. Ó ní kò ń ṣèdílé lè táwọn fi kúrò, ó ní kó má jẹ́ kan tanra wa. Ó ní pàápàá jùlọ, ó ní àwa aláwọ̀ dúdú a gbọ́dọ̀ yí ìwà wa padà àti ìṣe wa àti ìwo wa àti ìrònú wa bá ṣe máa ronú sí nǹkan tán bá sọ fún wa. Ṣé ń gbọ́? Ó ní a gbọ́dọ̀ ní ìyípadà bá ṣe máa ń rí nǹkan sí, wọ́n ṣe máa ń fi hàn wá. Ó ní because tá bá yí padà, ó ní wọ́n á tún kó wa lẹ́rú dáadáa, ó ní pé àti lè tó àti ìfẹ́ máa kọ ìtàn ara wa fúnra wa àbí ìṣe wa ká máa kọ́ fúnra wa ju pé ìyẹn la máa kọ́ fún wa, á dẹ̀ máa gbà wọ́n gbọ́. Ó ní láti sọ pé èèyàn gbé ìmọ̀ láti rí pé wọ́n fẹ́ gbà ló bá wọn ṣe ṣe yìí. Ó ní tí wọ́n dúró lórí pé àwọn dúró pé responsibility wọn ni. Àwọn àgbàlú wọn dúró pé ẹ̀tọ́ wọn ni láti rí pé àwọn gba aráàlú wọn lẹ̀ lóko ẹrú àti àwọn agbénipa. Ó ní ǹjẹ́ a mọ̀ pé láti ní pé wọ́n ní pé tó bá sọ pé ìyẹn náà fi ń ṣe excuse àwáwí pé torí pé àwọn ECOWAS ó condemn wọn pé àwọn ológun wọ́n gbógun ni wọ́n dẹ̀ plan coup ni, so ìdí nìyẹn ìgbà tí wọn ò fẹ́ gbọ́ ìtara yẹn náà fi kúrò. Ó ní kò ń ṣe bẹ́ẹ̀ o, ó ní kò ń ṣe bẹ́ẹ̀ rárá ni, ó ní ìdí yẹn kọ́ làwọn fi kúrò o. Ó ní èèyàn gbọ́dọ̀ ní, ó ní tí èèyàn bá ń gbìyàn láti ṣe coup d'état pé èèyàn plan coup tó tọ́, ǹjẹ́ ó possible ẹni tó plan coup tún máa ní òye àti ìmọ̀ láti máa gbé ìgbésẹ̀ láti rí pé ìlú ó tòrò, ìlú dáa láti gbé, pé ìlú ṣe é gbé. Ó ní ǹjẹ́ ó possible. Kò parọ́, ọ̀rọ̀ dàbí ẹni tó ṣèmi ló kàn, tó fi gbogbo gbájú ẹ̀ gba everybody lọ, tí ò dẹ̀ ní mandate, tí ò ní nǹkankan, tí ò ní blueprint, tí ò ní nǹkankan fún ìlú. Ǹjẹ́ nìyẹn lè rojú rọ́yẹ̀ lù because ohun tó gbé dání gangan ni pé kóun kàn gbàjẹ́ oúnjẹ president ni. Kò sí nǹkankan lẹ̀ tó fẹ́ ṣe fún ọ, ló fi débẹ̀ tó fi dé pé sorry o, you follow come, sorry o. Sorry ló sọ fún wọn, kò sí bóun ṣe rò kọ́ lóun ṣe bá ń bẹ̀. Ṣé rí pé ìwọ tó bá gbé agenda wá, èyí tó gbé síwájú gangan ni wàá kọ́kọ́ bá lọ. Èyí tó Tinubu gbé síwájú ló bá lọ yẹn. Ó wá ń sọ nísìnyí pé àwọn coup tàwọn ó ní kò possible pé káwọn plan coup pé káwọn kàn gbàjọba káwọn tún wá ní plan nílẹ̀. Kò possible, gbọ́dọ̀ ní plan, o lè ní plan gbogbo ẹ̀ papọ̀. Ó ní so every task ni láti lè accomplish irú mission bẹ́ẹ̀ yẹn. Ó ní so ká máa fojú bẹ́ẹ̀ yẹn máa fi máa wo àwọn kankan tó máa ń sọ àwọn ẹ̀rọ kan fún wa. Ká máa la ojú wa, ká máa ṣí etí wa. Etí ẹ̀ là ń ṣe fún àwọn ọmọ Yorùbá kan, etí wọn di, wọ́n ti sọnù, wọ́n ti brainwash wọn. Reality, inú wa ń dùn pé arákùnrin yìí tó ń sọ̀rọ̀ yìí láti fi hàn àwọn ọ̀dàlẹ̀. Àìrí tó ń bẹ̀ sí ya picture káàkiri ṣe tán ní pé òun nìkan ló ti pèrò èrò pẹ̀ lórí ẹ̀ o, ọ̀nà old glory irọ́ ẹnìkan ló máa ṣe Sunday Igboho. Ṣé eléyìí tó ṣe é sì ń jẹ́ rí tó bẹ̀ sí káàkiri ǹjẹ́ rẹ́gùn kankan, ǹjẹ́ rí wọ́rí ẹwà káàkiri, ǹjẹ́ rí wọn bẹ̀? Irọ́ fáwọn tó yẹ pé ọpọlọ wọn ti dọ́ta là ń sọ yìí o, wọ́n wá old glory káàkiri. Jẹ́ kán mọ̀ lórí irọ́, jẹ́ kán mọ̀ irọ́. Wọ́n ní torí pé ìdí táwọn fi gbé àwọn ìgbésẹ̀ yìí pé ìpínlẹ̀ ọ̀rọ̀ yìí ó yé wọn o, ìpínlẹ̀ ẹrú tó ń jà wọn yìí, tó ń jà wọn lórílẹ̀-èdè wọn ó yé wọn dáadáa làwọn fi gbé ìgbésẹ̀ yìí. Ó ní kò ń ṣe pé àwọn ọkọ̀ déédéé fẹ́ gbàlú wọn. Ó ní pàápàá jùlọ ó yẹ kán máa tẹ̀lé kọ́ àwọn èèyàn ṣe kí ni kán kọ́ àkọ́mọ́ṣẹ́ ní kán kọ́ ìṣe wọn bọ́n ṣe ṣe pé kán accompanied wọn,
kán understand kán support wọn fáwọn aláwọ̀ dúdú wọ́n sọ fún gbogbo wọn pápátá àtàwọn tó wà ní location náà tẹ́ pé football náà lọ́wọ́ káàkiri bẹ́ẹ̀ tí wọ́n ti bẹ̀ kò tí ì yé wọn àwọn ọ̀dọ́ ilé tuntun lọ wọ́n tuntun lọ ká tó mọ̀ ọ́n sì wọ́n tún kọjá àti máa fi wọ́n ṣe tàn Burkina Faso ńgbà kan Niger ńgbà kan ọlọ́mọ ẹ̀ka sórí burúkú o lágbára Elédùmarè àmàrà ògo tiwa lò ó ń jẹ́ kó yé wọn pé nílùú tiwọn àìmọye ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù ló ti wà displaced kò sílé tó ń gbé wọn ti di homeless káàkiri orílẹ̀-èdè bàbá wọn orílẹ̀-èdè ìyá wọn wọ́n ní wọn ò nílé láwọn ọmọ nílùú ó ní ìgbà wo làwọn èèyàn ní gbégbèsè tí àwọn gbé yìí tó yẹ pé àwọn èèyàn wọn kò síbi tó ń gbé mọ́ ó ní àwọn tó wá láti region yìí sí wọ́n ti wà displaced kò sílé kò sí kankan ó ti wá di káàmpù tó ń káàmpù wọn káàkiri àwọn ọmọ onílùú ó ní kò sí kankan táwọn ẹ̀kọ́ wà ṣe láti help wọn kò sí gárá wọn ṣe láti help àwọn èèyàn wọn millions ló ti wà displaced ó ní kò sí wọn tí ẹ̀kọ́ àti ṣe o nítorí táwọn bá ń gbìmọ̀ pé àwọn àmì wọn àwọn jáde láti wá ṣe báyìí fún àwọn èèyàn wọn náà wọn ṣe tọkàntọkàn ni o kẹ má dá wọn onírádàdàdà rèrèrè ilé ìtura fáwọn àmì wa ọmọ Yorùbá ṣe ń gbọ́ ẹ̀ ń pa owó 50,000 náà fún yín ṣe ń gbọ́ o ṣe ń gbọ́ wọ́n wá béèrè kan lọ́wọ́ ẹ̀ wọ́n tún béèrè mi lọ́wọ́ ẹ̀ wọ́n ní ǹjẹ́ ó rò pé ológun ló lè darí wọn ju ní problem táwọn civilian problem tán ní fáwọn tó ń ṣológun àwọn aráàlú wọ́n ní ǹjẹ́ ó rò pé ológun ló lè darí wọn ó ní kò sẹ́ni tí ò lè ṣe anybody can do it ṣọtán wọn ò ní bí wọn ò ní kò ní ọkùnrin ló lè ṣe o kò ní obìnrin ló lè ṣe o kò ní àwọn alábọ̀ra wa àwọn èèyàn wa wọn ò lè ṣe o ó ní anybody ló lè ṣe ǹjẹ́ tẹ̀ máa ń gbọ́dọ̀ àwọn ọ̀rọ̀ báyìí lẹ́nu àwọn tá à ń pèlè lórí wọn tó ń pèlè lórí ara wọn ní Nàìjíríà ǹjẹ́ máa ń gbọ́dọ̀ àwọn ọ̀rọ̀ tó tẹ̀lé motivate láti rorí dáadáa kò sí ṣùgbọ́n kan máa sọ fún mi pé wọ́n ti jí ewé ń bí o ejò gbówó ń bí lọ o adìẹ ti gbówó fòun oríṣiríṣi wèrè everywhere ó ní kò sẹ́ni tó ní everybody ló lè ṣe kò kọ ẹnì kankan sílẹ̀ fáwọn tó ṣe ní òbí wa pé obìnrin ni ẹ̀rọ akànnì ni in 10 years time in 30 years time kí lè obìnrin mọ̀ orí yín ti bú o ó ti burú gidi ṣé ẹ rí a máa sọ ilé ìmọ̀rọ̀ torí pé kí ni àwa rántí gbogbo nǹkan tẹ́ ti ṣe sílẹ̀ tẹ́ condemn ìyá yìí tẹ́ pé obìnrin táwa sọ pé ìyá wa ni tẹ́ ní báwo la ṣe ń gbé sórí ẹni pé ẹ sọ pé àwa hypocrite àwa máa yan nìkan àwa ní pé káwa máa yan nìkan à ń yan olóríire ni ẹ̀yin lè yan olórí burúkú ni àpẹ olóríire àtútù rí because wọ́n bá ṣe rere a máa wá gbogbo tá à ń rí sìn bá ṣe bẹ́yìn ṣe ń rí burúkú yẹn tó ń pa àwọn èèyàn lọ́yẹ àwa tó ń ríre à ń rí ohun tó dàbí àtàlẹ̀ tọ́ka sí pé ṣèbí ìyá wa ti sọ fún wa ṣèbóhun rèé ẹ̀yin àwọn ò lè rí àwọn wèrè yóò lè rí o wọn ò lè rí nǹkan tá à ń rí o wọn ò lè rí rárá bẹ́ẹ̀ wọ glasses tó ń lo magnificent glasses tó yẹ pé ó ń lo computer gan wọn ò lè rí kò lè yé wọn wọ́n wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé ǹjẹ́ ológun tẹ́ bá wọlé yìí tó bá dọ̀la tẹ́ bá ní ẹ̀ ní gbéṣẹ́lẹ̀ ẹ̀ ní gbé ìṣe àti olórí ìlú ẹ̀ ní gbélẹ̀ fáwọn aláṣọ àwọn civilian àwọn èrò yín ẹ̀ ní gbélẹ̀ pẹ́fẹ́ di ológun nìkan tẹ́ fẹ́ máa ṣe. wọ́n láwọn ògbìmọ̀ kankan bẹ́ẹ̀ ó ní kò sí wọn tó jọ bẹ́ẹ̀ ó ní ká má gbọ́ ìròyìn wèrè o ó ní àwọn ògbìmọ̀ kankan ó ní ká má gbàgbé pé ìròyìn burúkú lá máa jáde ó ní òun sọ fún wa ni ìròyìn burúkú lá máa jáde ó ní ká má máa gbọ́ gbogbo yẹn ó ní kò tẹ̀ bá nǹkan tó ń sọ nílùú wọn ó ní àwọn òsọ àwọn ògbìmọ̀ pé àwọn ológun ló máa ṣèlú ó ní wọn ò subject everybody sí military power kò jọ lọ́wọ́ yìí lọ́dọ̀ tí wọ́n ó ní ó wá láti inú ọkàn láti gba ìran wọn lẹ̀ lóhun tí màmá wa wakọ̀ wa ń ṣe màmá olórí ilé wa tó ń ṣe fáwa ó ní it's out of a duty of patriotism ìyẹn túmọ̀ sí wípé láti inú ọkàn láti rí pé òun jàjàgbara fáwọn ẹ̀yà ìran ló ti wá lọ́tọ̀ ọkùnrin láti pé nǹkan tóun ṣe yìí ẹjọ́ ṣé màmá ò sọ nǹkan báyìí fún wa ṣé màmá ò sọ nǹkan báyìí gangan fún wa exactly láti inú ọkàn pé tí ìlú bá ti wà ní jàmbá ó ti dandan kó lórí kan dìde láti jà láti sọ̀rọ̀ fáwọn ìran wọn ẹwàjọ ṣáà ní ni ṣèbó láti ní sìn dry Democratic Republic of Yorùbá làwọn kan bínú lórí burúkú
wọ́n bínú láti máa jìyà pé kán fi wọ́n lẹ̀ kán fẹ́ jẹ̀yà dẹ̀ máa jẹ̀yà yẹn kú ni lágbára Elédùmarè máa jẹ́ kú ni ẹ tún máa fi lọ́mọ lọ́wọ́ wàláì ẹ máa jẹ́ kú ni sẹ́ẹ̀ torí láti lọ máa sọ pé à ń máa ṣàwọn analysis báyìí ó ń dùnyàn ni torí àwa ló yẹ kán máa fi analysis àwa ń fa àwọn èèyàn ṣe analysis àwa ló yẹ kán máa fi kọ́ màmá dẹ̀ sọ bó ti bá ṣe ń fa aago sẹ́yìn àwọn olórí burúkú tó ń fa aago sẹ́yìn aago yín ò ní wá wájú lọ́jọ́ ayé yín mọ́ torí ẹ ti pa àwọn èèyàn lẹ́kún dáadáa ànókù ti kú rẹpẹtẹ bọ́ọ̀yàn ṣe kú tá à ń sọ̀rọ̀ yìí àwọn olórí burúkú kan wà wọn ò tí ì rí wọ́n ṣe ní ipò àti iye oyè náà ṣe ló ń ṣe wọ́n káàkiri àwọn onígóòdù sọnù wọ́n pera wọn lọ́ba ara nù dáadáa. ó jẹ́ kó yé wa pé ní àsìkò tí nǹkan bá ṣẹlẹ̀ nílùú báyìí pé tí ìlú ò bá tòrò tó ò sí olórí kan torí ẹ̀ pé mọ́ nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ ṣùgbọ́n lọ́dọ̀ tí wọn ọ̀dọ̀ wọn ológun ló yà sọ́dọ̀ tí wọn iṣẹ́ ológun làwọn fi dìde pàtó sí nǹkan kan tó dìde mọ́ ní civilian àwọn láti dìde torí ọmọ onílùú làwọn wọ́n ní kẹyẹ máa wọ́n bí ológun pé ọmọ onílùú làwọn ṣe gbọ́ ọmọ onílùú ni wọ́n o kẹ má dìde pé máa fológun máa ṣe kíní kan ọmọ onílùú ni àmì ìtàn lọ gbé láti tó náà 50k lówó tó owó mọ́tò lásán 75k ọmọ onílùú ni wọ́n gbé wọ́n tì mọ́lé kí ló dẹ̀ ń ṣe òun jà fún orílẹ̀-èdè ẹ̀ ó ń jà fún àwọn olórí burúkú ìtàn jẹ president wọ́n dẹ̀ lọ gbé wọ́n tó pé ó sọ pé ó ń ba reputation àmì jẹ́ kí ni iṣẹ́ àmì ṣáàmì máa ń rúlù ni ta ló máa ń ṣiṣẹ́ wọ́n máa ń ṣiṣẹ́ máa ń elect àmì ṣe àmì ṣe democracy ni kí ni tí wọ́n fi dá àmì lẹ̀ àmì ààbò lámì máa ń ṣe ààbò ìlú ààbò gbogbo ohun tó ń jámọ́ pé àwọn kan wá fàjà lógun láti ta inú ìlú yẹn ló máa ń mú ọlọ́pàá pólíìsì níṣẹ́ iṣẹ́ pólíìsì nìyẹn àmì òkè dédé ní gbèrègbèrè káàkiri bí ológun gbogbo ṣe kan náà bí àpọn ti brainwash àwọn èèyàn wá sí wọ́n ti bílẹ̀ pé àmì wọn ò mọ̀ nǹkan táàmì ń jẹ́ àwọn àmì ló máa ń jà fún yín báwọn bá fẹ́ wá láti tàwa jà àwọn ìlú àmì ló máa jà níta kò ń ṣe nínú ìlú tó bá di pé ó le jù pé bí àwọn penetrate láàmì máa ṣèwà máa wọlé ìdí tó ń fi ní police nìyẹn ó dẹ̀ ní arms of police tó ń ṣe àwọn nǹkan báyìí so arákùnrin jẹ́ kó yé wa bẹ́ẹ̀ pé iṣẹ́ tí wọ́n àwọn ó tọ́ sọ pé àmì wọn làwọn fi bọ́ta láfi wá ṣe kíni làwọn fi wá ń jà fáwọn èèyàn wọn nísìn àwọn dẹ̀ ní ìgbàgbọ́ àwọn dẹ̀ ní courage láti make a decision láti ṣe nǹkan táwọn ṣe yìí ó dẹ̀ jẹ́ kó yé wa pé àti civilian ni o àti army o àti sójà o gbogbo pátá ọmọ nílùú gbogbo pátá torí pé kí ni tó bá tún pé àwọn ṣe ìmọ̀ kan papọ̀ ìmọ̀ kan táwọn ṣe papọ̀ yẹn òun ló fà á táwọn fi lè ṣe kí ni táwọn fi lè jàjà débi táwọn dé yìí torí pé kí ni wọ́n jọ mú ìmọ̀ kan papọ̀ kò sí pé group B kò sí group A kò sí nǹkan kan gbogbo wọn ṣe kí ni wọ́n kò fẹ́ òmìnira freedom náà fẹ́ òmìnira náà fẹ́ ló fi ṣe fún wọn àṣírí rẹ̀ ló sọ fún wọn yẹn ó ní torí pé gbogbo wọn ti wá mú ìmọ̀ wọn papọ̀ gbogbo ti yọ rubbish kúrò sentiment wòrò ibùkún eléyìí jẹ́lẹ̀ kan jẹ́ china gan number 1 number 2 oṣù yẹn ti kúrò gbogbo ti rí pé ń sìn pé lọ́wọ́ yìí o láti save everybody o ẹ jẹ́ ká jọ ṣe togetherness solution ó ló fa pé ó wá rí pé àwọn èèyàn wá ń ṣe kí ni àwọn kan ní wọ́n gbọ́ wá BBC wọ́n gbọ́ wá CNN wọ́n gbọ́ alẹ́ rí kíní kankan kan ẹ jọ̀ọ́ ta ló wá ń gbé wọn sí àmọye sí ẹ̀dẹ̀ tó máa fi wá síbi tí mo fẹ́ máa lé wọn dáadáa ẹ kọ́ sí lọ ó ga o. wọ́n tún wá béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀ wọ́n ní àwọn kan sọ pé wọ́n sọ pé Putkis ẹgbọ́n bẹ́ẹ̀ tó dárúkọ Putkis several times ó wà láàrin àwọn ológun among the military ìtumọ̀ nǹkan tó túmọ̀ sí pé àwọn kan tó yẹ pé láti máa yọ̀jọba níṣẹ́ wọn pẹ̀lú tipapá ti kùkù náà máa fi ń yọ̀jọba wọ́n ní àwọn gbọ́ pé bí ó wà láàrin ara àwọn ológun ẹ̀ ó wá sọ fún wọn pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ó ní yọtani ló yọtani ó ní tìlú bá dapò yẹ káwọn máa dìde máa ṣe léyìí ó nígbà tí ìlú ò dá tí ìlú ò lójúmọ́ làwọn fi bọ́ta ó nígbà tí kò sí ẹni tó fẹ́ dìde mọ́ ṣé káwọn máa wò ni ẹ̀tọ́ wọn àti ológun tí ìlú bá ń dàrú ológun ò kí ń jókòó pẹ̀lú ìjọba o láti wọn sọ pé wọ́n fẹ́ gbìmọ̀ ológun ò kí ń kọjú ogun sí aráàlú ẹ̀ o kò possible wọn ṣe rí o ológun máa ń defend ìlú ni ó máa ń defend aráàlú ara oath wọn nìyẹn múlẹ̀ wọn nìyẹn ara tó fi gbà wọn sí ẹ̀dẹ̀ pé ó máa defend ìlú wọn ní kó ló máa defend the governor o wọn ní kó ló máa defend the president o àná olórí burúkú pọ̀ ní location náà yẹn sẹ̀
àwọn nǹkan tá à ń emphasize tá à ń sọ yìí ó wà very crucial, ó wà very very important. Nǹkan tó yẹ ká mọ̀ ni, kó tẹ́ ká àwọn ọmọ olóríire yẹn kó yẹ kó mọ̀ ni, bó tí wọ́n jẹ́ kó mọ̀, wọ́n jẹ́ kó mọ̀ difference nǹkan tí military jẹ́, nǹkan difference wọ́n mọ̀, wọ́n ní pé military ń bọ̀ ọmọ àpáwá, wọ́n understand. Torí àwọn olóhùn kọ̀ọ̀kan nípa bọ̀bọ̀ yìí ó ti wá ń tú àṣírí wọn sí, ó náà a máa bá wọn tú àṣírí wèrè wọn, a máa bá wọn tú ta dáadáa. Oníṣòwò ó ní pé wọ́n sọ pé wọ́n ń gbàjọba putkis yẹn, ó ní pé wọ́n ń gbàjọba yẹn tipátipá yẹn, ó ní kò ń ṣe ọ̀dọ̀ military nìkan ló wà, ó ní wà lágbègbè àwọn civilian gangan, ó ní wọ́n ṣe dáadáa. Gbọ́n. kí ẹ pè é fún ọkùnrin ní sọ̀rọ̀ ẹ wo fídíò yìí èèyàn kan ló sẹ̀dẹ̀ sí mi sí ẹ̀bù bẹ́jẹ̀ gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ àwo fídíò yìí ẹ jẹ́ àwo ká kọ́ ọ̀kọ̀ ká wo nǹkan kan nínú fídíò yìí náà kẹ́ tó lè bẹ̀rẹ̀ kẹ́ tó kọ̀ tún ọ̀rọ̀ yẹn ẹ wo fídíò yìí ó ṣe kókó. Rife with examples of countries that have. But video yìí á fún wọn ní credit wherever this video come from, we give them credit for this video. Thank you. Successfully separated and developed economically. The USA, for instance, split from the UK in 1776 and has since grown into one of the world's leading economies. Belgium, too, separated from the Netherlands in 1830 and has thrived since then. And who can forget Singapore, who split from Malaysia in 1965, allowed it to transform into a global financial hub. One might argue that separation is an avenue for healthy competition for development. Cases in point are Singapore and Malaysia, India and Pakistan, and the triad of Norway, Denmark, and Switzerland. Each of these separations has led to a surge in development, with each nation striving to outdo the others. In the course of history, several nations have chosen the path of peaceful separation. East Timor, for instance, split off from Indonesia in 2002, marking a new chapter in its history. Similarly, Ireland severed ties with the United Kingdom in 1921, leading to the establishment of the Irish Free State. In 1944, Iceland chose to peacefully separate from Denmark, demonstrating that nations could part ways without resorting to violence. This tradition of peaceful separation was also evident in 1905 when Norway and Sweden decided to go their separate ways. One of the most notable examples, however, is the partition of the British India Dominion into India and Pakistan in 1947. Although plagued by communal violence, the actual process of partition was carried out through peaceful means, highlighting that even in the most challenging circumstances, peaceful separation is possible. These examples underscore the fact that nations can honorably separate from each other, fostering an environment of mutual respect and understanding. But let's not forget, separation is not about war. It's about recognizing when a union no longer serves its purpose and making the decision to opt out, just as Ireland did with the United Kingdom in 1921, and as Iceland did with Denmark in 1944 with remarkable ease. It's about giving peace a chance and separating honorably. Countries have also found power in rejecting the names imposed on them by colonizers. Burma became Myanmar, Upper Volta transformed into Burkina Faso, and Gold Coast emerged as Ghana. Each of these nations took control of their identity, and in doing so, set the stage for their own development. So, what does all this mean for Nigeria? It could mean that a peaceful separation is the key to resolving the current ethnicity crisis and spurring economic development. It could mean that a friendly competition between the North, West, and East could lead to significant progress for all. In summary, history shows us that peaceful separation can lead to economic development and resolution of ethnic crises. It shows us that there's nothing wrong with opting out of a union that no longer serves its purpose, and that doing so can, in fact, lead to a surge in growth and development. It shows us that taking control of one's identity, as many countries have done by rejecting their colonial names, can be a powerful catalyst for change. This then could be the roadmap for solving the Nigerian ethnicity crisis and spurring economic development. It's a path that requires courage and conviction, but one that could lead to a brighter future for all Nigerians. As we continue our exploration, we must understand that this proposition is not just a call for separation but a comprehensive plan, a clarion call for Nigeria to embark on a transformative journey. The potential benefits of separation and restructuring are vast, and they include fostering lasting peace, regional autonomy, and collective prosperity. This transformative journey is about acknowledging the past, understanding the present, and shaping a better future. It's about recognizing that unity does not necessarily mean uniformity, but can also mean diversity in unity. It's about understanding that separation does not necessarily mean disintegration,
but can also mean restructuring for better functionality. As we move forward, it's crucial for Nigeria to consider these possibilities, to weigh the potential benefits against the potential drawbacks, and to make decisions that serve the best interests of its people. This is not just a journey for Nigeria, but a journey for every Nigerian, a journey towards a brighter future, a journey towards a new dawn. Ok, ẹ ṣé gan. Ọ̀rọ̀ náà la tún gbọ́ yẹn o. Ọ̀rọ̀ náà la tún gbọ́ yẹn. Pé kò sí ohun tó burú táwọn ìlú bá ní àwọn fẹ́ pín. Ó ní kò sí nǹkan tó dàbí ìjà ní pé kíní pínpín. Tí ìlú bá jọ wà papọ̀, táwọn ìlú bá jọ kóra wọn papọ̀, tán bá náwọn fẹ́ lọ. Ó ní kò sí nǹkan tó jẹ́ pé ìjà máa wà nínú ẹ̀. Ó ní ó yẹ kán lọ ní ìgbékalẹ̀ ọ̀rọ̀ sísọ pẹ̀lú mutual respect. Ó ní àìmọye àǹfààní ló máa wà. Ó ní bí àpẹẹrẹ bí orílẹ̀-èdè Nàìjíríà yẹn. Ó ní gbogbo wàhálà wọn nìjẹ́ wọ́n ti fi rò ó wípé kán pín. Ó máa mú àǹfààní dáadáa fún oníkálukú tán bá pín. Ó ní nǹkan táwọn ti mọ̀ ní gbogbo àwọn orílẹ̀-èdè tó ti dárúkọ pátápátá. Ìlú tó ya kúrò ní ara England 1776 America gba independence lọ́wọ́ America. Oríṣiríṣi àwọn tó ti yára wọn ní ìlú kọ̀ọ̀kan tí arákùnrin yìí ti dárúkọ. Ó ní gbogbo nǹkan tó mọ́ nílùú yẹn ni pé ó mú ètò peace wá, ìrọ̀rùn, àlàáfíà, regional autonomy. Lágbègbè wa region tá a bá wà, a jẹ́ West lọ́hùn, Yorùbá gbogbo ẹ̀, á ní harmony, á ní togetherness, àjọṣepapọ̀ wa máa tún yéra wa torí pé ethnicity ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá, ibi tí wá ti yàtọ̀. Ó ló tún máa mú restructuring wá ní àárín gbègbè ibi tá ti yára wa yẹn pé à lè tún wá túrábà sí wa máa ràn wá lọ́wọ́. Ṣé ní ìmọ̀ ni, ní òye ni, ìgbékalẹ̀ ni, ìṣe ilé ayé gbígbé rọrùn, ààbò, oríṣiríṣi ló máa mú àǹfààní wá torí àwọn ẹ̀yà tó yára wọn yẹn, àwọn eléyìí á lè gbọ́ra wọn yé. Àwọn ẹ̀yà mìíràn tó yára wọn á tún lè gbọ́ra wọn yé. So kò ní máa sí pé bàbá ṣe ń sọ̀rọ̀ ńsìn, á ṣẹ̀ṣẹ̀ máa rò pé àwọn ará bí ń kọ́, wọ́n á dẹ̀ bí à ń ṣe racist. So kò ní sí yẹn mọ́. Ìyẹn ó ní diversity, ó tún máa ń lè lọ sí diversity pé a máa pín, ṣùgbọ́n a tún máa pín in a way tó jẹ́ pé a tún jọ máa bára wa ṣe lọ́nà tó tún fi yàtọ̀. Torí ohun ilẹ̀ tá tẹ̀lé rí, tá ti rí àpẹẹrẹ káàkiri tó dẹ̀ ń ṣàǹfààní fáwọn ìlú kọ̀ọ̀kan tó ń gbé ìgbésẹ̀, tó ń gbé àwọn ìṣe yìí. A rí àǹfààní tó jẹ́ fún wọn. Pàápàá jùlọ àwọn ìlú island, gbogbo nǹkan tó dárúkọ yìí, tẹ́ bá débẹ̀ ẹ lè mọ̀ tẹ́lẹ̀ tán bá sọ fún yín pé tàn wọ́n leléyìí. Ta ló fẹ́ sọ̀tàn yẹn fún yín? A kò lè dédé bẹ́ẹ̀ ni àwọn lọ. Àwọn ìlú ìdẹ̀ làwọn olórí burúkú, olóríire yìí tó ń kóra wọn lọ, tó ń jàǹfààní, tó ń jẹ olóde, tó ń lọ gbogbo ẹ̀, tó ń ṣe picture, tó ń jẹ TikTok. Wọn ò mọ ìtàn ìlú tó ń lọ yìí. Kò yé wọn, ojú wọn fọ́, etí wọn di. Àwọn kọ̀ lọ ń kọ jùmọ̀ tó máa lé kán ṣe the same thing, kò lè yé wọn. Àwọn èèyàn wa kọ̀ máa copy materialistic thing láti máa recopy, repaste. But ohun tó lè ṣàǹfààní fún wọn tẹ́ pé àwọn wọn lè máa gbé ìgbé ilé ayé ìrọ̀rùn fúnra wọn nílùú wọn. Wọn ò copy yẹn. Àbí kò yé wa? Ó ń jẹ́ kó arákùnrin jẹ́ kó yé wa sí pé ẹ jẹ́ kẹ́nìkan kan máa tàn wá o. Pé kí ìlú máa pín kò túmọ̀ sí wípé wọ́n fẹ́ dà lóru o. Pé tí àwọn olùkọ́ bá ṣe gbìmọ̀ papọ̀, bọ́n ṣe gbìmọ̀ láyé ìgbà yẹn ní 1903, tó fi sọ 1914, tó sọ Nàìjíríà, ìgbékalẹ̀ ọ̀rọ̀ ni o. Àjọkọ, àjọmọ̀, àjọsọ ọ̀rọ̀ ni o. Òun ló di Nàìjíríà. Ó ní so tẹ́ bá ti jọ wà ní party yẹn, ó ní nǹkan tó pín papọ̀, ẹ tún lè tún yín ká because kò sí bẹ́ẹ̀ ṣe máa wà. Ẹ máa kọ̀ọ̀kan pé in case tí ò bá ṣe é ṣe o, jẹ́ ẹ máa lọ tèmi. Kò sí contract tá a bá wà ní ayé ìtẹ́ pé kò sí pé bó o ṣe, wàá máa lọ tìẹ ni. Àbí kò yé, tọ́rọ̀ yín ò bá wò, á máa lọ tìẹ ni. Àpẹẹrẹ tó bá sí lóyìnbó, tóyìnbó bá fún ẹ ní visa, tó bá fún ẹ ní passport, tó bá fún ẹ ní stay, tó bá dúró, á ti sọ fún ẹ pé tó bá ti ṣe àṣemáṣe kan o, àá gbàwé wa lọ́wọ́ padà, àtúrò ẹ padà lọlé. Kò sí ìjà ń bẹ, ṣé wàá wà ní o lè rán mi padà lọ pé kí ni I have rights global, lọ máa ṣe rights ẹ ní lọ́dọ̀ àwọn migration, àwọn immigration officer, lọ máa ṣe rights ẹ ń bẹ. Wọ́n á bẹ wá plane tá a gbé ẹ lọlé. Pàápàá jùlọ wọ́n á tẹ̀ tún fún ẹ lówó tó wà fi tọ́jú ara ẹ tó bá rí pé ìlú tó ti ń bọ̀ ò dáa. Bó bá tẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ ṣàánú ẹ̀ gan, wọ́n á máa bẹ̀ lọ́wọ́ ẹ pé kí ló ṣẹlẹ̀ nílùú ẹ̀, wọ́n àwọn tó wá tó gba abẹ́ kan tó ń gba ibìkan wọlé, ó ní bọ́n ṣe máa ń béèrè ìbéèrè tó máa ń fún láti asylum seeker. Ṣùgbọ́n tó bá ti ṣàṣemáṣe kan, wọ́n á gbàgbé wọn lọ́wọ́ ẹ̀, wọ́n á ní kó máa lọ. Ìyẹn ò fi pé kò dáa o, Ọlọ́run á fi àjẹ yín. Ọlọ́run ló fi àjẹ wọn. Ọlọ́run ló rán yín iṣẹ́, wọ́n rán yín iṣẹ́ ni. Àwọn ṣètò ìlú wọn, wọ́n sọ̀rọ̀ nípa ṣé wọ́n rán iṣẹ́ ni? Wọ́n rán iṣẹ́. Kò sẹ́ni tó rán iṣẹ́ kankan. So àwọn ìgbékalẹ̀ yìí ti wà káàkiri fáwọn ìlú tá à ń rí, táwọn kan lọ, tá à ń ṣe olùdé ń bẹ̀, tá à ń ṣe, tá à mọ bọ́n ṣe gbé wọn kalẹ̀, ṣùgbọ́n ìtàn wọn lọkùnrin yìí ṣe kéékèèké tó fi kún fún wa pé ká lọ mọ àwọn ìlú báyìí náà ti pín. Ó ní ṣùgbọ́n bọ́n yẹn pín yẹn, ó ní kò sí jarógun. Ó tún pàápàá jùlọ Scotland gan tó tún fẹ́ gbára wọn lẹ̀ gan, ẹ̀ ń jarógun.
kò sí nǹkan tó ń jẹ́ nǹkan bí ogun tí ò bá ṣe àwọn akóṣìbáyàn atalétà mi ò tẹ̀ tó ń pè wọ́n tó yẹ pé wọ́n máa ṣe bẹ̀rù fáwọn èèyàn pé tẹ bá pín ẹ máa pín ni o regional ni o ethnicity fight ni o Yorùbá people too like to dey on their own Yorùbá people like òṣì ló bá wọn o mo fẹ́ ká kọ́kọ́ máa rántí pé àwọn tó ń tọ̀sọ̀kúsọ yìí ká wo àwọn tó trade wọn àwọn tó kọ́ wọn àwọn mentor wọn ẹ̀bọ̀ kó lórí burúkú ni mentor wọn so nǹkan táwọn náà tún kọ́ tó tún kọ́ wọn náà tún sọ so tá a bá ti ń sọ̀rọ̀ gbà míì ádàá pé à ń sọ̀rọ̀ kan but pẹ̀lú kan this is the truth ó tọ́ bẹ ni because ẹ bá ń wo àwọn people tó máa ń wá síbẹ̀ tó máa tẹ́ máa bí pé presentable tó máa wọ sùtù gbogbo wíṣí tó máa sọ wọn kò máa give analysis lórí burúkú kan ẹ máa wò ó pé arábẹ́ polówó gan ò mọ́ ṣe orúbẹ́ polówó orí èrò pé mọ́ ẹ wọ́n pé ṣé láti pínyà kò dẹ̀ sí kankan ní wọn tó rò pé kán pín bọ́kùnrin ṣe ṣàlàyé kán pín bí ó tún máa rọrùn wọn ò rò ẹni tó dẹ̀ wá rò wọn àtakò wọn dẹ̀ wá máa sọ pé ìyà ń jẹ wá o ẹ mọ̀ pé problem wà lórí wọn ní virus problem wọn ní baba problem burúkú you know so ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn lórí àlàyé tí ẹ ṣe gan ba green for God fún ìtẹ́gbé wá yẹn ká tètè parí ọ̀rọ̀ lórí ilé because fídíò kan ṣe wà tẹ́fẹ́ play tó bá possible so ọkùnrin yìí tún sọ̀rọ̀ ẹ̀yin president wọn ní Burkina Faso ológun wọn tó gbógun tó ní gbogbo alámábẹ̀ pé ológun ó ti jẹ́ kó yé wa sí pé kò síbẹ̀ kankan bẹ́ẹ̀ o ó ní tí èèyàn kankan ò bá ṣe ó ní ẹ̀tọ́ wọn ni láti gbìmọ̀ pé àwọn fẹ́ ṣe self determination láti gbára wọlé lóko ẹrú làwọn fi gbìmọ̀ tó jẹ́ pé ọ̀dọ̀ tí wọn sójà ló bọ́ sí sójà ló dìde tó lọ́dọ̀ tí wa o màmá ló bọ́ sí o mú wà olóríire wa Mrs. Modupeonitiri ló bọ́ sọ́dọ̀ tí wa o àwọn ìbólógun wa ṣùgbọ́n àwọn ọmọ ológun wa Yorùbá pápátá ẹ dìde o tó bá kọjú ìjà sí ọmọ Yorùbá ẹ bá kọjú ìjà sí ọmọ Yorùbá tí yín bá yín o ẹ kọ́ rè gbọ́mọ o ẹ̀yìn tí bó ṣe ń lọ o gbogbo kò sí nǹkan tó bò mọ́ gbogbo àwọn àmì ló ń bọ́ta tó sọ̀rọ̀ ń sìn o àbẹ̀lò tó tún wá kú àmì gan tó ń ṣọ́ olùkan tí ń bọ́ta sọ̀rọ̀ àmì tó ń ṣọ́ àwọn tó ń pàṣẹ fún yín àmì tó ń ṣọ́ wọn gan tí ń bọ́ta pé kò sí nǹkan kan àmì tó ń ṣọ́ àwọn politician yín àmì tó ń ṣọ́ wọn ní pé kò sí nǹkan kan mọ́ tálẹ́ tí wọ́n ṣe ó dìgbà tí Tinubu bọ́ta ń sìn ó ní pé ó ti sọ ó ní pé kò sí nǹkan kan lẹ̀ gan náà that means there are foolish people in that country foolish set of people ló wà mẹ́ẹ̀ tẹ́lẹ̀ wá gbójúlé báyìí sìn bẹ́ẹ̀ ni pásọ̀ wá bọ̀tà pọ́sà dé pé problem tó ń ṣe yín kò ń ṣe kíní pé scientific problem ní ká máa gbàdúrà problem wà o problem gidi wà o problem wà kò ṣe problem pẹ̀lú àwọn èèyàn wa o àtòrí wọn pé o problem wà pẹ̀lú àwọn olórí wọn yẹn àtàwọn tó ń da orí wọn yẹn problem wọn ti ní virus problem wọ́n ti ní gbègbè tó lè sọ problem wọn fún àtọ̀dọ̀ wọn ló lè sọ kọ́ máa kó lọ their problem bá toxic torí wọ́n máa ba ayé àwọn èèyàn kan jẹ́ torí pé àgọ́ wọn bí tán gọ̀dé àwọn òde fàyè gbà yẹn màmá wo òde fàyè gbà yẹn àwọn máa bọ́ lélẹ́rẹ́ àwọn olówó àkókò kan máa bá tiwọn lọ so nínú ìbéèrè táwọn wọ́n tún béèrè lọ́wọ́ ọkùnrin yìí pé ìtumọ̀ pé tó sọ pé àwọn tó ń jẹ́ putkist láàrin wọn ó ní ó ju bẹ́ẹ̀ lọ ó ní putkist yẹn gan wà lágbègbè àwọn ológun ó tún wà láwọn aráàlú gan pàápàá jùlọ ó ló tiẹ̀ burú jà lọ́dọ̀ àwọn aláàgùn yẹn ó ló burú lọ́dọ̀ àwọn aráàlú yẹn ju àwọn ológun lọ ó ní àwọn aráàlú yẹn civilians yẹn tó ń wọṣọ tó ń jẹ àwọn tó ń jẹ civilian president ó ní ó burú jà lọ́dọ̀ wọn ó ní torí pé kí ni àwọn nínú wọn máa ń gbìmọ̀ láti pa èèyàn wọ́n dẹ̀ máa ń gàgé èèyàn wọ́n wí pé kọ́ máa silence wọn páyẹ̀ wọ́n lè sọ̀rọ̀ òun ni Gbàjàmí Àmìlà àbí kí wọ́n korúkọ ẹ̀ tó bọ́ta wọ́n ní kọ́ máa censor àwọn ní social media ẹ̀rú wọn náà nìyẹn ó ní gáàgì ní àtàwọn media màmá sọ fún wa wọ́n máa ń gáàgì wọn ni ẹ má sọ̀rọ̀ ẹ má sàn kankan wọ́n fi bẹ̀rù fún wọn ó ní nǹkan tó ń ṣe nìyẹn màmá sọ nǹkan ní bàbá ètò sọ ohun tó sọ náà nìyẹn àná ọ̀rọ̀ yìí dùn sẹ́ẹ̀ ó ní wọ́n ju ó ní putkist pọ̀ gangan ní ECOWAS ó tún sọ fún wa kó pọ̀ àgọ́ ọmọ olórí wọn gan putkist ni nǹkan òun gan antichrist ló ń gan fúnra rẹ̀ ó ní putkist ni ní gbogbo wọn kọ́kọ́ tó ECOWAS ń bẹ̀ yẹn ẹnìkan wá ní wọ́n ní ECOWAS ń bẹ̀ kan ẹ máa tọ́ra yín o fáwọn tó ń wọ́ káàkiri ó ní láti fi ECOWAS sílẹ̀ ó ní kò ń ṣe pé àwọn fi ń ṣeré àwọn o wọ́n náwọn mú dáadáa bí eré bí àwọn ò mú bí eré o àwọn mú gidigidi ni o pé àwọn immediately ni o làwọn fẹ́ fi kúrò níbẹ̀ káwọn ò tiẹ̀ fẹ́ bá wọn ṣe mọ́ rárá káìsàn tó wà lára wọn kó má káìsàn tí wọ́n bù wọ́n wá bèèrè lọ́yẹ̀ pé nípa àwọn èèyàn tó wá ń lọ ní àwọn ìlú yẹn ní migration protocols bẹ́ẹ̀ pé àwọn ará àwọn kan tẹ́ pé Ghana wọn máa gbé Nàìjíríà máa gbé Ghana máa gbé Burkina Faso ó ní nípa movement of the people ìrìn àwọn èèyàn sílùú ó ní kí ló fẹ́ ṣe nípa ètò yẹn torí pé kí ni tó bá dé pé wọ́n kúrò níbẹ̀ ń sìn àwọn protocols báyìí máa fàyélẹ̀ rẹpẹtẹ so àwọn èèyàn lè máa kọ́ àwọn èèyàn sí kábàámọ̀ pé kò sẹ́ni tó prepare pé bóyá wọ́n prepare sílẹ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ fún withdraw tó fi tẹ́lẹ̀ withdraw ó yẹ kó yé wa ń sọ wá dáhùn ó ní àkọ́kọ́ ó ní gbogbo apáta aláwọ̀ dúdú ní Áfíríkà ní gbogbo wa o ó ní pàápàá jùlọ pé òun ṣì wà ní Pan Africa ìyẹn ti àwọn South Africa tí àwọn
Lumumba, Professor Lumumba àti Dr. Ankara, wọ́n wà ní Pan-African. So wọ́n jẹ́ kó yé wa pé àwọn ṣì wà papọ̀. Ó ní Burkina Faso ó sílẹ̀ fún àǹfààní wà fún gbogbo àwọn olórílẹ̀ aláwọ̀ dúdú pátápátá African nation. Wọ́n ní wọ́n gbà wọ́n làwọn fọwọ́ tọwọ́ gbà wọ́n wọlé o, àwọn welcome wọn. Ó ní ṣùgbọ́n o, ó ní ó máa le o, ó ní ó máa le díẹ̀. Ó ní torí fún àwọn tó sí lára wọn, ó ní ó máa le díẹ̀ torí pé àwọn ti dá àwọn mẹ́ta yẹn sí mẹ́rin yẹn, wọ́n ti ń dá oríṣiríṣi nǹkan wọlé. Ṣé military ni wọ́n ti ń ní combined military together, resources, gbogbo nǹkan wọn tó ń jọ ń ṣe èròjà wọn, wọ́n jọ ní bẹ́ẹ̀ máa ṣe papọ̀. Ó ní so ó máa difficult díẹ̀ ṣùgbọ́n àwọn ṣí ọwọ́ ẹ̀jẹ̀ mọ̀ pé lọ́wọ́ tó wà yóò ṣe gbóná, wọ́n ń tọ àwọn kan lọ́wọ́ sóko dédé kò wọ́. Àwọn kan tá à ń kọ́ nínú kan báyìí pé tá bá dé orílẹ̀-èdè ti yò, tá bá ti dé orílẹ̀-èdè wa tán báyìí, sódà káwọn èèyàn máa kánjú wèrè kan. Ṣé ẹbí ká máa kọ́gbọ́n ní sùn kò sí kanjú o. Ṣé bó ṣe ń tò díẹ̀. Wọ́n ti kọ́kọ́ fi bàbá yìí ṣàwàdà gan-an. Wọ́n ní kò sí nǹkan kan. Wọ́n ní kò sí nǹkan tó lè ṣe. Ṣé ká máa kọ́gbọ́n o. Tí màmá bá sọ fún wa, àwọn ní doubting Thomas, ẹ lè doubt pa. Ẹ lè doubt ara yín gan. Ẹ máa rí màmá rí orúkọ yẹn ò dáa. Màmá ò bá ti bá ẹ kó sọkúsọ yá àfẹ́ gbọ́ mọ́ o. Àfẹ́ gbọ́ kankan mọ́. Torí ẹnu yín bò ẹ lè sọ kankan sìn kẹ́ ló máa fèsì ọ̀nà Nàìjíríà bẹ́ẹ̀ lè sọ. Ẹ má wàá máa sọkúsọ ẹ má sọ sọkúsọ o. Ìsọkúsọ torí à ń give example yìí torí bọ́n ṣe ìlú tó báyìí láti nothing from zero lélẹ́yìí. Màmá dẹ̀ sọ fún wa pé zero láti máa bẹ̀rẹ̀. So ká máa tètè máa kọ́ àwọn kankan fáwọn tó ń dúró de àpò rẹsì tó fẹ́ máa wá délé wọn, tó ń dúró de owó tó fẹ́ máa gbélé ayé, wọ́n kàn bí pé láti gba yorubanation àkàn máa lówó lọ náà. Ẹ má máa ṣe mistake, ẹ máa kọ́gbọ́n from people tó wà ní the same thing pẹ̀lú wa lọ́wọ́ yìí. Ló yẹ ká máa fi máa kọ́gbọ́n sódà ká lè mọ ibi tá à ń lọ. Sódà ká má dé láǹsì á máa kọ́ra lójú. Ṣé kò tí yá ni? Ṣé kò yá kankan o? Kò yá kankan. Tó bá ti yá màmá wa àti àwọn tó ń darí màmá wa, wọ́n á ṣe fún wa. Ṣé ká ní sùúrù ká máa gbọ́ ọ̀rọ̀ yìí lọ. Ó ní fún àwọn tó sí pẹ̀lú wọn wá bèèrè lọ́yẹ̀ pé àwọn tó sí lábẹ́ AES yìí, ǹjẹ́ ó possible pé wọ́n ti lè máa ṣe òwò pẹ̀lú wọn? Àti pé láti wá máa kọjá sí ìlú ara wọn sí ara wọn, ǹjẹ́ ó possible? Ó tún béèrè yẹn pé fún àwọn tó sí lára organization AES wọ́n ṣètálẹ̀ yìí. Ó wá ní àwọn máa rí sí ìyẹn ló tó bá dọjọ́ iwájú. Wọ́n náà dẹ̀ máa fi àwọn ètò kalẹ̀ measures láti make sure pé àwọn kan báyìí kò pa àwọn èèyàn lára àtàwọn aláwọ̀ dúdú ara wọn tó jọ ń gbé neighboring countries kò dé máa pa wọn lára. So kò sọ much nípa abẹ yẹn, but ó yé wa pé iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ fún nǹkan tó ń tà láti sọ bẹ́ẹ̀ nìyẹn. Ó dẹ̀ tún dárúkọ pé nípa oúnjẹ, wọ́n béèrè àwọn ìbéèrè lọ́wọ́ nípa oúnjẹ, food security, food production. Ó ní kò sí oúnjẹ kankan, ó ní oúnjẹ tó bá jẹ́ pé à ń jẹ consumer food, consumable oúnjẹ tó ń jẹ consumable food products. Ó ní orílẹ̀-èdè wọn náà ti máa ṣe, ó ní ibẹ̀ náà ti máa ṣe oúnjẹ wọn. Ó ní kò sí oúnjẹ tó máa wọlé mọ́ pé àwọn lá máa ṣe oúnjẹ táwọn fẹ́ máa jẹ fún ara wọn. Ẹ jọ ṣé màmá ò sọ fún wa táwọn kan ní pé aid àfi kéde aid ní Nàìjíríà ń ṣe. Ó mà ṣe o. Ó yẹ kí wọ́n fi lè ṣe scale of preference of work fún àwọn tó wà nítorí wọ́n ti dàrú yẹn. Tó yẹ pé aid wọ́n á tún fún ọ ní indomie aid wọ́n kọ́ láti Indonesia. Gbogbo nǹkan ní aid yẹ ọ̀fẹ́ ẹ fún wa ní nǹkan aid yìí ni. Bàbá àti nígbà tó fi fún wọn ní oúnjẹ òfò jẹ nìyẹn tó fi pa wọn. Wọ́n fún wọn ní oúnjẹ tó jẹ àwọn wèrè. Ṣé gbọ́ structure tí bàbá ìgbélẹ̀ ń sìn? Ó ní oúnjẹ tó kò ní sóúnjẹ tó máa wò lú wọn mọ́. Oúnjẹ táwọn máa jẹ nínú wọn láti máa ṣe. Any consumable product inú wọn náà ti máa ṣe. Wọ́n wá bèèrè pé èyí tí àwọn ti bèèrè pé kí wá lè ti Russia àwọn èèyàn pariwo pé Russia ti dé o, Russia máa gbàbẹ̀ kan, Russia ti kíní kan. Ó ní kò sí nǹkan kan o. Ó ní àwọn ní ìròyìn tẹ máa ń gbọ́, ó ti sọ fún àkàyè máa ìrònú ká máa gbọ́ nǹkan tó ń sọ. Ó ní láti ilẹ̀ wá làwọn èèyàn ti mọ̀ pé Russia àtàwọn ọ̀rẹ́ ni wọ́n. Pàtó sẹ́ni tó ń sọ̀rọ̀ nípa Burkina Faso ìjà mọ story wọn, ìjà máa ń gbọ́ wọn. Because sóyò débẹ̀. So this thing ẹlòmíì rẹ̀ ṣe alien to this thing ni ó kó ṣe mọ̀ nípa àwọn story, so wá kàn máa give rubbish ideas. Russia máa ṣe kíní kan, Russia máa ṣe gbá kan. Ní pé Russia lè ṣe gbá kan, ò ṣe gbá kan, Russia mọ̀ gba Soviet Union dẹ́ gbọ́. But òun sọ ń sìn, ó jáde ń sọ àǹkan tó wà láàrin wọn. Láàrin ó ti pẹ́ táwọn ti wà jọ rẹ̀. Ó ní fún àwọn àǹfààní fáwọn tó máa ń béèrè wèrè kankan. Pé Russia ti rán àmì wá, wọ́n fi wá gba ipò wọn ni, wọ́n máa gbé nǹkan lẹ̀. Ó ní kóun já wa tán. Ó ní kò ń ṣe Russia nìkan lológun tó wà lórílẹ̀-èdè wọn. Ó ní North Korea wà ń bẹ̀. Ó ní Turkey wà ń bẹ̀. Ó ní China wà ń bẹ̀. Ó ní wọ́n ṣe kéṣà àwọn yẹn. Ó ní wọ́n kí ṣe so ibi yẹn ti yé wa ń sìn pé
Russia àti Ukraine, Russia ní Syria, Russia ní Afghanistan, àwọn ló ń bá wọn kú America ní kíni àwọn àti France kan náà ni wọ́n. So nígbà tí wọ́n bá sọ fún wa ní tí wọ́n gbé ṣe pé news propaganda wọ́n ń ṣe on a big scale level ni ó ń ṣe pé bí a pé wọ́n fẹ́ máa ṣe lórí WhatsApp àbí no gbogbo every program tó máa jáde nípa ẹ̀ ó ti wà administered already nǹkan tó máa ṣe lórí Google tó máa ṣe everything wọ́n ti program ẹ̀ fún gbogbo lọ́tọ́ fẹ́ pa propaganda ní gbogbo ẹ̀ pápátá and these are not kò ń ṣe nǹkan kékeré àwọn propaganda àwọn tó ń ṣe àdìgbò táwọn èèyàn fẹ́ káwọn èèyàn especially àwọn aláwọ̀ funfun yìí most of their CIA gbogbo program wọn even gbogbo movie tán wò yẹn Hollywood yẹn kó tó lè release ẹ gbọ́dọ̀ lọ sọ́dọ̀ intelligence military wọn tẹ́ bá mọ̀ lórí mọ̀ ń jáyé sí ni everything tá à ń wò pápátá ọ̀dọ̀ intelligence wọn ló gbọ́dọ̀ lọ́nà America máa accuse China fún the same thing pé propaganda láti China ló ń release oríṣiríṣi la ń gbọ́ but àwọn nǹkan tí bọ̀bọ̀ yìí ń sọ yìí èmi á gbọ́ aláwọ̀ dúdú ń sìn tẹ́tẹ́ la máa ń gbọ́ aláwọ̀ funfun torí ó dìgbà tá aláwọ̀ funfun bá sọ kó tó di pé ó yé wa nísìnyí àwọn máa sọ analysis nípa aláwọ̀ dúdú ara wa ìyẹn tí wọ́n ti pé àti pàrọ̀ sílé ló ń jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ká máa gbá analysis òyìnbó nìkan òun ló ní nǹkan tó ń fọ́ wa lórí nìyẹn because à ń gbéra wa lé à ń pọ́nra wa lé àdè kí ń gbéra sókè à máa ń gbéra sílẹ̀ ni òun ló dé pé wọ́n sọ àti nǹkan mí níta so ó jẹ́ kó yé wa ń sìn pé kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ pé àwọn ológun wà lórílẹ̀-èdè wọn ó ní ṣùgbọ́n òun fẹ́ já lójú pé kò sí nǹkan ní wọn tó bá wọn jagun ó ní àwọn fúnra wọn ló ń jagun àwọn ìran wọn ló ń jagun fún ara wọn àwọn èèyàn wọn ní Burkina Faso ló ń jagun ó ní contract làwọn jọ máa ń ní pẹ̀lú military contract mo ti sọ tipẹ́tipẹ́ ẹni tó bá mọ̀ nípa BlackRock Vanguard BlackRock ní the main major security contractors for America ẹ lọ gbọ́ ẹ lọ check ẹ wò BlackRock àwọn ní ti Russia Wagner ni mùsùlùmí ló ní mercenaries bẹ́ẹ̀ tó ṣe fún wọn subcontractors wọn tẹ́ kó lè máa ṣe níta kò dídí wọn kó wá ability tí wọn because àwọn reserve wọn ní military wọn àwọn lè máa kó military tí wọn wá máa jagun fún yín so don't fi create agents káàkiri láti tó pé fight insurgency securities terrorism wọ́n ní so contract pé làwọn ní pẹ̀lú Russia and contract wọn dẹ̀ dé wọn bá ibi tó ní contract wọn dé pẹ̀lú Russia so kó a máa ń gbọ́ pé Russia ti dé wọ́n fẹ́ gba gold wọn ó ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. ó ní gbogbo àwọn tó wá ń gbà yẹn ó ní àwọn tó wá ń gbà tó wá bá wọn àwọn France tó máa ń jagun ó ní kò sí èròjà kan tán ní ó ní wọ́n ní plane wọ́n ní drone wọ́n ní satellite tó lè pick anything ṣé màmá ò sọ fún wa nípa satellite àwọn wèrè kan tí ò tiẹ̀ gbọ́n rárá ní satellite ń bẹ ṣé yẹ kó ya wèrè so ó ní satellite wà ń bẹ tó ń pick wọn ó ní ṣùgbọ́n àwọn ò rí terrorist kan pa tàbá ń sọ á dàbẹ̀ pé à ń sọ àwáwí ẹlòmíà kò fẹ́ máa kọsẹ́ torí Fúlàní nìkan ni à ń ṣí wa lójú pé kẹ́ bá wò pé àní géèmù yìí ìmọ̀ wọn pọ̀ tó nímọ̀ yìí kò ń ṣe Fúlàní nìkan nǹkan tó kàn wọ́n fi balẹ̀ nìyẹn ìdí tí wọ́n fi kí ń report lórí news wọn níta nìyẹn ó yẹra wọn wọ́n kan wọ́n bọ̀bọ̀ it is so many times ó ní kò sí gbogbo nǹkan tó ń kó wá ní France tó kó wá sọ́dọ̀ wọn ṣé drone ni ọ̀nà wà sophisticated drone satellite ó ń pick everything ó wà ẹ má gbàgbé kí Nàìjíríà satellite wọn pa ni gbogbo ẹ̀ pápátá ló wà ó ní bọ̀tà àwọn òye terrorist wọn pa ó accuse France nìyẹn o pé ìṣèjẹsì tó ń lọ nílùú wọn mọ̀ sí tẹ bá ń gbọ́ pé Tinubu lọ France àbò fẹ́ ta north fún France abáwọ táwọn Fúlàní fi ń pariwo àwọn Fúsá wọ́n ti mọ̀ pé lórí burúkú pọ̀ nínú ara wọn wọ́n ti tara wọn síta wọ́n ní sọ kò lẹ̀ sí àwọn ìlú tó kí ní drilling North Korea máa bá South Korea ṣe drilling North Korea máa bá ríà Russia wọ́n jọ ṣe drilling lórí site wọn South Korea máa bá America ṣe drilling China máa bá Russia ṣe drilling níṣẹ́ ogun èyí túmọ̀ sí pé wọ́n preparedness pé tógun bá máa ṣẹlẹ̀ wọ́n máa ń ṣe drills káàkiri drills yẹn ni àwọn military drills wà àwọn wá ti wá ní nísìnyí àti ní pharmaceutical drills òun ni event 201 tí Bill Gates ń ṣe drill ni a máa ṣe sílẹ̀ tó bá máa ṣẹlẹ̀ tó a lè counterfeit àwọn ológun wa mọ̀ pé ogun ni àwọn ilé ìsìn àwọn ní pharmaceutical company àwọn náà ṣe drilling mo kàn fi drilling fi hàn wá pé nǹkan tí drilling tó túmọ̀ sí ní different forms tó jú nìyẹn tó gbé dání tó wá dìgbẹ́ nǹkan tó ní kálukú wọ̀kẹ́ sí ọ̀tọ̀ tó dẹ́gbẹ̀ tó fi drilling yẹn tó fi ń ṣe fún wa. so ó jẹ́ kó yé wa pé so ká lè mọ̀ tàbá ń tẹ́ bá kọ́ máa sọ pé Russia wà bí Russia kúrẹ́ kan drilling wọ́n jọ máa ní combined military efforts èyí tó máa kọ́ wọn níṣẹ́ ogun tó máa ń kọ́ àwọn èèyàn wọn ó ní nǹkan táwọn gba contract fún Russia nìyẹn o pé kó wá contract pé kó wá máa kọ́ wọn fún wọn ní logistic fún wọn láwọn equipment ó ní because ó nígbà táwọn wà
ó ní kò ECOWAS ò provide nǹkan kan ajagun fún wọn kò sí nǹkan tó fi ń jagun ó ní àwọn òlú tẹ́ pé àwọn fáǹsì orí ó ní wọn ò ní ta nǹkan kan fún wọn tó fẹ́ fi jagun pẹ̀lú àwọn terrorists ó ní wọn ò ní fún wọn ní nǹkan kan àwọn ogun iṣẹ́ ogun tó lédè láti yẹn ó ní táwọn bá dẹ̀ lọ sọ́dọ̀ Russia máa ta fún wọn China máa ta fún wọn North Korea máa ta fún wọn ó ní àwọn tó kò kí ń ta fún wọn wọ́n dàbẹ̀ pé ṣé nǹkan mi wà ń bẹ̀ ni ṣé ẹ̀yin náà lẹ́sọ̀ kẹfà bá jagun àwọn ẹ̀fẹ́ lọ afẹ́ràn nǹkan ogun ẹ̀ ní ta fún wa ẹ̀dẹ̀ bá wa jagun irú ogun ọ̀lẹ́jà àdéhùn tẹ́ ń pa àárín kankan lọ́dà wọ́n pa àwọn èèyàn lọ ní ọkùnrin wa bẹ̀rẹ̀ pé ṣùgbọ́n àwọn èèyàn náà ṣe ń kú lọ́wọ́ nínú ìlú ó ní kò dàbí tẹ́tẹ̀lẹ́ mọ́ ó ní ṣó ti débẹ̀ ó ní nísìn àwọn lè máa rìn yọnfọyọnfọ nílùú wọn nísìn àmọ́ sọ fún wa pé a máa ń sùn tán lè wa ni a máa sọ orí òkè báyìí fún amájá a máa tẹ́gùn orí òkè ìwọ tẹ bá ní pẹ̀tẹ́ẹ̀sì rárá jókòó sórí dẹ́kẹ̀ lókè tó máa sọ atẹ́nísì gbogbo aláṣẹ nígbà tá a kékeré kò tẹ̀sí nǹkan tó ń jẹ́ kébi kidnapping gbẹ̀ngàn ni kò sí nǹkan tó gun owó lọ rẹpẹtẹ bọ́ńṣọ̀ gun owó báyìí kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ everything ti wá di rán àdàdà dédédédé òde kó yọ wọn sìn pé nísìnyí báwọn ti ń gbalẹ̀ wọn padà àwọn ti ń lé àwọn Boko Haram that means pé nílùú Africa lọ sí Sahel Boko Haram is a problem terrorist is a problem but ní Nàìjíríà wọ́n ní kò sí problem pàṣẹbẹ́rẹ́ ni pé wọ́n ní kọ́ ló máa gba spiritual prayer àní òkò tó máa bá máa yẹn níbi tó ti sọ̀rọ̀ yẹn òkò yẹn kò ní jẹ́ kó jí mọ́ kọ́ ló máa gba ẹgbẹ́ ológun tó sọ fún yín pé ogun wà nílùú wọn àwọn dẹ̀ nílé wọn kò nílùú wọn àwọn eléyìí ni pé kọ́ máa fáwọn Boko Haram lówó ṣé bàbá yóò ṣe máa fún wọn lówó anyway ó tún sọ fún wọn pé sí pé Russia ó ní pé wọ́n ní wọ́n wá wa gold kíni kan ó ní wọ́n fún license ní o ẹ̀jẹ̀ ṣé wọ́n kì í fún license ní Nàìjíríà license ni wàá follow protocol wàá dẹ̀ fún license wàá sọ iye tó máa time tó máa fi wá kíní iye tó máa fún business ni ṣèpé fún wa gold ní fún wa nǹkan kan ni wàá kó gbé equipment ẹ wá kò sí nǹkan tó kàn ọ́ but wàá san license ó dẹ̀ máa ní time limit tó máa fún ẹ sí àsìkò tó máa fi ṣe èèyàn ní pé fi máa kó nǹkan wọn lọ ó máa ní nǹkan tó bá wà ní ẹjọ́ máa ṣe agreement ni tó bá wà lè ẹjọ́ máa ṣe agreement ni kò lè ṣe bí mo ní mo fẹ́ láyé mo rẹ́ǹtì ẹ kó ìmọ̀ ìjọba wà ẹ bá yàtì wà àgbà láti wà jáde àjọ máa pín ni ó ní kò jù bẹ́ẹ̀ lọ làwọn ṣe pẹ̀lú àwọn Russia ó ní fáwọn tó sọ̀sọ̀ kó sọ káàkiri tó òye wọn dání tó òye wọn dáadáa ni ó ní kò sí kankan náà àwọn ológun Russia tó ń bá wọn jà ó ní but wọ́n provide wọn logistics kan náà ń kọ́ wọn bó ṣe máa jagun ó tán ó ní àwọn ó ní àmì èròjà wọn táwọn nílùú wọn táwọn ọ̀nà ó ní báwo ló ṣe lè ṣeéṣe fún àwọn aráàlú wọn láti lọ sórí iwájú ó ní ọ̀nà oríṣiríṣi ni ó ní èròjà wọn tó wà nílẹ̀ lábẹ́ ilẹ̀ ó ní ìtọ́jú àlókè ó ní ó tó wọn ó ní òun mọ̀ kí wọ́n gan tó ń béèrè gan yí ẹ pé kò tí ó ní ó yí ẹ ó ní òun kọ̀ mọ̀ pé láti béèrè àwọn béèrè tó ń béèrè ó ní bóyá ní pé ìlú kan ò lè sustain táwọn kan wá ní pé báwo lè fẹ́ ṣe báwo ni mú àṣẹ fẹ́ ṣe báwo lè fẹ́ rówó ẹ̀hún náà ṣe 1 million tí ẹ máa tara yín bẹ̀ kò tí ì yé yín gbàtẹ́ pé Nàìjíríà ọkọ yín bọ́ ṣe ń mọ nǹkan tó ń jẹ́ èròjà wa tó rọ́ta ní kọ́ wa báwo ṣe jẹ́ ká fojú ẹ̀ wọ́n tẹ̀sán nípa góòdù wa rí àwọn wèrè. bọ́ọ̀lù àti tẹ́tẹ́. ká máa wo wèrè kan tó gbé góòdù ká kó géèdì góòdù ẹ jẹ́ súnmọ́ kó má súnmọ́ magnet kó má magnet gbogbo ọ̀run ẹ̀ pẹ̀lú góòdù wèrè tó kó sọ̀nù papọ̀ yẹn. ó ní ó sọ fún wọn pé èròjà wọn àwọn ń lò fúnra wọn ni o pé lọ́wọ́ yìí àwọn fẹ́ máa fi ṣe for their potential for their secure láti secure ara wọn ó ní ìkóso ìpàdé pé àwọn manage ẹ̀ ní management làwọn wà ń ṣe pé dẹ̀wò àwọn làwọn manage nǹkan wọn nísìn àwọn làwọn manage ẹ̀ àwọn tó dẹ̀ appoint kò sí pé FCT chairman wèrè kan ipò wèrè tí màmá ní kò sí ipò wèrè yẹn ó ní kò sí ipò wèrè ó ní minister làwọn fi sí ipò wọn ó ní kò sí ipò wèrè kankan kò sí ipò wèrè kankan torí ipò náà wà Nàìjíríà tó bá di commissioner of helicopter á di commissioner of agbèrò á di contractor of transportation of agbèrò wèrè pẹ̀lú wèrè papọ̀ kó tó tẹ̀ make any sense agbèrò ní commission ní tí ìlú ti dàrú tó ó lóòótọ́ làwọn máa ń sanwó ológun àwọn sọ fún foreign military assistance àwọn máa ń sanwó fún àwọn assistant àwọn ológun torí àwọn máa gbọ́dọ̀ sanwó service wọn wọ́n wá fún wọn ní wọ́n kọ́ wọn ní nǹkan ní wọ́n kọ́ àwọn èèyàn wọn ní wọ́n ṣe ń jagun àti everything ó ní bóun ṣe wà yẹn sí pé àwọn èèyàn wọn sí pé àwọn nǹkan táwọn kọ́kọ́ ṣe ni pé àwọn kọ̀ bẹ̀ sí kọ́kọ́ ń jí wọn ó ní àwọn láti make sure pé wọ́n wà patriotism ó ní nǹkan táwọn kọ́kọ́ campaign wọn nìyẹn ó ní sí pé òun lè boast pé òun lè fọwọ́ gbáyà rẹ̀ sí pé tóun bá ní ọmọ ológun 1 million nílùú wọn máa dìde ó náà máa dìde láti jagun fún lóun ó ní òun lè fọwọ́ gbáyà nísìn pé wọ́n á dìde pé ọ̀pọ̀lọpọ̀ tí ń jọ jẹ́ ìṣọ́ ológun wọn ṣé ó bá tán ló bá tán ǹjẹ́ tí plan bá wà lẹ́sìn ǹjẹ́ tẹ́ pé àwọn wèrè ní plan Nàìjíríà ṣé kò rí pé ṣé táwọn bá ń bẹ́ àwọn yẹn ṣe ń bínú ìṣẹ́ tó bá ní pé ẹ dìde o àwọn ìjọba fẹ́ support yín o ẹ wá gbàgbọ́n kẹ́ lọ máa pa àwọn pípì nínú igbó ìjọba ọ̀sán yẹn ìjọba ni ẹ má worry a máa negotiate pẹ̀lú wọn àwọn kan lè ṣe àwọn kan sì wà níbẹ̀ wọ́n ṣe ń ṣe party wọ́n sì lọ ń jó party wọ́n dẹ̀ lọ ń wo football wọ́n ṣe bet ọlọ́mọ ẹ̀kẹ́ bet láyé ń pa ẹ̀ tí understand because you understand nǹkan tó ń jẹ́ pé emergency ó ti happen it don happen lọ́wọ́ yìí ó kọ̀ from here a máa worst ni
àfi màmá wa olórí ló lè help wa nìkan àwa ń tẹnumọ́ ó yé wa ni torí ẹni tó dúró fún lórí nìyẹn nígbà tá a dá àwọn àdàndánì yìí tí wọ́n sì kankan máa ń ṣe tí wọ́n sọ fún wa nígbà yẹn pé ẹlẹ́tẹ̀ ni wá oníṣọkúsọ ni wá tí wọ́n fi wá ṣe yẹn ní last 2 years ẹ fẹ́ràn tiẹ̀ kò tí ì wá worst báyìí kò sí gbogbo wọ́n fi wá ṣe yẹn nígbà yẹn who is laughing now ta ló rẹ̀ nísìn who is laughing now ta ló rẹ̀ nísìn he will laugh last laugh best kò tí ì yé yé ni á tó yé wọn ó ní sọ àwọn òfin èròjà wọn fi sanwó fún Russia ó ní ká má tàn ra yín o ó ní àwọn òfin sanwó wọn fi ọjà wọn ó ní business ni àwọn sanwó iṣẹ́ wọn service cash ni kò ṣe pé bí wá pé àwọn fẹ́ sanwó fún Russia àwọn ń lo resources ó ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o ó ní kò sí ìlú tó máa ń ṣe olówó bẹ́ẹ̀ ṣì yẹn nílùú òṣì bẹ́ẹ̀ ó ní wọ́n máa ń fún license ní àti protocols ni wọ́n dẹ̀ máa follow wọn wọ́n dẹ̀ máa negotiate an agreement dẹ̀ máa wà so parties méjì wọ́n jọ máa agree pẹ̀lú ara wọn ni. wọ́n ní ṣé lọ́wọ́ yìí èyí tí máa fi ṣe ìgbẹ̀yìn ni pé wọ́n á béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀ wọ́n ní ǹjẹ́ ó possible pé model as in ìṣe ìlú míì ǹjẹ́ ó ṣeé ṣe pé wọ́n máa gbé ìṣe ìlú míì wá fi tú torí wọ́n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni ǹjẹ́ ó ṣeé ṣe pé ìṣe ìlú míì model wọn tó fi ń gbé nílùú wọn bẹ́ẹ̀ pé ní UK fún àpẹẹrẹ tó fẹ́ wá gbé wá sí àbí France ó fẹ́ gbé wá sọ́dọ̀ wọn láti fi ṣe ó dírọ́ o ibi tí màmá ti wá nìyẹn o ẹgbọ́n nǹkan tí màmá sọ ń gbà yẹn ó dírọ́ o ó ní àwọn èèyàn wọn nínú ìṣe wọn nínú identity wọn nínú gbogbo nǹkan wọn ó ní bẹ́ẹ̀ ni ìmọ̀ wọn ti máa wá o ó nínú ìmọ̀ wọn làwọn ti máa bẹ̀rẹ̀ sí máa ṣe ìṣe wọn làwọn dẹ̀ ti máa gba orílẹ̀-èdè wọn làwọn dẹ̀ ti máa gbé nínú orílẹ̀-èdè wọn with sovereignty ó ní so èdè wọn ìṣe wọn làwọn máa fi gbé ìgbékalẹ̀ ìlú tuntun ó ní so àwọn ò ṣe copy and paste ó ní sọ ìdí nínú òfin pé nísìnyí pé láti ìsìn lọ pé èdè wọn ni kán máa sọ pé ẹni tán bá ká mú tó bá ṣèdè wọn tó lọ ṣèṣekúṣe bí a ní ọ́fíìsì wọn tó sọ ó ní 25 years ló máa fi gbẹ́wọ̀n ló máa fi gbádá high capital punishment 25 years ló máa fi gbẹ́wọ̀n tó bá lọ sọ èdè lédè ṣẹgbọ́n gbàgbé màmá sọ fún wa pé constitution wa o ìṣe wa o ìwọ tó wá ṣe pé níjọba o èdè Yorùbá ni ṣé kò ṣe òní bọ́ ìsọ ẹ jẹ́ ká wá bè lọ́wọ́ ìbíra wa ṣé gbogbo nǹkan tí màmá sọ fún wa pápátá ló wà nílẹ̀ ló ń ṣẹlẹ̀ kọ́ yìí torí fún Ọlọ́run wọn máa ń fi ìhàyà hàn fún wa pé nǹkan tí mò ń sọ fún yín òun rèé ìdí àfi mọ̀ pé ìrìn àjò yìí ìrìn àjò ẹ̀mí ni ó ṣe jẹ́ pé àsìkò tí màmá yìí sọ kí ni ilé wa ń ṣẹlẹ̀ síta ó ṣe jẹ́ pé ìkọ́lẹ̀ tí màmá ti kọ́lẹ̀ láti 1999 ó tún wá ń ṣẹlẹ̀ nísìnyí ṣé kò ń ṣe ọ̀dọ́ ló tún wá ń rù ṣé kò ń ṣe ọ̀dọ́ ní bọ̀bọ̀ 34 ọ̀dọ́ náà ni but àwọn wo ló ń di wọn lọ́mú àwọn àgbà òfò ó ní orílẹ̀-èdè wọn ti ń bàjẹ́ bọ̀ torí pé kí ni àwọn tó ti wà wájú wọn ti bà nǹkan jẹ́ ó ní bàjẹ́ ni wọ́n ní so nísìnyí àwọn wipe àwọn gbọ́n dànù ni nísìnyí new slates new life new system adúgbòlò màmá alẹ́ kan sí màmá kò ní sunyín kò ní rẹ̀yìn mà lágbá Ẹlẹ́dùmarè ọmọ Yorùbá tí ò tí ì mọ̀ dáadáa lóore ń sìn àwa nígbà pẹ̀lú lọ́jọ́ ọ̀la àwọn náà máa wà níbi tá a wà lénìí wọn á bí àwọn asúre fún wa ni o ìwé máa ṣépè fún wa á dẹ̀ mọ̀ pé ìkànnì méjì ni àwọn kan àtà máa gba èpè àwọn kan àtà máa gbàdúrà a kí wa lẹ́ẹ̀kan sí o a kú kalẹ̀ a kú ohùn a kí gbogbo àwọn tó ń gbọ́ wa a kí gbogbo àwọn tó ń gbá ètò yìí kò ní sún wa kò ní rà gbẹ́lẹ́ Èdùmàrè o a ní ká ṣàlàyé ìwọ̀nba nípa nǹkan tá a gbọ́ nípa àbọ̀ yìí tá a bá ti rántí a máa mú ọ̀rọ̀ lọ́jọ́ la ẹ ṣe gan à ń bọ̀ bàbá ọyá. ọmọ Yorùbá ọ̀rọ̀ lẹ ti gbọ́ ẹ̀ bàbá dẹ̀ ti sọ a lot nínú fídíò tí gbogbo àjọ wò náà ni gbogbo alájọ wò gbogbo apátápátá alájọ wò fídíò yìí tó dẹ̀ yé wa dáradára àtàbá ní pé kò yé wa ó yá wa kan òun máa fi ń sọ ní most of the time pé òtítọ́ ọ̀rọ̀ máa ń korò gbogbo ọ̀rọ̀ tí màmá ti sọ gbogbo nǹkan tí màmá ti sọ òun nínú fídíò tá wò tán lẹ́ẹ̀kan àsọtẹ́lẹ̀ òun nìyẹn nínú ẹ̀ nìyẹn àsọtẹ́lẹ̀ tí màmá wa sọ ó wá ń ṣẹlẹ̀ ní àwọn ìlú kọ̀ọ̀kan ọmọ Yorùbá ni ò wá tí activate ẹ̀ ọmọ Yorùbá ló sì ń sùn ojú ọmọ Yorùbá sì ń dí ibi tó yẹ kójú ọmọ Yorùbá ṣí sí nǹkan míì náà ń rò nǹkan míì náà ń lé tẹ bá rántí pé mo sọ ọ̀rọ̀ yìí síwájú tẹ́lẹ̀ pé tẹ bá ń sọ fún àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan pé òmìnira àwọn kan máa lé a máa sọ fún àwọn kan pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀
mo ti sọ síwájú tó bá ti sọ fẹ́ pé òmìnira tó bá ní pé ó kí ló ń jẹ́ bẹ́ẹ̀ o ò lè ní òmìnira o ò lè rí òmìnira títí tó máa fi wọlẹ̀ mọ́ o ò lè rí o ò lè gbọ́n pa ẹ̀ mọ́ torí ẹ̀ tó bá ti sọ fún ẹ tó bá ti kó etí sí onítọ̀hún o ò lè gbọ́ mọ́ o máa fi wọlẹ̀ bí àwọn ọ̀gbọ́n ní Fúlàní máa fi ṣe next agenda because o ò mọ mínínà nǹkan tó ń pè lómìnira ni à ń sọ fún yín pé total freedom kó wà free kó lè sùn kó lè yangba kó lè dúró síwájú ilé kó lè ṣe oríṣiríṣi nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ bọ́ ẹ̀yin kan ẹ̀ tí kú sí ní lórí ìrìn àjò yìí a ti sọ bẹ́ẹ̀ mo fẹ́ sọ bàbá Adé ti sọ a lot láti sọ a lot ọkọ̀ kò kó ṣí àwa ọmọ Yorùbá lójú ni kí tí àwa ọmọ Yorùbá ṣí tó bá ń gbé tí ọ̀tún wọlé kó má gba tòsì jáde ibi tó jẹ́ kókó nínú òtítọ́ ọ̀rọ̀ ilé because àwọn kan tó bá gbọ́rọ̀ ìtọ́sí tó bá máa fi di ijọ́ kejì ẹ̀ tí wọ́n ti ń ṣe nǹkan míì wọ́n ti ń ṣe nǹkan míì wọ́n ti ṣe nǹkan míì because one they don't understand two they're just proud of themselves three they don't care nínú care nínú èyí tó wọn understand nínú èyí tó wọn fẹ́ gbọ́ yẹn òun ló ń pa ẹ̀ lọ́tọ̀ fún ọmọ Yorùbá báyìí ló ń rán àwọn míì lọ sí ọ̀run ọ̀sán gangan bẹ́ẹ̀ ni mo sọ fún yín ló ń rán àwọn míì lọ sí ọ̀run ọ̀sán gangan a ti sọ time in number a ti pariwo ẹ̀ time in number àwa pariwo ẹ̀ míì a fún yín a lot of analysis a lọ sọ́dọ̀ bàbá ìjìnlẹ̀ pariwo ẹ̀ lóríṣiríṣi a lot of analysis bàbá tètè dé tọ́ṣọ̀ pariwo ẹ̀ gbàdúrà lé lórí ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ bá ẹ̀ tún gbọ́ náà ni bàbá ẹwà ẹ̀ ọmọlógún náà tún pariwo ẹ̀ sí wọn náà pariwo ẹ̀ wọn náà tún pariwo ẹ̀ still náà ẹ̀yin kan ẹ̀ kan ń pe tí ikún ni bàbá wa Julius náà àwọn náà tún pariwo ẹ̀ wọ́n máa ń jáde wọ́n máa ń pariwo ẹ̀ tẹ́ ẹ̀ bá tiẹ̀ tí most of yín ẹ̀ bá tiẹ̀ tí ń lọ sọ́dọ̀ wọn àwọn tó ń lọ sọ́dọ̀ wọn sì wọ́n ti ń gbọ́ àwọn náà ń pariwo ẹ̀ ṣé lórí Facebook la fẹ́ sọ ni àìmọ̀ èèyàn tó ti sọ òmìnira ẹjẹ́ àgbòmìnira ẹjẹ́ àgbà eléyìí ẹjẹ́ àgbà eléyìí ẹjẹ́ àfọwọ́sínú àkáǹtì òmìnira ẹjẹ́ àgbà eléyìí àwọn tó fẹ́ gbọ́ mo ti máa sọ kí ni people who is going to hear is going to hear people who is not going to hear is not going to hear àwọn yẹn dẹ̀ ni náà máa parun ẹ má jà tanra wa èyí tó máa kú nínú ọmọ Yorùbá ẹ má jà tanra wa don't let us deceive ourselves àbọ̀rọ̀ máa deceive ara wa yẹn àbára wa sòtítọ́ ọ̀rọ̀ nìyẹn àbára wa sòtítọ́ ọ̀rọ̀ because wọ́n ti sọ pé àwọn tó máa ṣègbé èèyàn tó bá máa ṣègbé ó ti di dandan ni ó ti di dandan kò sí tẹ́sí lè sọ sí kò sí tẹ́sí lè pariwo sí kò sí tẹ́sí lè gẹ́gẹ́ láórí ẹ̀ gọ́sẹ̀ èyí tó bá máa ṣègbé but wàrà àwọn ò gbàdúrà pé kẹ́nìbọ̀dì ṣègbé bọ́ èèyàn tó máa ṣe ó máa ṣe eléyìí ò ń ṣe pé kinní kan because àwọn tó ò gbọ́ ó pọ̀ tó ò tiẹ̀ fẹ́ gbọ́ kankan ó pọ̀ tó jẹ́ pé inú wọn Nàìjíríà yìí ni wọ́n wá dàbí goat ẹran lè mímọ̀ kan ọmọ tó bá ti gbá báyìí tó máa padà á ti gbá á ṣe báyìí tó bá yá á máa lọ báyìí á máa lọ bí gọ̀ǹgọ̀ṣú ni bẹ́ẹ̀ làwọn èèyàn wa kan ṣe rí bẹ́ẹ̀ ni àwọn èèyàn wa kan ṣe rí ṣáà ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ibrahim ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ ọlọ́pọlọ ó ní àwọn èèyàn wọn ò lè ṣe ẹrú mọ́ láláì never it can never happen again
ó dẹ̀ sọ to the extent àwọn ò lè bá ECOWAS ṣe kankan papọ̀ mọ́ never kò lè happen. They cannot do anything with them again. Never. Ẹ tún wá wo fídíò tí akọ̀rọ̀ fi sí láàrin ká tó gbélé lè jáde síta àmà tó play lè náà sí. Ẹ̀kọ́ tá a máa fi lè pẹ́ lórí ètò lọ títí àmà tó play fídíò yìí. Ẹ wo fídíò tí wọ́n fi láàrin. Ẹ gbọ́ nǹkan tí ẹ 1 second bàbá ẹ gbọ́ ìkọ̀kọ̀ tí màá yẹn sọ wọ́n bè lọ́wọ́ ẹ̀ pé ṣé ẹrù ò bá ni ó rẹ́rìn ó ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹrù bá wo. Ó ní ẹrù bá wo. Ó ti rí ó ní táwọn bá ti ṣe nǹkan táwọn fẹ́ ṣe tó ti ń wá sí ìmúṣẹ ó ní kò sí nǹkan tó ń jẹ̀rù. Ó ní Sankara bàbá tó kú ṣáájú ẹ̀ ó ní àṣìṣe má ṣe ló ṣe. Ó ní ó ní nǹkan tó wà kàn sọ lórí ẹ̀ ni pé kò àwọn ò ní fàyè gba imperialism mọ́ pé à ń bá wọn ṣe ojú kan lé ojú kan ta ara kan tó fa ikú òun nìyẹn. Òun nìyà ẹ máa ń gbọ́ ó tún sọ statement kan mẹ́rin pé ó ní pé àwọn France bàbá yẹn ó béèrè question lọ́wọ́ ẹ̀ pa France ó ní pé láláì nǹkan tó ti ṣe nǹkan tí France gbé wá ń gbà yẹn ọ̀ lè gbé wá mọ́ again. Kò jọ ó ní kò lè ṣẹlẹ̀ mọ́. Ó ní ikú tó pa Sankara ó ní ikú tó pa yẹn ó ní kò ní pa kankan nu wọn mọ́ ó ní kò ń ṣe pé bí apá àwọn pé bí àwọn wà ìmọ́tà bí àwọn ò lè kú ó ní kò ń ṣe bẹ́ẹ̀ o. Ó ní ṣùgbọ́n tó wá jẹ́ pé jàǹgbara ni ọ̀wọ̀ àwọn ń jà fún táwọn dẹ̀ rí pé nǹkan tó ń jẹ́ káwọn máa tí ó ní iṣẹ́ yẹn máa ń sún yàn nítorí bá fi ṣe bẹ́ẹ̀ bíbá black father ṣe máa ń sọ̀rọ̀ pé tá bá fi wo tara ni á sún wa. Ó ní ṣùgbọ́n tóun bá ń rí àwọn èèyàn tòun màmá sọ the same statement pé tóun bá rí àwọn èèyàn tòun ó máa ń tún jíjà wọn láti ṣe kíni láti gba òmìnira yẹn tán fún wọn fúlì. Ó ní lọ́wọ́ yìí ó náà wọn fẹ́ gba gbogbo àgádágodo tán fi dè mọ́ ó sọ dáadáa ni o ó sọ tó ẹ̀mẹ́rin lórí rẹ̀ ó ní òun fẹ́ break chain yẹn àwọn lọ fún the real gold làwọn lọ fún àwọn lọ fún rádaràdà rédèrèdè àwọn lọ fún socialism ó lọ pé káwọn gbára wọn fúlì àwọn kan wà ń sìn tó wá ń ta àwọn èèyàn kan tó àwọn fẹ́ máa ṣe one Nigeria one Yorùbá nation ṣe rí pé ẹrú ni wọ́n tá a bá sọ pé ẹrú ni wọ́n wá ní àwọn bú àgbàlagbà ẹrú ni ẹrú náà dẹ̀ máa ṣe kú lọ́jà ayé wọn ẹrú ni wọ́n. Òun ni bọ̀bọ́ nǹkan tá à ń sọ gangan ni bẹ́ẹ̀ sọ pé àní ẹ fúlì gbà á ó ní tẹ́ẹ̀ bá ti gba identity yín tẹ́ẹ̀ bá ti gba èdè yín ẹ kí ni màmá ò sọ fún wa tán ná ọmọ Yorùbá ibi tá a bá dé yìí inú wa máa dùn ayọ̀ wa máa kún ọjọ́ tí Ìjọba Adele bá máa wọlé àti màmá wa ayọ̀ àti ìdùnnú àti oríire àti àfisùúrù ṣe á jẹ gbogbo wa ṣe lágbẹ́ Ẹlẹ́dùmarè bàbá ẹ máa sọ̀rọ̀ lọ ẹ ṣé gan. Bàbá ẹ̀kọ́ sọ́jọ́ ti lọ táìmù ti lọ nítorí àwọn tó máa ṣiṣẹ́ lọ́la a máa gé kéékèèké sí i ẹjẹ́ àgbọ́ fídíò yìí ẹjẹ́ àwélé ẹ̀kọ́ wọ́n dà pé a dúró lórí ètò lọ títí ẹjẹ́ àwélé ẹjẹ́ gbogbo àjọ wélé ká tó wá wo fídíò yìí á fún wọn ní credit kí lórúkọ wọn náà media now àbí kí náà kórúkọ wọn ara wọn Africa now ni kò tiẹ̀ yé mi mo ti rí nǹkan tó wà lọ́sàn án mo rí lóbìnrin dáadáa bí Africa now ni àbí other Africa now or media now a fún wọn ní credit. Africa now also media or Africa now ni ṣáà ní one of the two matter anyway. mo ṣáà mọ̀ pé ìkànnì méjì ni Africa now ṣáà a fún wọn ní credit from this video. Okay, ECOWAS ministers convened for yet another emergency meeting. The air was thick with anticipation and concern. The region, known for its vibrant cultures and diverse landscapes, is enduring a series of challenges that threatened its stability and political unity. Moved by what is at stake, President Talon of Benin Republic wasted no time. Mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́ arákùnrin dáadáa o ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí arákùnrin sọ o ṣùgbọ́n arákùnrin lẹ̀ ń rí tó ń bá bàbá yín jẹ́gẹ́ wọ́rọ́ ló ń bá wọlé àbí ó ń bá wọlé jáde àbí wọ́n jọ ń ṣe bíi pé wọ́n jọ ń ṣe gbogbo nǹkan ẹja ṣí etí àwa ilé fídíò eléyìí ogun rárá ẹja ṣí etí ọmọ Yorùbá ẹ ṣí etí ara wa ẹja ṣí etí yín kájọ gbọ́ fídíò yìí ẹ̀yin tẹ́ bá dẹ̀ gbọ́ French ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ọ̀yá. He talks about his phone call to one of the three countries Burkina Faso, Mali, and Niger following their withdrawal from the ECOWAS Union. Talon believes ECOWAS goes beyond the organ, which is the Leadership Commission, and involves citizens of the member countries. Nous sommes les premiers à vouloir
que les sanctions s'arrêtent. Moi, je suis pressé d'enlever les sanctions. Ça parce que ça pose des préjudices graves au Bénin. We are the first to want the sanctions to stop. I was in a hurry to remove the sanctions. That is not because it was causing serious harm in Benin. No. And I want the benefits to be that it causes harm to Benin. No. Certainly, it was causing more harm to Niger than Benin. Donc, il est temps pour nous de lever ces mesures-là qui n'étaient pas destinées à durer. Brutalement, on apprend que les trois pays, Burkina, Niger et Mali, sortent de la CEDEAO. Moi, cela m'a beaucoup peiné. Our brothers Niger suffered more than us from what is happening, and they are our brothers and sisters. It is time for us to lift measure which was not intended to last brutally long. We learned that the three countries Burkina, Niger, and Mali left the ECOWAS Union. A lot of people are pained, and even after they made this decision, I personally telephoned one of them. I spoke on telephone with one of the three presidents at a given moment. I told him everything has to be done to reconcile. I told him it's not good. The peoples have not elected us for the divide. Me, I was elected in Benin. You have been in office since then in your country, and our role is to lead our people for the global community and ECOWAS community. Mais la volonté des peuples, c'est de s'intégrer. Il n'y a pas de conflit entre le peuple du Bénin et le peuple du Niger. Il n'y a pas de conflit entre le peuple du Bénin et le peuple du Burkina ni du Mali. Et c'est vrai, il n'y a aucun problème entre les peuples de la communauté et le mois de la CEDEAO. Aucun problème. The will of the people is to integrate. There is no conflict between the people of Benin and the people of Niger. Whatever issue you may have is a problem at the level of the Commission. This is well of me who has a problem because those are in charge of ensuring to respect rules by, in particular, the authorities of these countries, the Conference of Heads of State of the ECOWAS, the Council of Ministers of the Union. The Commission are in charge of ensuring compliance with the rules. No one has said that the people of Burkina, Niger, or Mali or Guinea have done anything contrary to the rules, no. So if there is a problem at the level of those responsible and their counterparts have noticed, we say no, it's not good, it's not in accordance with the rules, don't do that anymore. If we don't understand that, it generates a conflict between us. It's a fight between us. It's not the business of the people. So even if these conflicts persist, it must not lead to the division of peoples. C'est au niveau des responsables. Donc, s'il y a un problème au niveau des responsables, et que leurs homologues, leurs pairs, ont constaté, on dit non, c'est pas bien, c'est pas conforme aux règles. Ne faites plus ça. Si on ne s'entend pas que ça génère un conflit entre nous, des heurts même entre nous, des bagarres entre nous. I would understand that the presidents of Niger, of the Burkina and Mali say they suspend their participation in the ECOWAS Commission. That would be understood. But to say that they want to detach the people Burkina, Mali, and Nigerian from the people Beninese, Togolese, Senegalese, that comes out the problem. It is not between the peoples. The decisions that they have taken are the decisions which separate the peoples, and that is not normal. That is why I have said that it has gone too far. We are going too far. Mais dire que je vais détacher le peuple burkinabé, malien, nigérien du peuple béninois, togolais, sénégalais, le problème, c'est pas entre les peuples. Or, ces décisions qu'ils ont prises sont des décisions qui séparent les peuples. We have to meet again and that we say, okay, come on, whatever happens, whatever that happened, we stop everything and then we preserve the essential, which is the community of people. What is being blamed on one another? What is being done? The sanctions and all, what is happening is minor compared to the interest of the people in the community. So it is necessary to look at what is happening. It is important to look at what is major. What is no more important than the interest of the people? My position today, I have the opportunity to be talking with you today. I say it is necessary to have a reconsideration. That is my position. It is my wish, and I say loud and clear everywhere, say that we must not arrive at the division of peoples. It is not necessary to arrive at the division of peoples. That would be going well beyond the case of Niger, and that which concerns all three countries. Que veulent les Maliens? C'est OK. Que veulent les Burkinabés? C'est OK. Que veulent les Nigériens? C'est OK pour que cette décision de séparer les peuples n'aille pas plus loin que l'intention ou à la déclaration. On peut le dire, revenir. The responsibility is on the leadership of the countries which have problems with the Commission. It is not the people who have a problem. It is between us.
Me, Patrice Talon, in my mandate, which is in progress in Benin, I would like the Beninese authorities to accompany me in this approach, that the Beninese people accompany me in this approach to say that we must return to square one. If everything failed to preserve the wish of the peoples, preserve the hope of the peoples who are not in conflict. On the contrary, that we ask that we continue to live together and that whatever happened, who is right, who is not right, it doesn't matter. Moi, Patrice Talon, dans mon mandat qui est en cours au Bénin, je voudrais bien que les autorités béninoises accompagnent dans cette démarche. From now on, that's my position, and I would like the Niger, Burkinabe, and Mali authorities to hear me, and I think that my position would not fail to be shared by other heads of state so that we make peace between the organ to preserve peace between the peoples. Le mot des peuples qui ne sont pas en conflit, au contraire, qui nous demandent qu'à vivre ensemble, et que quel que soit ce qui s'est passé, qui a tort, qui a raison, cela importe peu désormais. C'est ça ma position, et je voudrais que les autorités nigériennes, burkinabées et maliennes m'entendent. Et je pense que ma position ne manquerait pas d'être partagée par les autres chefs d'État pour qu'on fasse la paix dans les organes pour préserver la paix entre les peuples. Wọ́n ṣe tán. Président. A kí wa lẹ́ẹ̀kan sí, a kí gbogbo àtà lórí ètò pátápátá, a kí ọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá òtútù, ọmọ Yorùbá òdodo, a kí gbogbo lẹ́ẹ̀kan sí. A ti rí ìlà tó kọ sí ará Benin àti olórí wọn. A ti gbọ́ ọ̀rọ̀ àwọn méjèèjì sí, torí bóyá ká ṣe máa wò ó ní tó máa ṣe àwọn tó ń kọ́ wa ní nǹkan tó yẹ ká mọ̀. A rí gbogbo ohun tí Ibrahim Taro tó sọ ń tiẹ̀ nípa ohun tó bá gbogbo aráàlú tòun sọ̀rọ̀, ṣùgbọ́n ó bá gbogbo aláwọ̀ dúdú pápátá ló bá wa sọ̀rọ̀ nípa ètò gbígbé wa, ààbò, oúnjẹ àti oríṣiríṣi ohun mèremère tá a ní, bá a ṣe lè lò ó, bá a ṣe lè gbogbo ẹ̀ pátápátá ló sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n ìjà tó ṣẹlẹ̀ láàrin wọn, ọ̀hákùnrin olórílẹ̀-èdè Benin ó ń sọ nísìnyí pé ìjà yìí ò kí ń ṣe ìjà aráàlú. Ibi tá à ń bájà yìí lọ ó ti tó gẹ́ẹ̀, ẹ jẹ́ ká padà sẹ́yìn síbi tá a ti wà. Ẹ jẹ́ ká padà sí orísun ibi tán ṣe ohun tán fi gbé ECOWAS wọn sílẹ̀ kan padà sórí ẹ̀. Ó ní ó ti ń lọ jù, it's going too far. Ó ní torí pé kí ni, ó ní commission ló ní problem. Ìyẹn túmọ̀ sí pé àwọn orílẹ̀-èdè pápátá jọ jókòó ṣe commission ECOWAS ló ní problem. Ó ní kò ń ṣe ìjà aráàlú. Ó ní torí pé ìjà yìí ti ń fẹ́ máa ya ìlú kan yàtọ̀ sílùú kan. Pé ṣé wọ́n gbàgbé wípé aláwọ̀ dúdú pápátá náà ní gbogbo wọn. Ó ní lọ́wọ́lọ́wọ́ yìí ibi tóun dúró léwu yìí àtàwọn èèyàn Benin, ó ní kán jọ gba ọ̀pọ̀ pọ̀hún pé kán rí i pé kán mú èyí tó ṣeé ṣe náà ọ̀rọ̀ wọn, kán tún sọ, kán tún tò. Ó ní kán dẹ̀ bára wọn wí, mutual respect, kán bá ara wọn wí tí ẹnìkan bá ṣe nǹkan ju pé kán wá ní wọ́n fẹ́ máa fi sanction sórí wọn. Ó ní sanction yìí, ó ní kò ń ṣe pé ó ń ba àwọn Benin lòun fi ń sọ̀rọ̀, a lè mọ̀ pé bá wọn náà. Ó ní ṣùgbọ́n ó ní ó ń ba àwọn èèyàn tó ń gbé ní Niger àti Burkina Faso pé ó ń bà wọ́n gan ní sanction tí àwọn aláwọ̀ dúdú ara wọn tó ń sọ fún wọn pé nítorí pé ẹ fẹ́ lọ o, àbí ẹ ṣe báyìí o, àbí ẹ gbàjọba báyìí o, àní nǹkan báyìí ò ní máa wọ̀dọ̀ yín mọ́, oúnjẹ báyìí ò ní máa wọ̀dọ̀ yín mọ́, nǹkan báyìí. Ṣùgbọ́n ìkà tọ́rọ̀ bí wọ́n ṣe fún, torí nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ yẹ kó ti bọ́ta kókó sọ léyìí tó lọ ń tẹ̀lé kẹjẹwọrọ. Ṣùgbọ́n ojúlà tó kọ sí Ibrahim Musi, ó ti kọ sí pé ẹ tiẹ̀ ṣe gan, a lè tóra wa bọ́, a tóra wa tọ́jú, in short a lè tóra wa tò. Ọ̀rọ̀ ti wá di àti gbọ́rọ̀ méjì sára wọn sìn. Torí ìbí la ti máa mọ ìlà tó kọ sí àwọn ìbí lókàn. Nínú ìlà tó kọ sí wọn ta tó kọ́ rí, recruit kan lọ máa wọ́mọ ológun tó fẹ́ lọ jagan ni.
ẹ dúró èmi ò rí àwọn eléyìí tó ń dédé èyí tó fẹ́ ṣe patriotism pẹ̀lú àwọn èèyàn tó fẹ́ láti defeat ara wọn against terrorism àtóúnjẹ àti gbogbo nǹkan wọn àti patriotism ti Benin kájọ gbégbé aláyé ìgbé ayé kó rọrùn fún gbogbo wa lòun kọjú sóhun pé everything dẹ̀ máa lọ bó ṣe ń lọ a gbọ́ much nípa resources wa lẹ́nu nípa resources Africa wa a gbọ́ kankan much òun ò sọ̀rọ̀ lórí nǹkan ìní wa ṣùgbọ́n Ibrahim sọ̀rọ̀ nípa nǹkan yẹn lọ títí but ó ní orí ló ti dàrú ó ní tí nǹkan bá dàrú nílùú ó ní olórí gangan ni kán dì mú ó ní leadership ni kò sí èdè kan ti ń sọ ìyẹn túbọ̀ sí pé kò sí olórí ṣe bẹ́ẹ̀ nìyí bá kẹjọ wọ ọjọ́ àti kẹjọ wọ wọn jọ ń ṣèkàrà wọn jọ ń hàn gàrà wọn ni so that means pé yẹ kó máa sọ fún pé ẹ ní leadership o torí tá a bá ń sọ ó ń dàbẹ̀ pé ó ń fún àwọn kan lórí kò tí ì yé mi problem gan o but ẹni tó jọ ń bá rìn yìí ń sọ the same thing tá à ń sọ ẹ dẹ̀ wá okay ẹ ní problem gan seriously because the same thing tí màmá ń sọ ni àbí kò yé Benin rèé o ló ń sọ̀rọ̀ yìí president wọn ló ń sọ̀rọ̀ yìí tó ní níbi tóun dúró sí ní wákàtí yìí ń sìn òun ti pinnu pé sẹ́ẹ̀ òun ò ṣe side b kankan mọ́ o òun dúró ní trans pé everybody jọ ṣe papọ̀ ni so that kí ìlú yẹ lọ kán lè kí ìlú yẹ mọ̀ra wọn kán lè jẹ ní free relation free migration láti rìn o fẹ́ lọ fọ́lùdé níbí o fẹ́ lọ kí family ẹ̀ ń bí o ti fẹ́yàwó ní Gambia so that kó lè ní free movement of the people gbogbo nǹkan tó sọ ni kò sí tó dáa but ẹ̀ pé gbogbo ti wá mọ̀ sí pé tó bá ti wá green lórí because nǹkan tí Ibrahim sọ mostly lórí self determination ǹjẹ́ àwọn tó kù ready láti ṣe self determination tó ní gbogbo òfin pé alẹ́ tó láti sọ pé àṣe gbogbo ẹ̀ náà ló wà lẹ́kọ́ wà sí ń bẹ̀ ṣọ́ ready láti follow gbogbo ẹ̀ tí olùkọ́ bá dáhùn ò ṣe papọ̀ àwọn ò ṣe kankan àwọn ò fẹ́ ṣe nǹkan kan papọ̀ ní ọ̀nà pé diversity pé èèyàn fẹ́ máa tọ́ka sínú ẹ̀yà èèyàn pé ẹ̀yà wọ́n gbọ́dọ̀ gbẹ̀ ẹ̀yà kan wọlé kò tí right kankan tẹ́ ní débẹ̀ yẹn àwọn tó wà lórílẹ̀ yìí ló máa decide nǹkan tán fẹ́ so yẹn gbọ́dọ̀ máa wà too much nínú commission wọn free thinking kọ́ lè create ọ̀nà fún new mindsets àwọn tó ṣẹ̀wá láyé tẹ́ pé wọ́n fẹ́ tún ṣe nǹkan nílé ayé kán fún wọn láyé láti ṣe tó bá jẹ́ pé ó máa ṣàǹfààní fún ìran wọn ni àbí fún gbogbo àgbáyé so òun ni bàbá yìí tún sọ tọ́ka sí nsìn pé ibi tóun dúró sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó dúró pẹ̀lú Tinubu ni tó fẹ́ jagun tó ń lọ gọ́gọ́gọ́gọ́ tó ń lọ France gbogbo ẹ̀ papọ̀ ó ti yíṣẹ́ padà ń sìn now pẹ̀lú gbogbo táwọn ẹni sọ yìí kí ni àwọn ń sọ ní location 419 bẹ̀yẹn ń sìn bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ yẹn ò wà important bẹ́ẹ̀ pé kò tiẹ̀ so ogun wà ń ta ogun tún wà ń lé gbogbo ọ̀dẹ̀ jọ ní problem kan náà common problem òun ní security àwọn kan lè ń jà gidigidi gan ó dẹ̀ wà ní orísun gbogbo àwọn nation yìí ní Africa yìí tó wà pẹ̀lú àwọn neighbor sharing neighbor ni wọ́n tó dẹ̀ mọ̀ pé terrorism ó move tẹ́ bá ń lé wọ́n bì kan lọ bì kan ni wọ́n tún kóra wọn lọ síbì kan ni wọ́n dẹ̀ ti sọ sí pé nọ́ọ̀tì nílé wọn pé àwọn tí ń bọ́m̀bẹ̀ àwọn pọ́m̀bẹ̀ ṣé pé problem tí ó wọlé tí wọn olórí ECOWAS gan lọ báyìí nínú ibẹ̀ náà ti ráyè láti sọ pé wọ́n fẹ́ máa regulate speech torí ìyẹn ló kàn pẹ̀lú bó ṣe bílù yẹn ṣe ń gbóná tó chief of staff ṣe ráyè láti lọ máa wo social media láti máa wo àwọn tó ń bu àbí àwọn tó ń bú wọn àbí àwọn tó ń sọ pé àwọn ò fẹ́ nǹkan báyìí ìyẹn túbọ̀ sí pé ẹni tí ò lè tó lé báwo ló fẹ́ tó ta ẹ̀ tó bá jẹ́ pé a fẹ́ ṣe one nation yẹn a fẹ́ ṣe African nation gbogbo àti a fẹ́ ṣe papọ̀ yẹn tí gbogbo a fẹ́ jọ ṣe gbogbo àwọn tó ń pariwo one Nigeria ṣe bí one Africa ní gbogbo a fẹ́ ṣe papọ̀ ṣe bí one Africa ní gbogbo a máa fẹ́ ṣe papọ̀ gbẹ̀ngbẹ̀yìn diversification of a nation ká pín ní ìpín pé tẹ́ pé ó máa pé wa kò dẹ̀ ṣe pé pín a padà sórí sun ni kò ṣe nǹkan tó yẹ pé bí a pé kò ṣe nǹkan tó new nǹkan tó yẹ pé a ti bẹ̀rẹ̀ ni so Yorùbá ti was a nation before now so kò ṣe problem nǹkan tó everybody mọ̀ ni ẹni tó dẹ̀ fi ṣe olórí ìsìn kò gbà yẹn láyè a dẹ̀ ń sọ fáwọn tó fẹ́ ṣe wọn Nàìjíríà pé
tẹ bá máa tiẹ̀ fẹ́ ṣe gbogbo yín ṣé àwọn olórí báyìí lẹ máa fẹ́ ṣé protocol báyìí lẹ máa fẹ́ kọ́ máa follow fún yín torí pé ó bà wá lénìí tó bá wá báyìí tẹ̀ ń ṣe wọn Nàìjíríà lọ́la ṣé kò tó wá bẹ̀ sí ń bà yín gan báyìí ń sìn ẹ wá ń pariwo ibo lẹ wá fẹ́ sá sí báyìí ṣèbí yẹ kán máa pariwo fún ECOWAS kó wá help wọn nísìnyí ṣèbí kan tẹ ECOWAS wà fún nìyẹn ó máa ECOWAS ẹ máa lágbára ju orílẹ̀-èdè gbogbo Áfíríkà yẹn lọ lẹ́kọ̀wáṣí yẹn wà fún ó dàbí European Union ni wọ́n máa pàṣẹ láti bẹ̀rẹ̀ pé kí president yẹn tó bá ti ń ṣàṣemáṣe kan ó yá kó dọ́wọ́ ẹ̀ dúró àbí kán support pé kán yọ kúrò but òun gangan ni chairman níbẹ̀ báwo lè ṣe fẹ́ wá ṣe nígbà yẹn wọ́n Nàìjíríà báwo lè ṣe fẹ́ ṣe Ọlọ́run jẹ́ kó rárá yé wa ni o a kí wa lẹ́ẹ̀kan sí a kí gbogbo ọmọ Yorùbá tàtà kò ní sún wa kò ní rẹ̀ wá àfẹ́ gbàsìkò because a mọ̀ pé àwọn lọ bíṣẹ́ lọ́la àkọ́dé ká sáré mú ètò ẹni wá àdẹ̀dúpẹ́ gbogbo àwọn tó gbìyànjú láti rí pé ètò yìí wá sí ìmúṣẹ lẹ́nu tó contribute àwọn tó send gbogbo ẹ̀ pátá la kí akúṣẹ́ takuntakun kò ní sún wa o kò ní rẹ̀ wá ìrẹ̀ Yorùbá gbè wá kò ní gbẹ̀dàlẹ̀ ẹ má gbàgbé wa ṣe ń dáwó owó ìjọba Yorùbá nation tá ìjọba wa tó ń bọ̀ láti máa pariwo rẹpẹtẹ lórí ẹ̀ ẹni tó bá ṣe ń bèrè tí ta fi ń dáwó ń sìn pẹ̀lú wọlé láti sọ yìí ó ní kó lọ psychiatric hospital kó check ẹ̀ wò akíwa lẹ́ẹ̀kan sí ẹni tó bá ní màmá wa àtàwọn àdélé ò ní dé lágbára Elédùmarè àwọn náà ò ní dé bá ó dàárọ̀ ẹ ṣé gan. ọmọ Yorùbá ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn Ọlọ́run lọ́jọ́ ènìyàn kò ní fi gbogbo àsílẹ̀ o ìwọ tó bá dẹ̀ sí tó sì ní doubt nínú ọkàn rẹ tó sì ń rò pé báwo ni o ní láti lọ sùn kó lọ jí padà lọ sùn kó lọ jí padà o ní láti rò kọjú kó lọ sùn kó lọ jí padà because gbogbo ẹ máa fọ́ọ̀lù sí ẹ níwájú ojú ẹ ni sórí ọ̀rọ̀ ECOWAS no ECOWAS kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ kò sí nǹkan tó ECOWAS yẹn ó máa dàwó ní ìlú Áfíríkà ẹ lọ kò ní either you like it or not ẹ lọ kò ní ìsílẹ̀ ó máa dàwó gbogbo àwọn Áfíríkà tó kù gbogbo wọn máa kúrò because èèyàn tó ń lead wọn is a wrong person entirely ló ń lead wọn for now is a wrong person Ọlọ́run lọ́jọ́ ìní kò ní fi wálẹ̀ o gbogbo wọn ẹgbọ́n nǹkan tí bàbá yẹn náà sọ ẹgbọ́n nǹkan gbogbo àwọn fídíò tá a ti play sẹ́yìn ẹ̀dẹ̀ gbọ́ fídíò tá a play láàárín ní pé ìlú ó yẹ kó lọ freely ni ìlú ó yẹ kó ṣe kí ni kó lọ freely ó yẹ kó lọ free ni kò yẹ kí kankan bí wàhálà bí ogun kò yẹ kó sí rárá gbogbo ẹ ti gbọ́ láàárín àárín láti play ẹ̀ géèmì mọ́ tá a máa gbé wálẹ̀ kọ̀ọ̀kan a máa play ẹ̀ fáwọn èèyàn kó yẹ àwọn èèyàn lè là because àwọn kan máa ń rò pé ọ̀ǹtí tán bá jagun nílùú máa tó separate kò ní nǹkan jagun kí ìlú tó separate a máa gbé fídíò yẹn wá a máa fi ṣí ojú àwọn èèyàn kan a máa fi ṣí ojú àwọn èèyàn tí wọ́n ní mentality pé ọ̀ǹtí tán bá jagun ní kán gbé ìwé kán jẹ́ ìwé rẹ̀ orí àwọn kan fúù orí wọn mọ̀ tán ka ẹlẹ́dàá wọn sí mọ̀ tán gbé ẹlẹ́dàá wọn sí lẹ́ẹ̀kan sí Ọlọ́run lọ́jọ́ ẹni kò ní fi wálẹ̀ o ẹ̀yin tẹ́ wo ètò yìí ẹ bá wa share ẹ bá wa like ẹ bá wa subscribe sórí ìkànnì wa Green for God News Green for God TV G4G support ẹ lọ sísàlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ẹ lọ subscribe sórí ìkànnì Baba Ades ó wà lábẹ́ ìkànnì mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ ẹ wọ gbogbo àwọn tó wá gbọ́ òtítọ́ dání ẹ lọ subscribe fún wọn lẹ́ẹ̀kan sí Olúwa ọlọ́jọ́ ìní kò ní fi wálẹ̀ o ẹni tó bá ní àní dé mọ́ òun là ní dé bá oorun ayọ̀ la máa so àní tójú oorun dojú kú tọ́ka tó máa lọ ìjà kọ́kọ́ gbé lọ.
ògo ìmọ́lẹ̀ àti adúláwọ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá ní ògo ìmọ́lẹ̀ àti adúláwọ̀. Àní rétò ìjì báyìí lọ, ṣùgbọ́n ká tó máa lọ, oorun ayọ̀ la máa sùn, àní tójú oorun lójú ikú o. Ẹni tó bá ní pé ká má dé mọ́, òun là ní dé bá láṣẹ Elédùmarè. Mo kí gbogbo àyà o, mo kí gbogbo àwọn bàbá tá wà lórí ètò ní talẹ́ òní pé Ọlọ́run ọlọ́jọ́ èní kò wá ní fi gbogbo wa sílẹ̀ o. Ìyókù tún ṣe kéde, ó tún dọ̀la. Oorun ayọ̀ la máa sùn, àní tójú oorun lójú ikú. Ẹ ṣé gan. Ó dàárọ̀. Bye.